Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwa sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó torí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódùdúwà ga. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbédá ní, òtítọ́ lágbédá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sódì kẹta. Koiki Media àwọn ní bàbá. A dúró tán, a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around To give us latest. Is around To give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pójú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pójú gbogbo. Koiki Media is around. To give us latest. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation will stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ. Koiki Media, we bringing the world closer. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation will stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Navy blue check. Jakamo. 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 Tẹ̀lé lórí so gbogbo ọmọ Yorùbá àtọ́fà ẹ̀ndẹ̀ Yorùbá àti ìjòyè wọ́n láwọn ọ̀faramọ́ kí Fúlàní máa jí wa gbé wọ́n mọ jẹ oko wa kọ́ mọ dà wá láàmú. Akọni nínú èèyàn o. Ẹgbẹ́ kò Sunday mi. Akọni tó ń yọni léwu tó ń gbani sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mẹ́wé mo mẹ́kò mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ní o ṣe níwájú ìbò. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Àtìyá o. Ẹ jẹ́ a jáde, ẹ máa bọ̀ ń ta kí a ṣe ṣe kí ni o, kàtúyáyá kàtúyáyá. Let's come out and showcase ourselves. She
Wow, I'm sure many of you ẹ ti ń dúró pé Koiki má máa jẹ́ kó pẹ́ kó tó máa jáde wá bá wa sọ̀rọ̀. Má máa jẹ́ kí ó pẹ́ ká tó máa gbóhùn ẹ̀, ẹ má bínú sí mi. Ó wù mí pé tó bá possible kí n wà pẹ̀lú yín lórí program 24/7. Ẹ jẹ́ n bọ́ glasses mi kẹ́ lè rójú mi dáadáa. But we're human beings. Sometimes, èmi náà ní láti rest a little bit because the task ahead is very huge. Mo rántí nígbà kan èèyàn kan ní Koiki má burn gbogbo energy tán, iṣẹ́ yẹn ṣì pọ̀ gan, kò ń ṣe iṣẹ́jọ́ kan. So make sure pé o ní energy tó lè fi sustain it. And this was about 4 years ago. Because the way tó ń burn energy nísìnyí, ṣó máa lè sustain momentum nìyẹn. But a dúpẹ́ f'Ọlọ́run pé we have been able to keep up, which is the most important part. A lè kọ́kọ́ ṣe ká má kí àwọn tí wọ́n jẹ́ àwọn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ohun tó ń pè ní ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní oríṣiríṣi nǹkan tó ń sìn. Mùsùlùmí ń parí àwẹ̀, Kìrìsìtẹ́nì máa parí. Àwọn oníṣẹ̀ṣe ò ní àwẹ̀ àmọ́ nǹkan ń bẹ. So mo kọ́kọ́ kí bàbá mi dáadáa, alànà, Professor Adébánjí Akíntóyè, bàbá lálùbáríkà. Tẹ́ bá ń gbọ́ mi dáadáa ẹ jẹ́ n mọ̀ nínú comment section. Live flower. Èní ni 28. Software ni mo ń lò because mo ní a lot of things to show you. Tí bá fẹ́ lazy ni máa ń lo mobile phone. Kò jẹ́ kí journalist bí tèmi máa ṣe phone láti fi máa broadcast. Mo kí bàbá wa Professor Akíntóyè. Mo dúpẹ́ fún bàbá fún làákàyè àtọgbọ́n tí wọ́n fún wa pé ká fi máa tẹ ìrìn àjò yìí síwájú. Èmi dẹ̀ mọ̀ dájú pé láìpẹ́ láì jìnnà nínú ọdún yìí dúdùn lọ́sàn máa so. Ọ̀pọ̀lọpọ̀ gbà fún bàbá Akíntóyè fún ọ̀pọ̀lọpọ̀ ìdí torí wọn ò fẹ́ wà lábẹ́ bàbá yẹn. Wọn ò fẹ́ jẹ́ kéèyàn kan máa darí àwọn pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ má ṣe báyìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ ti criticize bàbá yẹn pé ọ̀nà tó ń gbà bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́ kí a gba ọ̀nà yẹn. Torí bẹ́ẹ̀ wọn ò ṣe pẹ̀lú ẹ̀. Bọ̀ a dúpẹ́ fún bàbá fún làákàyè àtọgbọ́n. Bàbá ò bu ọmọ Yorùbá kankan rí látijọ́ ta ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Bàbá ò dàbí irú àwa báyìí. Ẹ lè gbọ́ kí bàbá ṣépè. Ẹ lè gbọ́ kí bàbá sọ̀rọ̀ òdì sọmọ Yorùbá láti ìgbà tí a ti ń sọ pé a fẹ́ dá dúró. Torí bàbá mọ̀ dájú pé gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́ àti májẹ̀mú tó dá ni pé kò sí bí ọmọ Yorùbá kan ṣe lè tako ohun táwọn gbé dání, àwọn ò ní bú wọn, àwọn ò dẹ̀ ní sọ̀rọ̀ òdì sí wọn. Bàbá ò dàbí irú èmi báyìí. Ìyẹn làwọn ṣe jẹ́ bàbá fún wa. Ó wá jẹ́ nǹkan tí ó jẹ́ kàyéfì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ kí wọ́n fara jẹ́ kí bàbá yìí lè jẹ́ kí àṣeyọrí tètè jáde, wọn ò tẹ̀lé bàbá Akíntóyè, wọn ò dẹ̀ gbà fún. Wọ́n dìtẹ̀ títí tí kò bá ń ṣe pé àwa tí a wà lẹ́yìn bàbá ọ̀pọ̀lọpọ̀ wa ní làákàyè tó pọ̀, ṣe ni àbá tẹ̀ máa sọ pé ǹjẹ́ bàbá yìí tẹ̀ gbé òtítọ́ dání.
àbí ká tẹ̀ máa ní ǹjẹ́ bàbá yìí ọ̀nà tó ní ká wá tọ̀ yìí tí gbogbo wa tò sí lẹ́yìn ǹjẹ́ òtítọ́ ni. So mo kí bàbá gan. Èmi náà kàn sí yín lára tán láìpẹ́. Kò ní jẹ́ pé ẹ̀yin nìkan. Èmi dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó dúró tó gbà fún yín a máa dúró tì yín lẹ́yìn. Mo dẹ̀ mọ̀ pé ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ní kò sí ń tẹ́ lè sọ fóun tí ẹ lè fi yà òun lẹ́yìn bàbá Akíntóyè. Torí bẹ́ẹ̀ mú kí yín alànà Professor Adébánjí Akíntóyè. Gbogbo ìgbàkígbà tá a bá ń dárúkọ bàbá ẹ jẹ́ ká máa fi adé yẹn sí. Àìmọye àwọn tí wọ́n fi jọba tí wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá. So mo kí yín bàbá mi Akíntóyè. Mo fẹ́ tó rí yín ó kù díẹ̀. Ìrìn àjò tájọ gbé dání gẹ́gẹ́ bí ọmọ táwa jẹ́ sí yín. Mo ní ẹ lọ fọkàn balẹ̀. Bó bá ti sú gbogbo àwọn tó kù tí wọ́n ń yà bàrà káàkiri tí wọ́n mọ̀ pé Yorùbá nation kò ń ṣeré, èmi á máa sọ fún yín pé mo tó bẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ ní ti mídíà. Gbogbo ń tẹ́ sọ pátá bẹ́ẹ̀ ṣe ní ká máa tó ká máa fi báwọn èèyàn sọ̀rọ̀ òun là ń ṣe ní bíbáyìí. Torí bẹ́ẹ̀ bá ti pè wá lẹ́yìn pé ẹ lọ sọ fáwọn èèyàn báyìí bẹ́ẹ̀ náà là ń ṣe ní bíbáyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run àtúbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín o. Ẹ pẹ́ fún wa. Éèjì tẹ́ wà yẹn éèjì ọmọdé náà ṣe ní. Àwa tẹ̀ tí ń lo glasses. Kò sígbàkígbà tí mo bá rí yín, even after the last time tájọ fojú kanra ní 2021, mo tún padà wálé ṣe ló dàbí ìgbà tẹ́ pé ẹ tún wà more sharper ju bí ṣe bá yín lọ tẹ́lẹ̀. Ẹ ní ṣàárẹ̀ o bàbá. Ẹ ní ṣàárẹ̀. Ara yín máa le koko bí ọta tá fi máa délẹ̀ lérí. Èmi mọ̀ pé ẹni kò ní dogun gẹ́gẹ́ bí àgbàlagbà. Bó tó bá tẹ̀ fẹ́ dogun, àwa dúró tì yín lẹ́yìn. Àyà tàwa gbé. Tó bá dẹ̀ ní dogun náà, àyà wa gbé. À ń dúró patiently gbogbo àwa ọmọ Yorùbá fún ìpè yín. Ẹ̀yin ẹ pé ìpè yẹn kẹ wá fi ìtókù lẹ̀ fáwa. Àwọn ọmọ Yorùbá bóyá tó bẹ́ẹ̀ nínú intanṣọ àbá tó bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ bá wa pè ìpè yẹn nígbà tí ẹ̀mí bá ti ní ó yá kẹ́pẹ́. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Tí mo dẹ̀ mọ̀ pé ẹ bẹ̀rù, ẹ dẹ̀ fòyà. Nígbà tí àsìkò bá tó tẹ́níka jáde láti béèrè ẹ̀tọ́ wa, ẹ rí pé gbogbo àwa tí a nífẹ̀ẹ́ yín á jáde. Ọdún yìí ò ní kọjá ká má rí àpẹẹrẹ pé à ń ṣe Yorùbá nation láti bí ọdún 4 ọdún tá wà nú ẹ̀ yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣì kù tẹ́ fẹ́ tí àwọn tó nítọ̀ fún yín. Èmi mọ̀ pé ìwọ̀nba tí a bá ní náà ọba Elédùmarè á bá wa fi jẹ́ kí a lè rí àṣeyọrí ṣe lórí ẹ̀. Mo wá bẹ̀ gbogbo àwa tí a wà nínú oṣù tí ó ń lọ díẹ̀díẹ̀ yìí, fáwọn ẹlẹ́sìn méjèèjì, ẹ bá fi àdúrà kún bàbá pé ìwọ̀nba díẹ̀ tó kù yìí àṣeyọrí la máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí òkè, ẹ̀yin tẹ́ ń bẹ nínú Alúwà, ẹ̀yin tẹ́ lọ sí Saudi, àtẹ̀yin tẹ́ wà ńlé, títí kan gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá pátá.
ọdún táwa yìí máa le díẹ̀ o but ayọ̀ ló máa bọ́ sí. Ọdún táwa nú ẹ̀ 2025 all over the world is a very very critical year. Ọlọ́pọlọ, ọlọ́gbọ́n, olóye ló dẹ̀ máa mọ̀ pé bí nǹkan ṣe ń lọ ní gbogbo àgbáyé tá à ń sọ fún yín, tẹ́yìn kan sọ pé à ń dá wàhálà sílẹ̀, à ń mú ìbẹ̀rù wá, nǹkan máa ṣẹlẹ̀ lọ́dún yìí o ní gbogbo àgbáyé. Ó wá kọ ẹni tó bá múra sílẹ̀ nìkan ò ní dé bá. Bàbá Akíntóyè ti pariwo títí, wọ́n ti jẹ́ kó yé gbogbo wa, àfẹ́ni tó bá ń parọ́. The 2025 is a very very crucial year. And I'm very sure ọmọ Yorùbá tó bá ní òun ò tí ì rí sign pé ọdún tá wà nú ẹ̀ ọdún tó máa critical gan ni. Bangkok, Myanmar, bí ṣe ń bá yín sọ̀rọ̀ 500 people are missing. Earthquake tó ṣẹlẹ̀ mọ́jú ẹni 7.7 the magnitude. Ní Nàìjíríà earthquake ti wà nú already tó ń pa àwọn èèyàn tó mẹ́mí lọ. Ní Indonesia àwọn aráàlú ń bá military fa wàhálà báyìí, wọ́n ní àwọn ò fẹ́ military government mọ́. Ẹ má rò pé gbogbo nǹkan máa lọ bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ tó ń rant ọ̀tọ̀, àwọn tó ń béèrè fún self-determination ọ̀tọ̀. Olúkálukú tó jẹ́ stakeholders nínú Nàìjíríà, ọ̀rọ̀ tí ń yé wọn nínú House of Reps. Àwọn Igbo walk out, wọ́n nítorí pé àwọn ẹ̀yà tó kù including Yorùbá wọ́n support Henry Nwosu tó ṣe election 1993. Ẹ jẹ́ fún mi ní few seconds, ẹ̀yin èèyàn wa ń bọ̀. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation will stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tẹ̀lé lórí so gbogbo ọmọ Yorùbá àtọ́ba ẹni Yorùbá àti ìjòyè wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé, wọ́n máa jẹ oko wa kọ́ máa dà wá láàmú. Akọni nínú ìyàwó. Ẹgbẹ́ kò Sunday mi. Akọni tó ń yọni léwu tó ń gbani sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mẹ́wé mo mẹ́kò mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ní o ṣe níwájú ìbò. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Àtìyá o.
ẹbí takọni náà ni. ẹ jẹ́ a jáde ẹ máa bọ̀ ń ta ká ṣe ṣe kí ni o kàtúyáyá kàtúyáyá let's come out and showcase ourselves. ọmọ ńlá mo gbé mú Sunday Igboho ṣá owó bàbá dání bóyá tí mo bá ní Igboho ṣá ẹ sọ fọkùnrin ogun ọmọ májàsọlá ìjàgbá yìí. mo kí gbogbo alẹ́ nǹkan sí bí mo ṣe ń kí bàbá wa Akíntóyè mo ń jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó mọ̀ dájú pé this is the time that Baba needs every one of us. Àsìkò tí alànà nídìí gbogbo ọmọ Yorùbá pátá òun la wà nú ẹ̀. Àsìkò tí Baba nídìí wa òun ni gbogbo wa wà nínú ẹ̀. Mo dẹ̀ mọ̀ dájú pé gbogbo wa pátá la máa fi gbogbo ìrànlọ́wọ́ láti fi ti bàbá yìí lẹ́yìn kí a lè jọ rí àṣeyọrí ṣe lórí ìrìn àjò tí à ń gbé lọ síwájú yìí tí mo dẹ̀ mọ̀ pé àṣeyọrí ti wà lórí ẹ̀. Àsìkò yóò ń ṣe àsìkò tí ọmọ Yorùbá máa sá sẹ́yìn. Àsìkò yóò kì í ṣe àsìkò tí ọmọ Yorùbá máa fì sẹ́yìn. Àsìkò tá a wà yìí àsìkò tí gbogbo ọmọ Yorùbá máa múra dáadáa láti fi jẹ́ kí ìrìn àjò yìí kó ní lọ síwájú. Àsìkò tá a wà yìí àsìkò tí gbogbo ọmọ Yorùbá máa fi gbogbo ohun tá a bá ní nímọ̀ nílàákàyè láti fi ran bàbá Akíntóyè lọ́wọ́. Àsìkò tá a wà yìí àsìkò tá a máa fún bàbá Akíntóyè ní àṣeyọrí ṣe lórí ìrìn àjò Yorùbá nation tá a gbé síwájú. Àsìkò tó lẹ́gẹ́ gan la wà. Àsìkò yìí yàtọ̀ sáwọn àsìkò tá a ti ń bá bọ̀ kò ń ṣe àsìkò eré rárá fún gbogbo àwa tí a gbà fún self-determination kíran Yorùbá ní country tiẹ̀. Àsìkò yóò ń ṣàsìkò tí ọmọ Yorùbá máa bẹ̀rù pé kí ló lè fi ṣẹlẹ̀ àbí kí ló máa ṣẹlẹ̀. Àsìkò yóò ń ṣe àsìkò tá a máa look coward. Àsìkò tá a máa take gbogbo risk just like gbogbo àwọn ìlú pátá tá a ti ń sọbọ̀ látijọ́ yìí tí wọ́n fi ní country tiwọn náà. Àsìkò yóò ń ṣàsìkò tí gbogbo ọmọ Yorùbá máa bẹ̀rù. Àsìkò tí a wà yìí àsìkò tí a máa dúró nídúró tọkùnrin dáadáa àti tọbìnrin àti tọmọdé àtàgbàlagbà àtọmọ kékeré. Torí in tó fẹ́ yọ jáde nínú ẹ̀ in tó máa jẹ́ àṣeyọrí títí ayérayé ni tí Yorùbá country bá ti dé. Àsìkò yóò ń ṣe àsìkò tá a máa bẹ̀rù èèyàn àfi Ọlọ́run ọba tó dá wa. Ẹ̀mí ẹnì kankan wọ̀ ní já sí, ẹ̀mí wọ̀ dẹ̀ ní bọ́ sí. Àmọ́ gbogbo àwọn tó ń dìtẹ̀ pé kíran Yorùbá kí ó má ní lọ síwájú láti lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ẹ̀mí tí wọ́n máa já sí. Àsìkò tá a máa dúró ti Professor Adébánjí Akíntóyè òun ni 2025 tá a wà nú ẹ̀ yìí fún campaign pé kí Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àsìkò yóò ń ṣàsìkò tí à ń dúró pé ìlú kan gbọ́dọ̀ wá ràn wá lọ́wọ́, àwa kọ́kọ́ gbọ́dọ̀ ràn ara wa lọ́wọ́ kí ìlú kankan tó dé láti wá ràn wá lọ́wọ́. Àsìkò tá a máa dúró dáadáa gẹ́gẹ́ bí ọmọ kọlẹ̀ Yorùbá. Àsìkò tá a máa fún gbogbo ohun tó fẹ́ pátá ní ẹbọ ni, ní ti pé Jésù ni, pé ànábì ni, láti pe telephone call, láti pe ibikíbi tẹ́ bá fẹ́ pè láti lè jẹ́ kó mọ̀ pé 2025 yìí
àsìkò ọmọ Yorùbá ni. Èní ní 28 March 2025 live lórí Koiki Media bringing the world closer to your doorsteps. Àsìkò tá a fẹ́ ṣùrùgbò, tá a fẹ́ dúró tán, tá a fẹ́ sọ̀pọ́tì movement yìí kí a lè rí àṣeyọrí ṣe nínú ẹ̀. Àsìkò yìí kọ́ ni àsìkò ìjà. Àsìkò yìí kọ́ ni àsìkò ìjà. Àsìkò láti lọ máa múra sílẹ̀ fún wàhálà tí ó ti wà nínú ilé tí a ti ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Àsìkò tá a máa fi owó sílẹ̀ láti fi jẹ́ kí ìrìn àjò yìí kó lè ní lọ síwájú ju bó ṣe yẹ lọ. Àsìkò tá a máa gbé àwọn àdúrà ńláńlá kalẹ̀ láti lè fi jẹ́ kí a rí ọ̀nà àbáyọ. Àsìkò tá a máa lo gbogbo ọgbọ́n tí Ọlọ́run fún wa láti lè fi jẹ́ kí a rí àṣeyọrí ṣe kí bàbá Akíntóyè lè gbé àsíá yẹn sókè. Àsìkò yìí kọ́ ni àsìkò gossip. Àsìkò yìí kọ́ ni àsìkò à ń takora wa. Fún àwa tá a gbà tá a dúró fún bàbá Akíntóyè. Àwọn tó gbà fún bàbá Akíntóyè ẹ fi wọ́n sílẹ̀. Tá a bá gba country tí ó wà declare tá a dé orílẹ̀-èdè wa ọmọ ilẹ̀ Yorùbá náà ni wọ́n. Wọ́n máa follow ètò constitution tó máa jáde. Àsìkò tá a fẹ́ jà gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá òun ló dé yìí. Oríṣiríṣi ọ̀nà nìyàn dẹ̀ fi ń jà. Kò dìgbà tá a bá gbé kùmọ̀, tá a bá gbé ìbọn, tá a bá gbé àdá, àmọ́ a gbọ́dọ̀ dira tó bá máa di pé ká gbé ìbọn, ká gbé kùmọ̀, ká gbàdá, a máa gbé, kò sẹ́ni tó lè dá wa dúró. Àsìkò tọmọ ọkọ Yorùbá máa lọ máa prepare tó bá jẹ́ pé o lọ máa kọ́ bọ́ ṣe ń yìnbọn, àsìkò tó lọ máa kọ́ nísìnyí kò sí time púpọ̀. Tó bá jẹ́ pé o fẹ́ lọ mọ bọ́ ṣe ń yin ìbọn lọ kọ́ bọ́ ṣe ń yìn, èèyàn máa ń múra sílẹ̀, máa sọ ìdí torí pé àwọn EU ti ń sọ fáwọn ọmọ wọn pé kọ́ lọ máa múra sílẹ̀, ogun ń bọ̀. Àsìkò yìí kọ́ ni àsìkò eré. Àsìkò tíyàn palẹ̀mọ́ sílẹ̀ fún in tó ti wà nínú ilé ká fẹ́ defend torí pé wọ́n máa attack wa o tá bá jáde. Kò sí ẹni tó máa níwọ̀n ní attack yín, wọ́n máa attack wa. So a gbọ́dọ̀ múra tán. Àsìkò pé mo fẹ́ bẹ̀rù ọlọ́pàá tí bá jáde, àsìkò yẹn kọ́ la wà yìí. Àsìkò pé máa bẹ̀rù sójà, àsìkò yẹn kọ́ la wà yìí. Àsìkò pé wọ́n máa yìnbọn sí mi, àsìkò yẹn kọ́ la wà yìí. Àsìkò pa máa dúró gbogbo tó bá fẹ́ ṣe fún wa pátá, orílẹ̀-èdè wa làwa wà, orí ilẹ̀ wa la wà. In tó bá ń wà la máa pè jáde lórí ilẹ̀ yẹn láti fi defend ara wa. Àsìkò tá a wà yìí, àsìkò tó lẹ́gẹ́ gan ni. And ó lọ dé gbogbo ibi tó ń pè ní ẹ̀ka ilẹ̀ Yorùbá títí dé Kwara. Àsìkò tá a máa wojú àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tó bá àtáàkì wa, a máa àtáàkì wọn padà. Tó bá àtáàkì wa pé a jáde, a máa àtáàkì wọn padà. Ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa yè ló máa yè. Àsìkò yóò ń ṣàsìkò tá a máa bẹ̀rù. Torí pé àwọn tó fẹ́ wá pa wá ti wà nínú ilé la ṣe fẹ́ gbé ohùn jáde, ta fẹ́ jáde tán, ta fẹ́ sọ pé a fẹ́ lọ. Tí a tún wá rọ́mọ Yorùbá kan tó bá wá náà máa àtáàkì wa, a máa àtáàkì ẹni náà padà tó bá máa para ẹ̀ kó para ẹ̀ dànù. Àsìkò tá a wà yìí, àsìkò tó lẹ́gẹ́ gan ni. Mò ń recording tí mò ń sọ yìí, tó bá ti jáde bá ń fi síta. Ọlọ́pàá tó bá yìnbọn pa wá, a máa pa ọlọ́pàá yẹn náà padà lẹ́sẹ̀kẹsẹ̀ ní àsìkò yẹn la wà yìí. Bí sójà bá yìnbọn pa wá, a máa yìnbọn pa sójà náà àsìkò tá a wà yẹn lélẹ̀. Torí pé àwọn EU gan wọ́n ní kó lọ máa múra sílẹ̀ fún crisis, ogun ti dé. Gbogbo ẹ̀ la máa ṣàlàyé nínú ètò tọ̀sán yìí. A ti kégbe, a ti sọ̀rọ̀, a ti ní àfẹ́ wàhálà, àfẹ́ ìdààmú. Ẹ jẹ́ kí a máa lọ kólúkálukú túká ní ìrọ̀lọ́wọ́, ní peace. Tó bá wá náwọn fẹ́ peace, á jẹ́ pé wọ́n fẹ́ wàhálà nìyẹn. Kò sí nǹkan tá lè ṣe sí yẹn. Àsìkò yóò ń ṣàsìkò pé máa sá sẹ́yìn káwọn kan lọ ṣe, gbogbo alájọ máa dìde gẹ́gẹ́ bí gbogbo ìlú ṣe ń dìde lágbàáyé. Kò sílùú kan tó ń bọ̀ wá protest on your behalf.
Mo ń bọ̀. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú láparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àsìkò tá a wà yìí sẹ́ bí ṣe ń bá bọ̀. Èní ní 28th of March 2025. Àsìkò tá a wà yìí, àsìkò pé a máa sọ fún ilẹ̀ Yorùbá kó tì wá lẹ́yìn tá a máa fi gba country wa. Amẹ́ríkà ò ní wá gbà yín lẹ̀ o. Britain ò ní gbà yín lẹ̀. They are also in crisis as I speak right now. Ogun ti wọ Europe gan báyìí. Gbogbo ẹ̀ la máa ṣàlàyé fún yín lọ́sàn-án ẹ̀. Ogun ti wà nínú Europe. Wọ́n ní kí gbogbo àwọn ọmọ wọn lọ máa múra sílẹ̀ fógun tó ń bọ̀. Àsìkò tá a máa tojú bọ ẹni tó bá tojú bọ̀ wá, a máa yọjú tiwọn náà. A tètè yọ ọkọ tó yọ tiwa. Àsìkò tá a wà lẹ́yìn lélẹ̀. And all my words are my words. Wọ́n rán mi iṣẹ́ eléyìí. I am a journalist preparing you fún ogun tó ti wà nínú ilé already. Ilé ò ń ṣe pé olóyè Ìgbòho ní kí wọ́n sọ fún yín. Ilé ò ní kankan ṣe pẹ̀lú YSDM. This is Koiki Media journalist preparing you for the crisis tó ń bọ̀. A ti wà nínú crisis. This is not to mix word. I have become fully independent. Mo fẹ́ kí media kankan kó fi kankan rẹ́ mi pé àwọn ọ̀fẹ́ ntẹ́mi sọ yẹn ó contradict tiwọn. I will remain independent for now until tá máa fi débi tá à ń lọ. Because tó o bá tilẹ̀ align pé ntẹ́mi sọ yẹn ọ̀nà tá a fẹ́ fi gbà nìyẹn, then I don't want to associate with anybody. Mo fẹ́ dá dúró kọ́ kúkú mọ̀ pé mi nìkan ni mò ń sọ. Torí pé mo sọ fún yín 4 years gbogbo ń bọ̀ ẹni ogun òde. European ń prepare àwọn ọmọ wọn fógun. Ẹ̀yin ní kèmí má prepare yín fógun. Ó ti wà nínú ogun already. A ti wà nínú ogun. Gbogbo tó bá lè máa lọ múra sílẹ̀ pátápátá. Ọdún tá a wà yìí 2025 around the world is a very very important year. Mo ń wo North Korea lánàá. Mo ń wo crisis tó ń lọ ní different part of the globe. Nigeria máa witness crisis lọ́dún yìí. Kò ń ṣe fún àwa tá à ń pariwo Yorùbá nation. Many different people ló ní different things tó fẹ́ mú jáde kúrò ní Nigeria. Èyí tó kan àwa òun ni pé a fẹ́ country wa nínú ẹ̀. In tó kan Málà yàtọ̀ sí Fúlàní. In tó kan Ìgbò yàtọ̀ sí Ìjọ. Every stakeholders. Àwọn tó ń protest. Kékeré lẹ́kọ̀ọ́ rọra rí ní Ondo State lánàá. Everything and everybody ló ní different thing tó fẹ́ béèrè. Èyí táwa ń béèrè lọ yìí. Àsìkò pa fẹ́ bẹ̀rù gọ́vnà kọ́kọ́kọ́ lélẹ́yìí. Tó bá wọn gọ́vnà kó dá wa lóhùn. Tó bá dá wa lóhùn gbogbo ta máa ṣe àníṣàn yẹn lórí social media. But tá bá jáde tí gọ́vnà bá rí yá tó bá kó sójà tó bá ti yìnbọn pa wá. Gọ́vnà náà ẹ̀mí ẹ̀ gbọ́dọ̀ máa ṣe kí ni? Ó gbọ́dọ̀ mọ̀ pé ikú dé fóun náà. Nílẹ̀ Yorùbá ni mo mí náà. Tí gọ́vnà kan bá instruct pé kán yìnbọn pa aráàlú tó jẹ́ ọmọ Yorùbá tó ń béèrè ẹ̀tọ́ ẹ̀, á jẹ́ pé gọ́vnà náà fẹ́ fi ara ẹ̀ náà filẹ̀. Ó fẹ́ òun náà àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà fẹ́ sunkún òun náà nìyẹn. Torí wọn ò ní sunkún ẹnì kankan nínú wa àtẹ̀mí àtẹ̀yìn nígbàkigbà tá a bá máa jáde tó bá ti ní ká jáde. Wọn ò ní sunkún ẹnì kankan nínú wa. Àmọ́ tó bá lọ jẹ́ pé wọ́n jẹ́ ká lọ sunkún èèyàn kan, ẹkún náà gbọ́dọ̀ wọnú ilé tiwọn náà. Ní state tó bá jẹ́, including Lagos State. This is not the time tí Lagos máa ní wọ́n pààyàn kan, àwa lọ àdúró dé inquiry, a máa ṣèdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ as how we wish. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn. This is not going to be a normal thing that you've had before. But this is Koiki Media preparing you now for the crisis ahead. Torí a ti wà nínú ogun nínú Nàìjíríà. Ẹ sọ fún gbogbo àwọn commissioner of police tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwa ìjà wa o, àmọ́ tẹ bá pa wá, ìwọ náà máa prepare pé nǹkan kan fẹ́ ṣe ẹ́ nìyẹn nílẹ̀ Yorùbá. Ikú fẹ́ pa àwọn náà nìyẹn. Àdúró de inquiry, àdúró de police court, àdúró de judgement Ọlọ́run. Judgement tàwa náà làwa náà máa ṣe fún yín torí a ti sọ fún àwọn tó ń jáde pé
ẹ ní attack ọlọ́pàá but tọ́lọ́pàá bá ti attack níjọ́kíjọ́ tá bá ti jáde a ní right láti attack padà wọ́n gé wọ́n nìyẹn. So 2025 is a very tough year and I'm gonna start from there. Fẹ́ẹ́ fàánẹ́ yìí tí ẹ̀ ń doubt pé ọ̀rọ̀ Yorùbá nation kò ń ṣọ̀rọ̀ akọ̀ǹsọ̀rọ̀ lórí social media. It will move into the street and the corners of every part of Yoruba land. Tó bá àwọn DSS kọ́ lọ múra dáadáa sílẹ̀, bó wọn ọlọ́pàá kẹ́ lọ múra dáadáa sílẹ̀, we care less. But what we are saying is, let us go peacefully. That's all. Now, let's come back to what is happening around the world. Orí ìkànnì Koiki Media la wà, níbi tí a ti ń gbé ètò tọ̀sán yìí jáde ní aago 12 nínú studio mi ní London, 12 p.m. exactly to the dot, 28th of March 2025. Mo kí Olóyè Igboho, mo kí gbogbo YSDM, mo kí gbogbo àwọn different groups that are working around the clock pé kí àṣeyọrí kó lè jáde nínú ìtagbédání. Gbogbo wa la ti gbọ́ news tó ń jáde ní Europe lánàá. Wọ́n ní ogun ń bọ̀ ní European countries. 450 million Europeans are now being asked to go and prepare for war, for the crisis that is just on their doorstep, the crisis that is coming, the crisis that nobody will be able to run away. I'll be telling you everything you need to know because this is the only international media platform that will tell you without mixing the words. We are now living in danger for those of us in Europe. Ẹ̀yin tẹ́ ń gbé ní Europe, èèyàn kan bí mi lánàá pé ṣé UK wà lára Europe? Mo ní gbogbo tó ń jẹ ibo ló ti ń kó wá. When there's a problem in Europe, there's going to be a problem. I will not be mentioning names now. We're in a serious discussion. Tiba Makinyi, it will be towards the end of the program. Ẹ bá mi gbé ọwọ́ lé share button. Ẹ pa àwọn èèyàn wọlé. That is all I can say for now. I haven't got the time to be telling ẹ̀ka sàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ka àárọ̀ bẹ́ẹ̀ yẹn, àti wà lórí ètò. Gbogbo yín ni mo rí, mo kí ẹ káàbọ̀ sórí ìkànnì wa. While I'm preparing you for what is happening in Europe, there is now an imminent of an attack where kò tí sẹ́ni tó mọ̀ níjọ́ wo ló máa dé wọ́n ti sọ fún wa but wọ́n ní ká lọ máa múra sílẹ̀, just like I've been telling most of you, just like I've been mentioning that there is a danger coming. Many of you have not listened, but now bóyá tí ẹ bá wo ti Europe, bóyá yẹn á kọ́ yín lọ́gbọ́n, á lè mú yín pé lóòtítọ́ ni platform yìí sọ pé ogun ń bọ̀ ní Nàìjíríà, tẹ́ sọ pé kò ní sógun. Bóyá tẹ́ bá wo ti èyí tó ń bọ̀ ní Europe, bóyá ẹ̀ ní máa sọ nísìnyí pé ṣé ọ̀dọ̀ wa nìkan ló yẹ kó ogun wá? Ogun ti yí gbogbo wa káàkiri gbogbo àgbáyé. Crisis wà all over the world. It is how prepared you are that will make you survive. It's called the survivor kit. And Koiki Media is your survivor kit. Torí pé we have mentioned, we have told everybody that there is a massive crisis coming in Nigeria. And my job is to keep you up to date with this crisis that is coming. That's what I'm looking for. I found it. My name is Olami Koiki, popularly known as Koiki Media on the social media. Bringing the world closer to your doorsteps. Now, I'm a Kokologbo Arabiri. She's going to speak in English, but I translate it as much as I can. But just to debrief you, because I've been studying, watching, listening to all different analyses around the world. For the European countries, I want you to take note of this. In Tolemu, the European countries, don't pay the EU, because most of you know them as EU, but the right word is European country. Thank you very much for the super chat. Lati US, safety domain. We got to appreciate that quickly. The European countries is now one prepared 450 million
of their citizens fún ogun tó ń bọ̀. Ogun yẹn ìjọ́ wo ló máa dé? I am not the one putting this out now. Èmi kọ́ ni mò ń dẹ́rù bà àwọn aráàlú wọn torí pé tó bá jẹ́ lọ́dọ̀ tiwa ni ẹ máa ní à ń dẹ́rù bà yín. Tó bá jẹ́ pé ìtí ilẹ̀ Yorùbá ẹ máa ní à ń dẹ́rù bà yín. But the European Union sọ fún gbogbo ọmọ ìlú pé ẹ gbọ́dọ̀ ní oúnjẹ tẹ́ lè jẹ fún at least the first 3 days. Stockpile, ẹ lọ máa tọ́jú nǹkan pamọ́. Gbogbo nǹkan tẹ́ bá rò pé ó máa useful fún inú family ẹ nínú ilé ẹ, go and put it together because ogun ń bọ̀. And this is for those of us that are living in Europe to take note. Èmi ń ṣe bẹ́ẹ̀, mò ń prepare fún àwọn family tèmi as little as I can. Mo rò pé ìtí ẹ wà ní Europe náà, you are doing the same thing. Do not leave it too late and do not take this as a joke. Anything can happen. Information is very important. But àwa ìran Yorùbá a máa ń fi nǹkan lẹ̀ too late until it gets closer and we start shouting and crying. You cannot call Jesus Christ or Muhammad or kó máa ní Ọlọ́run Elédùmarè nígbà tí wọ́n ti wọ́n nìyí. You can use this to prepare fẹ́yìntì wà nílé náà. Stockpile 72 hours of food amid fears of war. Wọ́n pè tán. Koiki Media bá sọ pé ogun ń bọ̀, àwọn kan máa náwọn ò fẹ́ gbọ́rúkọ bẹ́ẹ̀. Èmi ò mọ bí ṣe lè parọ́ fún yín ni o. Èmi ò mọ bí ṣe lè sọ fún yín pé kò ní sógun, ogun ń bọ̀ ní Nàìjíríà. Whether you agree with me or not, there is going to be a big war. Ogun ń bọ̀ nínú Nàìjíríà. How soon ló máa dé is what nobody knows. How slow we can slow it down will determine if we are going to be coming out and stop it quickly by asking for our own independent country. Ogun má ka gbogbo amọ́lé. But tó bá ń sọ pé kò ní sógun, then you are one of the fools. Ọ̀dẹ̀ nìyẹn. And I don't want to sweat too much in this broadcast because I want to get the message straight. Gbogbo ọmọ Yorùbá, ogun ń bọ̀ ní Nàìjíríà. Ọdún yìí ni, ọdún tó ń bọ̀ ní 2 years from now ni, 3 years from now ni. I have no clue, but the indicator ti sọ fún wa pé ogun ti yí wa ká. A ti wà nínú ogun, ó wá kù ẹni tó bá gbọ́ràn tógun ò ní ká mọ́. Kò dẹ̀ síbi tógun ò ti lè wá débẹ̀. O bá gbé ní Lagos State, ogun máa ká ẹ mọ́ bẹ̀. Tógun bá dé, ó lè jẹ́ tó bá ti blow airport, ìwọ tó rò pé ó fẹ́ travel, you will not have the privilege to travel. Ogun ti wà nínú ilé, and let us stop fooling ourselves. A ti wà nínú ogun. Eléyìí ò ń sọ̀rọ̀ Ọlọ́run ní jẹ́ kó dé, ó ti dé already. How prepared are you? Gbogbo ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Èdè Yorùbá ni mò ń sọ lẹ́nu. Báwọn ìyà tó kù bá gbọ́n tí mò ń sọ, ó dáa fún wọn ni, kọ́ lọ máa fi múra sílẹ̀ ni. Ogun ń bọ̀ nínú Nàìjíríà o. Ọ̀rọ̀ pé kò ní kàn mí, gbogbo ilẹ̀ Yorùbá also is part of Nigeria right now. Tó bá ní kò ní dé, tó bá dé, you will blame yourself and your family for not preparing enough. Stockpile, wọ́n sọ fún gbogbo 400. Do you know what it means to be telling 450 million citizens kọ́ lọ máa múra sílẹ̀ fógun? Àwa nísìnyí, we are only 60 million. Mo ní kẹran iléeṣẹ́ yìí lọ́wọ́, kẹran YSDM lọ́wọ́ kí a lè múra tán sílẹ̀. Some of you are doing it while some are taking it for a joke. But ṣáà lọ máa múra sílẹ̀ fáwọn family ẹ̀ torí ogun yẹn ti ń bọ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè escape ẹ̀. Èmi ò ní lè escape ẹ̀, ìwọ ò ní lè escape ẹ̀. Whether you are in Nigeria or not, whether you are in Africa, whether you are in Europe, ibikíbi tó o bá máa gbé, ogun ti wà nínú ilẹ̀ Yorùbá. And that means that everybody is in big danger. And that, I'm sure you know what it means. So we're going to be treating this topic
and see ǹjẹ́ àwa múra sílẹ̀ fún ogun àbí a ṣì ń sọ pé kò ní sí ogun nígbà tá a ti wà ní ogun. Ǹjẹ́ àwa wà lára àwọn tí ó ń múra sílẹ̀ pé ogun bá dé amúra tán, àbí ó ṣì wà lára àwọn tó ń dáùtẹ̀ pé Ọlọ́run ní jẹ́ kógun wà when ogun ti wà already, because we are all living in denial. Fẹ́ni tó bá ní kò ní sógun, ogun ti wà nílé already. Let me take you to what the European Union Commission, what they've been talking about. But before we go there, look at all the headlines around the world as at yesterday. Ọ̀rọ̀ tá a ṣe ń sọ yìí tẹ́ ń gbọ́ lórí Koiki Media, ìwọ tó ń gbọ́ mi live, ìwọ tó máa gbọ́ audio yìí, ìwọ tó ń gbọ́ lórí gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ìkó ìtí pé 24 hours. Wọ́n ní ogun ń bọ̀ ní Europe. Wọ́n pè clearly ni wọ́n mix the word together. Wọ́n ní war. There is an imminent of war coming in the European countries. Wọ́n wá ní kí 450 million European citizens kọ́ lọ máa gbáradì. Ǹjẹ́ wọn náà ń gbáradì fún ogun tó ń bọ̀ nílẹ̀ Yorùbá, àbí ó sọ pé Ọlọ́run ní jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ní jẹ́ kógun dé. Ẹ̀jẹ̀ Jésù stop Fúlàní terrorists tó ń wọlé tó ń pa àwọn èèyàn. Ẹ̀jẹ̀ Jésù stop wọn nígbà tó wọlé sí Ọ̀wọ̀ Catholic Church. Ẹ̀jẹ̀ Jésù stop wọn ní Ìgàngán. Muhammad ò stop wọn, ìṣẹ̀ṣe ò lè stop wọn, nítorí pé àwọn tó yẹ kó lo ìṣẹ̀ṣe wọn ò lò níbi tí ó yẹ kó fi bá Fúlàní jà. Ọmọ Yorùbá ló fi ń bá jà, ọmọ Yorùbá ló fi ń attack, ọmọ Yorùbá ló fi ń sàsí. Ààrí Fúlàní láti fi pa pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀ṣe tí àwọn onílẹ̀ fún wa. Because gbogbo ìṣẹ̀ṣe ta ní lọ́wọ́ ó wà more than enough láti fi eliminate gbogbo àwọn tá à ń sọ yìí. But nígbà tó jẹ́ pé jàǹbá la fi ń ṣe fúnra wa, ààrí ṣe fáwọn olóṣèlú tó kó bá wa, but ó easy láti ṣe jàǹbá fún ọmọ Yorùbá ẹgbẹ́ fún àwọn tó ń ṣe jàǹbá. I want you to go and prepare. Mo jẹ́ kí gbogbo yín mọ̀ pé we are now in a full-blown war in Europe. These are the headlines. The Guardian newspaper to UK. Stockpile 72 hours of supply in case of a disaster or attack. EU tells the citizens. Kò tí pé 24 hours and not 27th. The world release information initially 28th. France 24, disaster planning. Brussels calls for the European Union household to prepare for 72-hour survival kit. Belgium news agency, European Union present preparedness strategy, including 3-day survival kits. Baba Akintoye ti ń prepare wa for the last 5 years, but a ní àgbà nítorí pé àìtí rí evidence pé a ti wà ní ogun. Baba Akintoye ní the longer tá bá pẹ́ sínú Nigeria, the more many lives will be lost. Many people will die. I said this almost 2 years ago, that we will lose nothing less than 1 million Yoruba people if we do not stop it now. Already the numbers is pushing on a daily basis. Ẹni tó bá kàn ló mọ̀. Tó o bá ti kàn ẹ́ kò mí pé kò ní dé ọ̀dọ̀ tiẹ̀. Many households will cry. Most of my posts on my Facebook, I do not regret saying anything I post on it. I personally post on it. You will all die. Ikú máa pa gbogbo ìwọ tó bá ń sọ pé o fẹ́ wọ́n Nigeria. You will die. There's no doubt about it. Bó ṣe máa kú ló kàn lè yàtọ̀. It might not even be the war that is coming. And I'll give you one example. We can say that kọ́lọ́n foríjì wọn, but these things cannot be stopped if we have left Nigeria yesterday.
But because you are still living in denial, òun wẹ́n tó máa parọ́ fún ẹ pé Ọlọ́run ní jẹ́ kí ikú wá pa ẹ́, as many of you continue to attack me on my platform. But ikú máa pa ẹ́. Ọ̀nà tí kò fẹ́ fi pa ẹ́ yẹn inú Nàìjíríà ló wà because kò kúrò. And the death trap is there. And it is when most of you realize it will be too late. Ikú yẹn ti pa ẹ́ already. And this is why we are doing everything possible best to warn you ahead. Kí o má wà as part of those that will die, because many of you will eventually die because you have refused to listen to the warnings that we have been telling you all along. And refuse to listen to the warning. But ẹni tó bá ti gba warning, your chances to survive is that you are already preparing what they call the survivor kit. And the survivor kit could mean anything from the smallest to the biggest. Mo ní ikú máa mú yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan because we are still crying that we are one Nigeria. Mo kí ní gbogbo ibikíbi tẹ́ tí ń wò wá títí dé ìlú Russia. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré fún yín ní arákùnrin ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ni mo ti rí post yẹn. He would have probably been alive, but as usual, Nigeria ti bọ́ òun ti bá Nigeria lọ nìyẹn. Regardless of whatever you feel or how you might feel, it is what it is. You would die if you still say we saved Nigeria. You will eventually die. Anytime wait. Arákùnrin tẹ́ ń wò yìí, I will give you the quick write-up tó wá pẹ̀lú this particular post. Wọ́n wá justice fún nísìn. Maybe tó bá jẹ́ pa ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, kódà a lè rescue ẹlòmíì láwọn ìlú tiwọn tó jẹ́ àwọn neighbors wa. But nígbà tá a ṣì wà nù Nàìjíríà, ikú máa mú àwọn èèyàn lọ tí kò tí jẹ́ kó kú. Let me read it quickly because we want to move to the next place. This is Abiola Adams Odutaye. Definitely one ní láti sọ fún ọmọ Yorùbá ni. Just looking at the name. Ó lè wá jẹ́ ẹ̀yà míì ni màmí àbí bàbá. But based on this name, it indicates that he's a Yoruba boy or a Yoruba man. Farabalẹ̀ kó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí. How Abiola Adams Odutaye was knocked down. Knocked down, yẹn mí pé mọ́tò pa, knocked down, mọ́tò kọlù nínú Nàìjíríà lélẹ̀ ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yín, ìwọ tó ń sọ pé kankan ò ní ṣẹlẹ̀. No problem. Continue to attack me, continue to say that arákùnrin orí òpè òmò tó ń sọ. Death will come to you when you are not even prepared for it, because iṣẹ́ tí Nàìjíríà ń ṣe nìyẹn. Iṣẹ́ máa mẹ́mí àwọn èèyàn lọ, àwọn ẹ̀mí tí Elédùmarè dá, ẹ̀mí tọ́lọ́run dá, Nàìjíríà máa mú lọ. Bóun ẹ̀ kò sọ pé in Jesus' name, that is not my portion, no problem. Bóun ẹ̀ kò sọ pé inshallah, láṣẹ Èdùmàrè, no problem. Àwọn tó ń pa náà, wọ́n sọ the same thing. Wọ́n ń pe Jésù, wọ́n ń pa ànábì, wọ́n ń pè ṣẹ̀ṣe fáwọn tó ń pe ní tó bá wùn tó pè. He was knocked down. He is also the co-founder of Bumper. That means pé ẹni tó kàwé tó ní làákàyè ni, àmọ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀, ikú ti mú lọ báyìí. Maybe he would have survived, but kí ló ṣẹlẹ̀? Kí ló pa á? He was knocked down by somebody called TJ. Sorry, was knocked down. TJ, long way, maybe the nickname. The co-founder of Bumper, B-U-M-P-A, and still refused to take him to the hospital. She doesn't want blood to stain her car. Wọ́n ní ẹni tó fi mọ́tò gbá. Kò tẹ̀ fẹ́ gbé bọ́dì ẹ̀ sínú mọ́tò tiẹ̀ torí kò fẹ́ jẹ́ kó stain. Number one, he would not have needed that because if Lagos State, Lagos òfò yín, Lagos burúkú yín, Lagos ìbànújẹ́, tó bá jẹ́ pé ó ní gbogbo well-equipped things ready,
24 hours tó ń ṣe pé nígbà kan tó bá kàn ṣẹlẹ̀ lọ fi ń bò yín lójú. Maybe this young man would have been alive as I speak to you today, because it would have taken just less than 10 minutes, maximum 15, for emergency to have arrived. Tó bá tẹ̀ wá kú wá ní wọ́n débẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n náà wá justice fún TJ, a life cut short by an inhumane driver. Many of them are waiting to kill you like that. Bí Dangote truck ò bá pẹ́ náà wọn máa pa ìkan máa pààyàn ṣá nítorí iṣẹ́ tí Nàìjíríà máa ń ṣe nìyẹn, pààyàn-pààyàn, ìlú pààyàn-pààyàn ni. Ìlú tó ń pààyàn tó ń mú ẹ̀jẹ̀ lójoojúmọ́, election dẹ̀ ti ń bọ̀, so wọ́n gbọ́dọ̀ rúbọ oríṣiríṣi. Èèyàn dẹ̀ làwọn máa fi ń rúbọ. Ilẹ̀ Yorùbá tó jẹ́ babaláwo ní sọ fún ẹ pé ká fèèyàn rúbọ. Tó bá ti ń fèèyàn rúbọ, àwọn ti kúrò ní ìṣẹ̀ṣe, wọ́n ti kúrò ní ìlànà Elédùmarè. Àǹjọ̀nú mi lọ fi operate, àǹjọ̀nú mi lọ ń lò. Just because of my time, because I've got a lot of things to cover this afternoon. You're listening to Koiki Media, bringing the world closer to your doorstep. Arákùnrin tẹ́ ń wo ìbí ṣe ń ká lọ. On Tuesday, March 4th, nínú oṣù yìí, just 24 days ago, as at 23 days ago, tó bá sọ pé kú ń bọ̀ wá pa, tó bá rí post ní anomali, a ní bọ̀bọ̀ yẹn, a ní ó ti sick ní London. A ní èmi tí mo ń gbádùn, tí mo ń gbé ní VI, mo gbé lẹ́kìtì náà. A ní ẹ̀bá rí Koiki lórí òpè. I'm sure most of you that continue to come and comment rubbish on my post, ikú máa pa yín níjọ́ kan, mo sọ fún yín. Because gbọ́ràn, you're not taking the preparedness kit to save your life in this contraction. And how do we save our life? Is got pull out completely out of the zoo or jungle. As we say, we will not call it zoo on our own platform. Let's go further. Níjọ́ Tuesday, March 4th ọdún yìí, Adétúnjí Ọ̀páyẹlé. Okay, ẹni tó knock èèyàn down, òun ni wọ́n pè ní Biola Adams Odútáyé, ẹ má bínú. Because mo dárúkọ Biola yẹn lẹ́ẹ̀kan. Biola yẹn ni wọ́n ó fi mọ́tò tiẹ̀ pa arákùnrin tó ń pè ní Adétúnjí Ọ̀páyẹlé, tá fi ń pè ní TJ. Account details mi ló ń fi síta yẹn, ó wà important kẹ́ support wa. First bank number is 3096808848. Tá a bá rí owó, a lè operate as a media. Media need owó láti fi ṣe gbogbo tó bá fi ṣe. musakalam1@yahoo.com fún PayPal. Fún UK account, ẹ lè pè mí or 04060516906228. Sort code nìyẹn 040605. Account number 16906228. Tied account. Very important that this platform has all the revenue to operate with. Without money, we can operate with very little. Tá bá ní owó lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá lè ṣe as we are getting ready for our big day. Ọlọ́run àbóyin láṣìírí, tẹ́yìn náà máa fi bò wá láṣìírí. Tá bá dẹ̀ ní kẹ́ dáwó síbí báyìí, it is voluntary. Specifically, la fi ń sọ bẹ́ẹ̀. Kò ṣe dandan ni kò dá, tó bá ní, o lè bá wa dá síbẹ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ kí ló pa TJ, arákùnrin tá à ń pè ní Adétúnjí. Wọ́n náà ni the co-founder, kódà the chief technical officer of Bumper. Wọ́n ló jí gẹ́gẹ́, mo translate ní Yorùbá and English so that kó lè tètè yá àwọn èèyàn wa tí gbogbo èèyàn ló gbọ́ English ò tẹ́ ń ṣèdè ilẹ̀ Yorùbá. Wọ́n ló jí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Nigerian youth, eager to contribute meaningfully to his nation. Èmi ọmọ bí tó ti rí nation, kan Nigeria kì í ṣe nation. He had no idea that this would be his last day on the earth, all because of someone's inhumane action. Okay. Someone tó ń pè ní inhumane, òun làwọn olóṣèlú ṣe fún yín. They are doing what they call inhumane action to make sure that ní hospital, ní emergency, tí accident bá ṣẹlẹ̀, there's many people that have died of accident in the UK. There's nothing wrong in that. Kódà à ń prepare àwọn ọmọ èèyàn European country fún ikú tó fi wá pa wọ́n àfiyẹ́kọ́ kú. But many of you will die because of the negligence of your politicians and ìlú tó ń support, tó ń sọ pé nílùú mi. No, ilẹ̀ wa nílẹ̀ wa. Nigeria was added as a name in 1914, nothing more than that. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria ní 13th century, 14th century, only 19th century tí Britain olórí burúkú olùjàgùdà Bàráwò lọ add them more. Because of the time, let me move forward because I feel lórí bíbá.
wọ́n ní wọ́n bí sílùú Èkó ní 1992 December 20 torí pé ọmọ tó yẹ kó sì wà láyé ni. TJ ló ń pè é, ó ṣe secondary school ní State Model College Mẹ́ran nílùú Èkó ń bẹ̀. Ó lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University OAU, that means pé bí a ọmọ kan tí wọ́n jẹun kánú nídìílé wọn torí kò sí gbogbo èèyàn ló ń lọ sí university. Wọ́n ló fẹ́ study law, mò ń kà ní Yorùbá fún ẹni o, English lọ fi kọ́ bò kó lè tètè yé wa kí n lè move forward quickly. He ended up becoming an information technology into like nìyẹn. Kódà he eventually transitioned fully into software engineering. Àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ nílùú òyìnbó owó gidi ló ń gbà. Before co-founding Bumper, TJ built an impressive career in software development, holding positions in both Nigeria and United States. He worked with Nigerian financial service provider e-Settlement and also founded Host Kabar, a web host company. Bumper, the startup he co-founded, Boyeto knows what? The company was able to secure $4 million in a seed funding led by Bayes 10 partners. Àmọ́ òun ò sí láyé mọ́ báyìí. Kódà wọ́n náà employ èèyàn 40, èmi ò tẹ̀tí lágbára ẹ̀ 25 làwa employ. Kọ́lọ̀ túbọ̀ ràn iléeṣẹ́ wa lọ́wọ́ ká lè increase. But a night of tragedy, kí ló wá ṣẹlẹ̀? Many night of tragedy máa ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà. There is no doubt about it because ìlú tí President Bola Tinubu ò lè mọ tó ń ṣẹlẹ̀ ní local government ẹ̀. But ní UK ní bíbá Prime Minister ní láti mọ tó ń ṣẹlẹ̀ ní London Borough kankan. But àwọn tí wọ́n yàn síbẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ láti tọ́jú gbogbo àwọn tó ń gbé ní borough yẹn. Ìjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí ní Nàìjíríà ní local government kankan. Máa tọrẹ pé Nàìjíríà is a great country. Wọ́n ní ó jáde lọ, ó lọ sí gym, ẹni tó bá jẹun kánú ló lọ sí gym, but nígbà tó wà lọ́wọ́ ẹ̀, young man, ó gbọ́dọ̀ fit, ó lọ sí gym, just like many children around in the UK, around diaspora, do the same thing. Wọ́n ń padà lọ sílé ní Victoria Land lórí power bike, ẹni tó bá jẹun kánú ló ń ra power bike, kò ń ṣe gbogbo èèyàn ló lè afford ẹ̀. Ní aago 10:00 10:20 p.m. nígbà tó ń drive power bike ẹ̀ ní Ozumbaba Way ní Victoria Island lẹ́kọ̀ọ́, he had a right of way. Ẹ má máa sọ pé èèyàn kan ní right of way nínú Nàìjíríà. Nàìjíríà is a jungle, gbogbo èèyàn ló ní right of way. Ìlú òyìnbó ló ti máa ní right of way, not in Nigeria. Tó bá sọ pé o ní right of way, ikú pa ẹ́. Èmi ò ní wà Nàìjíríà nísìnyí kan ní kí n cross zebra crossing. Irọ́. Torí pé mọ́tò tó ń bọ̀ kò mọ mí ní zebra crossing, á kọ́ pààyàn dànù ló ń lọ tiẹ̀ nìyẹn. Àìmọye mọ́tò ti àìmọye Dangote truck tó ti pààyàn dànù. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin lẹ ní right of way, but driver tó ń bọ̀ kò mọ right of way torí Gàmbàrí ni Fúlàní ni, and most of them their mission is to kill many of you. Wọ́n dárúkọ plate number mọ́tò tó pa. Wọ́n ní arábìnrin náà jẹ́ Miss Biola Adams Odutayo. Ó ń drive mọ́tò kan tó ní LND 418 JR. Ó merge onto the expressway without considering approaching traffic, thereby crashing into him. Mo sọ fún yín pé kò sí right of way kankan. Ẹni tó bá ń sọ fún yín pé o ní right of way nínú Nàìjíríà, please, òun fi ẹ̀mí ẹ̀ wéwu nìyẹn. Kò sí nǹkan kan tó ń jẹ́ right of way. So be very careful. Okay? Fún ọ tí o ṣì wà láyé, gbọ́ràn. Kò sí nǹkan kan tó ń jẹ́ right of way. Ká má fọ̀rọ̀ gùn ṣá. Arákùnrin yìí, ó ti wà pé òun wá sáyé. That's all I can tell you. So we're gonna move away from him now. Let's come back to the real discussion. Mo kàn mú yẹn wá. Eléyìí ṣẹlẹ̀ ní o 24 days ago ló ṣẹlẹ̀. Now, kí ló ń ṣẹlẹ̀ gangan ní Europe? Kí ni ṣé wọ́n ń dẹ́rù bà wá ni? Torí lọ́dọ̀ tiẹ̀ òmùgọ̀. Bí ṣe ń bẹ sọ̀rọ̀ léni 500 people ẹ̀mí wọn ti lọ wọ̀ mọ́bi tó wà. Kí ló ṣẹlẹ̀ nínú ibi tó ń pè ní earthquake? Kò sí earthquake lóòótọ́ nínú Nàìjíríà, Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá tí kò ní sí earthquake. Àmọ́ púpọ̀ nu yín inú earthquake lẹ́ ń gbé torí òró ń jẹjẹ. Many of you will die and many of you are falling into the trap of this problem. Myanmar earthquake leads dozen trap as tower collapse in Bangkok. 7.7 tremor hundreds of miles away. Buildings have collapsed,
People have been evacuated in the Thai capital Bangkok after earthquake in the neighboring. Ọ̀tọ̀ nílùú tó ti ṣẹlẹ̀, ọ̀tọ̀ nílùú tó mì gbẹ̀gbẹ̀. Mo ní ogun máa dé sínú Nàìjíríà, Ghana gan máa fara gbá, Benin máa fara gbá, gbogbo African country máa fara gbá. Nítorí pé by the time tó gun yẹn bá wọlé dé, àwọn èèyàn máa sá kótókótó lọ sí different places. Sọ pé má dárúkọ Jésù nínú nǹkan tá à ń sọ yìí, ìwọ lọ máa prepare sílẹ̀ ni. To avoid all this test of time, ìyẹn ní gbogbo wa ṣe gbọdọ̀ tètè jáde síta tó bá ti ní ká jáde. Àwa la lè stop ogun tilẹ̀ Yorùbá. Àwa ọmọ Yorùbá la lè dá ẹ̀kún pé ogun tó ń bọ̀ yẹn. Let's take you straight to some of the images that is coming out from that Bangkok. Ká tó wá lọ sí, look at how buildings are collapsing. Máa sọ pé ìgbà kan ò ní ṣẹlẹ̀, ṣé o rí náà? Nígbà táwọn ilé náà jí láàárọ̀ wọn mọ̀ kó máa ṣẹlẹ̀ báyìí, ṣé o rí náà? Ṣé o rí building tó collapse? Ṣé o rí building tó collapse tó ń fi gbẹ̀gbẹ̀gbẹ̀? Nàìjíríà máa mì, ó máa mì ní 2025. Sórí gbogbo traffic light tó ń mì, bí Nàìjíríà náà ṣe máa mì nìyẹn, kò sẹ́ni kankan tó lè stop ẹ̀. Can you see it? Sórí pé ọ́fíìsì làwọn ilé wà, sórí gbogbo building tó wà lẹ́yìn wọn, sórí nǹkan bó ṣe ń mì nínú ọ́fíìsì, sórí building bó ṣe ń collapse. Bí Nàìjíríà ṣe máa collapse lọ sí nìyẹn. Torí náà ọdún tí Nàìjíríà fẹ́ collapse òun láti gbẹ́nu sí i, ó dẹ̀ gbọ́dọ̀ collapse ni lágbára àwọn tó láyé tó lọ́run, torí pé Ọlọ́run ò dá foundation Nàìjíríà sí ọmọ Yorùbá, wọ́n fọ́sẹ̀ lé lórí ni. I hope you've seen it. O lè lọ wo mọ̀ sí i. Now let's come back. Kí n tó kọ́kọ́ play fídíò tí mo fẹ́ play yẹn, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá wo fídíò yìí, especially ẹ̀yin tẹ́ wà ní Europe. Arábìnrin tẹ́ ń wò yìí ló ń pè ní Ajab Labib. Ta ni Ajab Labib? Òun jẹ́ ẹnìkan tí ó ń prepare àwọn èèyàn sílẹ̀ fún wàhálà àti ìdààmú. She's 54 years old. Lóòótọ́ jù mí lọ, but àwọn tó ní làákàyè tó jẹ́ ọmọ European citizen, wọ́n ń gbọ́ nǹkan tó ń sọ, but mo ò fẹ́ bú ọmọ Yorùbá lénìí, mo fẹ́ fi èébú sílẹ̀. Àmọ́ ẹni tó ní làákàyè, ó ń wò pé òun dúró kí àwọn pásítọ̀ yín wá sọ fún yín pé ogun ń bọ̀. Nígbà tẹ́mi Ọláyọmí Kóìkì, the international media, tí mo lè fi gbogbo ẹnu proud láti fi sọ, mo ń sọ fún yín pé ogun ń bọ̀, ogun ti dé, ká lọ múra sílẹ̀, ká lọ defend ara wa tógun yẹn bá máa dípò ń súnmọ́ kálẹ̀, ẹni tó bá fẹ́ pa wá ká pa. Ẹni ẹ̀ láìkì irú ọ̀rọ̀ tí mò ń sọ, but arábìnrin yìí nísìnyí ó ń wọ́n ní gbogbo àwọn 450 million people wọ́n dẹ̀ ti gbọ́ sí lẹ́nu. Ṣé láwọn ò fẹ́ kú? Àwọn ò dúró de Jésù, wọ́n ò dúró de ànábì. Kò ń ṣe pé wọ́n ò ní Catholic Church, wọ́n ò ní Pentecost, wọ́n ò ní Anglican, ó wà káàkiri, àwọn lọ́gbé wá bá wa, àmọ́ àwọn ò wà stupid bí ẹ̀yàn máa lè. Ẹ má bínú pé mo tún bú yín bẹ́ẹ̀. Àwọn ò wà stupid. Àwọn mọ̀ pé in tí wọ́n bá sọ, ṣe rí pé arábìnrin yìí, ẹ jẹ́ ká lọ wo background ẹ̀. Irú iṣẹ́ tèmi ń ṣe yìí lòun náà ń ṣe, ó kọ̀ wà lucky pé wọ́n fi jẹ ọ̀gá European Commission. She's a Belgium journalist, gẹ́gẹ́ bí Koiki Media náà ṣe jẹ́ journalist. She's a television presenter, èmi náà ti ṣe television presenter rí. She's a director lèmi náà fún iléeṣẹ́ kan tó ń pè ní Koiki Media. Èmi ò kàn ṣe politician ni, torí politician lòun náà nísìn. Who has been serving the European Commissioner for preparedness. Èmi máa ń like ká ṣe full discussion of nǹkan tabakaba. Preparedness. Kí ni meaning ẹ̀? Preparedness. Ìwọ ló ṣì ń doubt pé Koiki kọ́ ló máa sọ fún ẹ pé kó lọ prepare, ikú máa pa ẹ́ nínú Nàìjíríà, má lọ prepare. Òun dúró káwọn gọ́vnà tó jẹ́ pé àwọn ti ní exit plan bó ṣe fẹ́ sá jáde. Wọ́n dẹ̀ ní lọ anywhere torí a máa block wọn mọ́nu lé ni, kò sẹ́ni kankan tó lọ anywhere, àjọ máa enjoy ẹ̀ ni nígbà tá a bá ti bọ́ sórí M1. Má lọ prepare, má lọ kọ́ bó ṣe máa yìnbọn, má lọ wá survival kit kó lọ prepare ayé ẹ kó máa sọ pé òun dúró de Jésù. Torí Jésù ò stupid, Jésù ti fún gbogbo alọ́gbọ́n àtòye. You will die. Ikú máa pa ẹ́. Preparedness, kí ló ń pè bẹ́ẹ̀? Preparedness. A state of readiness. Kò ń ṣe pé ó máa wá lénìí, kò ń ṣe pé ó máa wá lọ́la, but wàá lọ máa múra yẹn sílẹ̀ pé tó bá lọ dé gbága, kò ní bẹ́ẹ̀ lójijì mọ́.
in tí mo ti ń pariwo for the last 4 years nìyẹn. Waris Jinadu ní Tower of Babel was confusion and chaos await. Azeez ní Koiki Media the real top brother. Mo ń sọ fún yín pé journalist lèmi. Bàbá Kítóyè kọ́ ló máa fi gbogbo ẹnu sọ gbogbo ilé ìfẹ́ yìí. Ṣé rí i pé arábìnrin yẹn wọ́n ní she was a journalist. Mo kí Azeez fún super chat. Journalist ni, television presenter ni, ó wá ń prepare àwọn 450 million European citizens. Òun ló announce ẹ̀, a máa gbọ́ wọn ẹ̀, ohun tèmi kọ́ lẹ máa gbọ́, ẹ̀ gbọ́ bó ṣe sọ. Torí pé ẹ̀yin máa ń fẹ́ irọ́, wọ́n ti fi irọ́ ba ayé yín jẹ́ nínú Nàìjíríà. Ẹ̀ ń dúró káwọn tó wà ní Senate, àwọn táyé wọn ti bàjẹ́, tó ti fayé tiwọn, tó ti fi kó bá yín, bó ṣe fi kó bá brọ́dà wa ta ṣó lẹ́ǹkan yẹn, kọ́lọ̀ fọ́run kẹ. Ẹ jẹ́ ká padà sí kí ló ń pè ní preparedness. A máa ní the state of being ready for something. Ìjọmọ Yorùbá ready for something. Torí gbogbo wa ń ṣe bí ìgbà tẹ́ pé afọ́jú ni wá àmọ́ tó ń bọ̀. Gbogbo wa ń parọ́ bí ìgbà tó jẹ́ pé ààrí tó ń bọ̀. Gbogbo wa dẹ̀ là ń rí, à ń smell ẹ̀, à ń feel ẹ̀. But nítorí pé ó ṣì ń dúró káwọn wòlíì Ọlọ́run kan sọ fún ẹ pé ó ṣì máa ṣẹlẹ̀. Nígbà táwọn wòlíì kan sọ fún wa pé ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ká lọ máa múra sílẹ̀. Do not be caught up in the fight that you are not prepared for. Ẹni tó bá múra sílẹ̀ tí bá tẹ̀ dé wàá lè defend ara ẹ̀, tó bá dẹ̀ dé wàá máa báyé lọ, wàá máa continue ayé máa lọ. The state of being ready for something. Ǹjẹ́ ọmọ Yorùbá lénìí ìjọ ṣì ready àbó ṣì ń jà nínú gúrùpù? When we should be preparing our lives because our life is now in danger. Ìyẹn la ṣe gbọ́dọ̀ lọ support YSDN nítorí pé àwọn máa prepare wa láti lè fún wa ní structure and guideline nígbà tí àsìkò bá tó. Máa lọ dáwó síbẹ̀, click on the donate button www.ysdn.org for the super mega rally. Has to be free will and unconditional with no strings attached to it throughout every Yoruba land. Gbogbo ilẹ̀ Yorùbá pátá láti máa pariwo, láti máa kígbe, láti máa demand for right wa, and we are warning the police tẹ́ bá yìnbọn a máa yìnbọn padà fẹ́yìn náà ní ibi tá a máa ti rí ìbọn yẹn fìyẹn sílẹ̀ níbọn lóòótọ́ bọ́ ibi tá a ti máa rí Ọlọ́run á provide. Tí sójà bá yìnbọn pa wá a gbọ́dọ̀ pa sójà yẹn náà ni, kò sí àní-àní kankan níbẹ̀. Ojú ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́ báyìí nísìnyí torí pé preparedness náà ni. Ìyẹn la ṣe ń sọ pé ìwọ má mú kankan jáde bọ̀ dira, kó má dẹ̀ sọ pé òmùgọ̀ nìyẹn, gbogbo ọ̀nù kọ́ la máa fi sọ̀rọ̀. Ọmọ Yorùbá nìwọ, a ti wà lójú ogun already. The preparedness is the state of being ready for something to happen, especially for war or a disaster. Ọmọ Yorùbá ní kò ní sógun lórúkọ Jésù. Ogun wà lẹ́yìn ilé wọn sọ pé kò ní sógun. Ṣé ọ̀dẹ̀ ni wọ́n ni? Ṣé òmùgọ̀ ni wọ́n ni? Ṣe bó ti dàgbà, tókò ẹ̀ bá le, ó mọ̀gbà tó ń le. Tí ó bá jẹ́ obìnrin tára ẹ̀ tó bá move, wàá mọ̀gbà tó move. Because those are the two things that fi lè ṣàlàyé fún ẹ. Ó mọ̀ dájú náà pé tó bá jí láàárọ̀ as ọkùnrin, okó yẹn máa le. Tó bá dé, ẹ má bínú ẹni tẹ́ ń gbàwẹ̀ o. Because tó bá fẹ́ lọ tọ̀, tó bá ti le máa jẹ́ pé problem ti wà nìyẹn. Idiot all over the place. One bastard. Ọmọ àlè. Mad people all over the place. Mo sọ fún ẹ pé ogun ń bọ̀, ó ní ogun ò ní dé. Àwọn yìí wá ń sọ fún àwọn ọmọ tiwọn pé ẹ lọ máa múra sílẹ̀ o. Ogun ti dé tán, ogun má pa yín dànù. Àwa máa ṣe gbogbo tó yẹ ká ṣe lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí government, but ìwọ náà tẹ̀ sọ pé o lè prepare for 3 days. 3 days tó dẹ̀ ń sọ yẹn is going to be more than that. Mo kí gbogbo èèyàn wa. Lẹ́ẹ̀kan sí mo kí yín. Mo kí yín ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Mo ní ǹjẹ́ wọ́n prepare àbí òmùgọ̀ nìyẹn, òun dúró kí chọ́ọ̀chì kan sọ fún ẹ pé ìgbàlà Jésù nìkan. Ìgbàlà Jésù nìkan kọ́ la wà ń bẹ̀ ní sí o. Ìgbàlà náà bì kan. Ìgbàlà pé ká lè survive kíkú má pa wá, òun la wà lẹ́nu ẹ̀ nísìnyí. Because ikú ti ń bọ̀, ká ti rí báyìí tó ti dé tán. Àwọn tó dẹ̀ ti sọ fún wa pé ikú ti dé, wọ́n ò ní sọ ju bó ṣe sọ lọ yẹn mọ́.
wọ́n ti fún wa ní gbogbo clue wọ́n ti sọ gbogbo tó yẹ ká mọ̀ wọ́n ní ikú yìí ti dé ẹ̀yin ọmọ Yorùbá dìde wọ́n pa yín wọ́n máa pa yín wọ́n ti wà káàkiri olóyè ń gbìyànjú ẹ jẹ́ ká sọ̀pọ̀tẹ̀ bàbá Akíntóyè ń gbìyànjú ẹ jẹ́ ká sọ̀pọ̀tẹ̀ ọmọ àlè Yorùbá ní òun dúró kí wòlíì kan sọ fóun pé ó máa dé kò fi gbà pé Kóìkì ló máa sọ fóun but I will not give up on you torí èmi ò fẹ́ kọ́ pa ẹ́ ìyẹn lèmi ṣe gbọ́dọ̀ prepare torí arákùnrin ó wọ́n ni wa ẹ̀já gbogbo. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits. They kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one. How prepared is Yoruba land? Ǹjẹ́ Yoruba land ti wà fully prepared? Àwọn gómìnà náà wọ́n ṣèpàdé láìpẹ́ yìí against àwọn tó ń bọ̀ wá pa wá tí wọ́n náà wọ́n rí ẹ̀rí. Ǹjẹ́ àwọn gómìnà yẹn ti gbégbésẹ̀? Ọba ṣèpàdé ní last year after 1 year àgbà pó àgbọ̀ pa gbogbo ẹ̀ dákẹ́ lọ. But the European countries are not taking anything for granted. The European countries do not want to risk the lives of millions of their people. The European countries do not want to gamble. Wọ́n wá ní káwọn ọmọ wọn lọ máa prepare. Báwo ló ṣe wá fẹ́ prepare? Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò yìí. Wọ́n ní kó lọ prepare the kit to survive. Listen to this video and we'll come back. Lẹ́ẹ̀kan sí, my name is Olayomi Koiki. Koiki Media bringing the world closer to your doorstep. In the 28th of March 2025 at exactly 20 minutes to 1300 hours. Ó lè má yẹ 24 hours clock ni aago kan ló fẹ́ lọ lù yẹn tó mí nìyẹn. Let's listen to this. I'm coming back again. It's Ajalabi. Welcome to What's in My Bag Survival Edition. First up, my glasses. Super important if you want to see what is happening or not. Next, my document in a waterproof pouch. A must in a rainy Brussels. Now, let's talk about lighting. I have a flashlight. If you don't forget the matches and of course, the light. Turn. And water, of course, because water is life. And my special friend, a Swiss Army knife. 18 tools in only one knife. A must-have. And don't forget your medication. You might need it, because you never know. And don't forget something to eat. You might be hungry, very hungry. And of course, some cash. In the middle of a crisis, cash is king. And your credit card might just be a piece of plastic, a charger, and a power bank. Because a dead phone is a dead end. Playing cards, bit of distraction, never hurt anyone. And don't forget a radio. The smaller one. This is everything you need to survive the first 72 hours of a crisis. Speaking about being prepared, the EU is preparing its strategy to be sure that every citizen is safe in case of crisis. Be prepared, be safe. It's Ajalabi. Welcome to What's in My Bag Survival Edition. First up, my glasses. Super important if you want to see what is happening or not. Next, my document in a waterproof pouch. A must in a rainy Brussels. Now, let's talk about lighting. I have a flashlight. If you don't forget the matches and of course, the light. Turn.
And water, of course, because water is life. And my special friend, a Swiss Army knife. 18 tools in only one knife. A must-have. And don't forget your medication. You might need it, because you never know. And don't forget something to eat. You might be hungry, very hungry. And of course, some cash. In the middle of a crisis, cash is king. And your credit card might just be a piece of plastic, a charger, and a power bank. Because a dead phone is a dead end. Playing cards, bit of distraction, never hurt anyone. And don't forget a radio. The smaller one. This is everything you need to survive the first 72 hours of a crisis. Speaking about being prepared, the EU is preparing its strategy to be sure that every citizen is safe in case of crisis. Be prepared, be safe. Èwo ni kò yé ń bẹ̀? In tó bá yé ń bẹ̀ ni kò fi sínú comment section kí n ṣàlàyé fún yín. Èwo ni kò yé anybody níbẹ̀? Èwo ni kò yé wa nínú nǹkan tí a gbọ́ nísìn? Kí ni kò yé wa ń bẹ̀? Ṣé rí, we cannot sugarcoat anything here. Platform yóò ṣe platform. You know, I love my mom so much that a lot of the time she also watched my program, and sometimes she just call me behind and say, look, just take it easy. But one thing is, this is not a platform that sugarcoats. Tẹ́ bá wá àwọn platform tó ti ń sugarcoat, you can make your way down to those platforms, but definitely not this platform. Because this platform will not sugarcoat anything for you. This platform says as clear as it is. Gbogbo ilé táwọn sọ yìí nísìn, I have done 4 years mo ti fi ń prepare yín, but ẹ tí gbàgbọ́ nítorí pé ẹ tí rogun yẹn kó dé. Ẹ tí gbàgbọ́. Ẹ tí gbàgbọ́. Let's listen to the full video of our presentation. Much wider. This is just one of their many small adverts. Each country within the European country now are preparing. Kódà àwọn èèyàn tí lọ ń ṣe underground bunker. I've seen many countries around the world, in European countries rather, wọ́n ti lọ ń ṣe underground bunker. Sórí náírà tó gbé dání yẹn will be as useless as tissue paper. Prepare for everything. No matter whether o ní mo ní, go and prepare. Ogun máa dé, ogun ò ní dé, go and prepare. Do not take this broadcast of 28th of March 2025. Mo lè má ní time láti repeat this kind of broadcast again. There are some broadcasts that I'm doing right now. I might not have to repeat them again. It could be the last warning. I might not have enough time. I have that time is why we are emphasizing on it. So mo dúpẹ́ pé lánàá 27, the European countries are preparing 450 million of their citizens for war. War sugarcoated, wọ́n ogun bọ̀. But lọ́dọ̀ tiwa, ẹ̀wọ̀n àwọn tó máa sọ fún yín pé Ọlọ́run ní jẹ́ kó ogun dé, even though it's right under our nose. Let us get everything that we are going to need. Gbogbo intervale prepare. Kò bá jẹ́ anything, whatever you think it is good for you. I am not here to be telling you, go and get this, go and get that. Olúkálùkù ló mọ bó ṣe máa lọ prepare ìdílé tiẹ̀. I will reinforce my own family and prepare them. Both in Nigeria and the one here as well. Mo ti sọ fún ìyàwó mi pé ó rà pé máa lọ ra more rice tí mo rà ó rà pé kò ní likely pé kó má lọ wà enough. A máa ra more spaghetti, a máa ra tin food. We will stock up.
even before I will be traveling out, so that in case ó lè jẹ́ pé mo máa wà ní Africa lógún máa dé bíbá, I don't know. Ilé ìṣọ́rọ̀ Ọlọ́run jẹ́ kógun dé. The world is a very crazy place. We have many crazy people around the world. Tí wọ́n ní pé kọ́ dá wọ́n àwọn fẹ́ peace. Kò tó bá fẹ́ peace ni wàá ti yanjú ọ̀rọ̀ Nàìjíríà yìí, which is one of the biggest threats to mankind. So the worry we want peace. Nobody wants peace, especially in the world that we are living today. This is the time that we prepare as we are being warned. Mo boss imbe problem 10 years is not my problem. This is what your government should be doing, but your government are too busy with some other frivolous nonsense that they are doing. Ọlọ́run jẹ́ kó ká mi mọ́, tó bá ti kẹ́ ẹ mọ́, ó kẹ́ ẹ mọ́ náà nìyẹn. Everybody will go and prepare. Now, let's go and listen to how she made that full presentation. This video that fake boy again was posted 1 day ago. Àná ló posted tó fi di pé gbogbo news àgbáyé gbé, which is what all you're looking right here. The Guardian. Let's look at some of the headlines. And as usual, each time I come on the Guardian, wọ́n máa ní kí n fún àwọn olówó, wọ́n ní kí n má bínú pé ọ̀rọ̀ àwọn fẹ́ sú èmi. Pé gbogbo ìgbà làwọn máa ń gbé síwájú mi, just like bẹ́ẹ̀ mi náà ṣe ní ẹ dáwó fún iléeṣẹ́ yìí, ẹ support wa, ẹ ràn wá lọ́wọ́. Torí ẹlòmíà ní kí ló dé? It's just the fact that without money, there's little that we can do, no matter how small. Bẹ́ẹ̀ni, wọ́n ní even ogun sẹ̀ big business ni wọ́n máa ta bọn, wọ́n máa ta bullet, oríṣiríṣi nǹkan ló máa ta. Èyí bẹ́ẹ̀ rí bí pépà ìṣe sọ pé kí n fáwọn olówó, gbogbo yín náà lẹ rí níbẹ̀. So ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé wa, gbogbo ìgbàkígbà tí ẹ bá ń ká owó káàkiri, ẹ bá wa náà ha dé bíbá ẹ̀. Ọlọ́run àti bàbá dúró ti gbogbo yín o. And we love those of you that continue, no matter how small, every little help. If I see 1,000 people give me one pound, ó sì better do pé kí n máa wáyàn kan tó bá fún mi 1,000 pounds láti rí. Mo kí gbogbo yín àlè máa dárúkọ yín. So sometimes, you don't know how important those little resources are being very useful. Kò bá jẹ́ ní náírà lẹ́ ń send ẹ̀ sí ni, kò bá jẹ́ ní pounds ni. Money, this particular channel will not go into any advert from anybody until the Mafigba country wa. And I know 2025, everything is possible. Mokiba Bakito Elen Konsi. Let's quickly read some of the headline. Headline Nicola Kofimaka. How are you? Stockpile, 72 hours of supplies in case of disaster or attack. European Union tells the citizen. Block first preparedness strategy. Urge people to prepare for flood, fire, pandemic, or military strike. Let's look at another headline. International Business Times UK. Kí làwọn sọ? EU tells family to prepare survival kits with 3 days worth of food and water amid global tension. Tension wà ní gbogbo àgbáyé. This is not the time to say, kò ní sí tension in Nigeria. Kò ń ṣe Yorùbá ló ń create tension in Nigeria. The tension is there and it's not going anywhere. It's a tension that has been building up ever since Doko Gbogbo Àpapọ̀, knowing fully well that we are not one and we can never be one. Kì í ṣọmọ ìyá. Mọ́ra wa rí. We are all different people forced together. Wọ́n ní àwẹ̀ di 28 lénìí, èmi dẹ̀ ní the last Friday. Mo lọ bẹ́ẹ̀ ká tún wo 2 more. France 24. Àwọn eléyìí ò ní sọ̀rọ̀ kan ní pé kò rí bẹ́ẹ̀. Disaster planning. Brussels calls for European Union also to prepare. Have you seen that news already? Did you see the news? That everybody should go and prepare survival kit for 72 hours. Yeah. Because there's an imminent of crisis coming. The European Union is preparing for new security challenges, with Brussels advising households on Wednesday to stockpile 3 days worth of emergency supplies, including food, medicine, and other essentials as part of a strategy to help the bloc
plan for natural disaster, cyber attack, pandemic, and armed conflict. Armed, ogun ló ń pè bẹ́ẹ̀. Armed, tó bá ń gbọ́ armed conflict, ogun ló ń pè bẹ́ẹ̀. So gbogbo ẹni tẹ́ ń bẹ ní European countries, including the UK, I hope you're taking the warning as well. Now, how many people ni wọ́n wọ́n gan sef? Ṣé èèyàn méjì ni? Ṣé èèyàn mẹ́ta ni? Àwa ń wọ́n ní 60 million Yoruba people in the last 4 years pé Fúlàní máa pa wá tán tá a bá react. But many Yoruba people sọ Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Whereas they are wọ́n pa wá ní méjì mẹ́ta. But we continue to live in denial because like òtítọ́, ọmọ Yorùbá ni kò like òtítọ́. Wọ́n like àwọn tó máa parọ́ fún wọn. Àwọn tó máa sọ pé lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀. Not me, because Jésù ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So kí làwọn ilé náà sọ? Fortune. The European Union just issued a severe warning to its 450 million citizens. Do you know what it means? Bẹ́ẹ̀ni, ìròyìn tẹ́lẹ̀ yóò kí n parọ́. Tó bá ṣe rí lọ́ ṣe máa sọ fún yín. Wọ́n sọ fún, do you know what 450 million citizens are? To stockpile supplies and prepare for disaster. Ìwọ ni Ọlọ́run lórúkọ Jésù kò ní dé Nàìjíríà. Okay. Ó bẹ́tà ká get ready o. Ó bẹ́tà ká má fi ọ̀rọ̀ yìí ṣeré o. Ó bẹ́tà ká múra sílẹ̀ o. This might not be repeated on this channel again. There are many other things that we want to talk about. So I pray and I hope many of you will take my warning as I say. Now, let's go and listen to the woman. It's 8 minutes, 54 seconds. I'm going to allow it without any interruption. A lè lo àwọn fídíò yìí, kò ní ní any problem. Kí ló fi ṣe headline? Europe must be ready for war. Wọ́n sugar coated. Wọ́n fi hàn nílé lórí. Wọ́n sọ bó ṣe jẹ́ kó rí. But lọ́dọ̀ tiwa nìkan la máa wá. Òun ló tún wá bá mi níbí báyìí nísìn. Ó ṣàmọ̀ pé mo wà live tó fi wá ń pè mí báyìí nísìn. News kan tó tún ṣe ń jáde ní Ìbàdàn. According to eyewitness, 2 people lost their lives at the scene while 1 victim was rushed to the nearest hospital by the FRSC personnel. The bodies of the deceased have been transported to Adeoyo Hospital. Àwo lọ nìyẹn. Ilé ìtúnṣe Russian àwọn news tó ṣe jáde ní Ìbàdàn bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí. Breaking news ni. Kò tí sẹ́ni kankan tó máa gbé. NTO ráyè láti gbé. Ó busy. Koiki Media ti gbé. Ní ìlú Ìbàdàn lélẹ̀ tún ṣẹ̀ṣẹ̀lẹ̀ o. According to eyewitness, tó bá dẹ̀rọ pé rọ́ ni mò ń pa, mo lè sáré fi wọ̀n ẹ́ lọ sórí website wa koikimediainternationalnews.com. O lè send email at any time at info@koikimedia.com. Kò sí news tó ń lọ a máa blog ẹ̀. King Charles gan bá ṣe bá ń sọ̀rọ̀ báyìí. Ìyẹn bá ní UK. Ó ti cancel gbogbo engagement ẹ̀ due to cancer treatment and side effect. Ṣé ẹ rí pé mo sọ fún yín pé 2025 yìí ọdún tó máa dùn dáadáa ni. Ó yẹ yín. Ṣó ń rí? Ṣó ń gbọ́? Lọ wò because ẹ̀ ń wá bí tó ti ń sọ̀rọ̀ okó àtòbò nìkan. Ẹ má bínú ìtẹ̀wá náà wẹ̀. Ọba àlùwà tó ń pè ní King Charles ó ti cancel gbogbo engagement. Kò dàbí àwọn ọba tiwa. Àwọn ọba lọ jẹun, ọba MC. Ọba lọ chọ́ọ̀chì, lọ mọ́ṣáláṣí, ọba káàkiri. Ọba fagbó nínú pálásì. Àmọ́ bí tó ti yan gbogbo àwọn ọba yìí. Kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn ọba Tinubu. His condition was detected during a routine medical procedure and he has since adjusted his schedule to accommodate treatment while maintaining his responsibility as head of state. Òun ni head of state. Ojú ẹ̀ lẹ́ ń wò yẹn, King Charles. Ó ti cancel gbogbo engagement tó ní pátá. Ẹni bá lálàáfíà ló máa lọ káàkiri. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn kọ́ la fi sọ fún yín. Èyí tá fẹ́ sọ fún yín ni ti ìlú Ìbàdàn tó ṣẹlẹ̀ láì nísinsìnyí ó ṣẹlẹ̀. Breaking fatal accident ní the castle near Total Garden níbi UCH Ìbàdàn. Wàhálà ti ṣẹlẹ̀ níbẹ̀.
èèyàn kan béèrè pé how can we tackle all this because Islam and Fulani have been taking over every part of the state. Ẹ má lọ prepare. Ẹ má lọ prepare ṣọmọ kékeré lẹ́yìn. Gbogbo nǹkan lè fẹ́ kí n máa ṣe ìbí ìbá jẹ́gẹ́ bí talk show. Ìbí ìbá ẹni fact mo ti san tó ń bọ̀ fún yín ẹ̀yin nìkan lọ múra sílẹ̀ ní tó bá lè ṣe ni kó lọ máa fi múra sílẹ̀. According to eyewitness report, 2 people lost their lives at the scene while 1 victim was rushed to the nearest hospital. The bodies of the deceased have been transported to Adeoyo Hospital. Awolo nìyẹn nílùú Ìbàdàn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, let's listen to the European Commission. Lẹ́ẹ̀kan sí, the headline is war, mixed word. Wọ́n sọ pé ogun ń bọ̀, disaster ń bọ̀, powerful message fáwọn Europeans. Ṣáwọn ilé ìlú pọ̀ máa wá sọ fún ẹ pé ogun ń bọ̀ Nàìjíríà. Wọ́n ti parí tọ̀dọ̀ tí wọn. Èmi náà ni mo lè sọ fún ẹ. Òun dọ̀ ni mo ti ń sọ fún ẹ yìí. Ó wá kù sí ẹ lọ́wọ́. Bó gbọ́, bó gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yẹn mò ń bọ̀. Koiki Media bringing the world closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí má gbàgbé, gbogbo àkígbà tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ lè kàn sí wa lórí àwọn numbers wa tó wà lórí screen or kẹ́ lọ sórí website wa tó jẹ́ koikimedia.com. Ìyẹn tún yàtọ̀ sí koikimediainternationalnews.com. The fanfare náà tí ẹ̀ tí mọ̀ just before we move further. We now have a backup Facebook page, but ó ń go through identification lọ́wọ́. So I will have shown you because I to a program. I wanted to bring it to the screen, but other people need to go through some kind of identification. So Tibati clear identification here. Mama sọ fún yín. I need backup YouTube channel. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé ààrẹ wò. It's alright because tẹ́ bá follow gbogbo channels wa bá ṣe ní kẹ́ follow ẹ̀ gbogbo yín pátá lẹ máa mọ̀ pé a wà lórí ètò kọ bàbá wa kan pè mí láti ilé pé Koiki àwọn ọ̀rẹ́ ẹ̀ wò láti joy mo ní well mo sorry àwa wà live àdákẹ́ so ẹ jẹ́ ká jọ gbọ́ arábìnrin tó ń pè ní Lapid. $150 million citizens. It's 450 million reasons to be better prepared. Today's threats facing Europe are more complex than ever, and they are all interconnected. For 3 years in Ukraine, we have seen a battlefield of bombs and bullets, drones, fighter planes, trenches, and submarines. Yes, our European security is directly threatened by this. It is also threatened by other battlefields. The battlefields in our pockets, our phones, our computers, our power plants, our banks, our supply chains, our raw materials, and in the media, the social media we consumed every day. These are all battlefields, and they are being weaponized to threaten our European way of life and our democracies. And the EU has 2 ways of responding. We can stick our head in the sand and act like it isn't happening. Or we can look these threats scarily in the eye and say, this is the reality we are facing and we will prepare. You know, since the start of my mandate as Commissioner for Preparedness, I have visited countries here in Europe and halfway across the world. Ukraine, Poland, Italy, France, and even Bangladesh. And earlier this week, I visited the port of Antwerp, a critical area in the center of Europe for mobility, but also military mobility and goods, of course. I've seen firsthand how different countries and locations prepare for emergency depending on geopolitics or their geographical also position. Being prepared is certainly different from one country to another. There is no one-size-fits-all. I've exchanged ideas, best practices with local authorities and experts on the ground, and these exchanges have contributed to making this strategy concrete, targeted,
and operational. In the EU, we must think different because the threats are different. We must think bigger because the threats are bigger also. And this strategy does precisely that, setting out 30, it means 30 concrete actions. We are getting everyone on board in every sector, from governments, localities, institutions, businesses to communities, citizens and volunteers. We already have a strong crisis response tool, but we can no longer rely on ad hoc reactions. We must be on the front foot, more proactive, more coordinated, more systematic, detecting threats earlier and acting faster as well. That's why we are setting up a new EU crisis coordination hub to coordinate better when a crisis hits. And this hub will build on the expertise of our Emergency Response Coordination Center, the ERCC, to better support member states in managing today's crisis. And we are also beefing up our Union Civil Protection Mechanism, the UCPM, our protective shield in times of emergency. It coordinates aid, mobilizes emergency teams and delivers life-saving assistance when floods, but also wildfires and other disasters strike. We have done it in Spain, in Ireland, in Mozambique, in Mayotte, and just recently, last week, in North Macedonia, with more than 50 burn victims of a nightclub fire being taken care of in EU hospitals. Now, let's come back to the reality. Okay, the reality. What happened to our preparedness when this happened? What went wrong? We were preparing. Kò ń ṣàwa. Bàbá wa Kábíyèsí Ọ̀jájá II, Orí Adé, he spoke after inviting many people to a very magnificent event. Kí ló ṣẹlẹ̀ after that? It seems that after that summit, not much happened. Àwa ń bi Kábíyèsí pé we believed and we trusted that he was preparing us for the danger tó ń bọ̀. But it seems that all that was just a joke. That's the way I see it now. It was nothing more than a joke. So that means pé Kábíyèsí was probably not really honest with us. Mo ń bọ̀ o. Mo fẹ́ mú jáde fún wa dáadáa, but mo fẹ́ we are very careful of the platform that we're going to use it from. Just don't want to play anything from any platform that can bounce back on my channel. I can use this one because at least most of many tó ní àwọn náà máa ń lo program mi dáadáa. Mo fẹ́ ká lọ wo fídíò yìí lẹ́ẹ̀kan sí. What went wrong? Mo ń bọ̀ fídíò ẹ̀ máa wá sí screen ní nísìnyí. Kí ló change mind di Kábíyèsí? Because we believe that he was preparing us for this summit. I think this is even mine. I don't put my gun in lower my
àwa kàn fi ṣátíkò ní àwa kàn fi ṣátíkò ní. Nothing came out of that article. I mean, of that event. Remember, I just want to get something prepared for us before we kickstart and show you things. Tabaranti, you can see this to start with. Outcome of the Yoruba Security Summit. Kí ni outcome ẹ̀? Kí ló dé tí Ọọ̀ni ò go ahead láti prepare ilẹ̀ Yorùbá for the danger ahead ní 2024? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n pe kábíyèsí padà ni? Ṣé wọ́n instruct kábíyèsí pé kó má lọ in that direction? And that has left a lot of our people to die. Because ìgbésẹ̀ tí kábíyèsí ò finish yẹn has allowed millions of Yoruba people to lose their lives. And it's just a shame that we have to say it as it is. What you should communicate after the day Yoruba Security Summit hosted. Let me read it out. But it seems that nothing was acted on it after that summit. A ti sọ tàwọn Europeans, ta ló máa prepare àwa fún ogun tó ń bọ̀ nílẹ̀ Yorùbá? Ṣé kábíyèsí ni àbí Professor Akintoye? Who amongst them would prepare us? Because there is now an imminent of danger in Yoruba land. Let's read quickly. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. This was what Koiki Media posted as we blogged it last year. 2nd of March 2024. Outcome of the Yoruba Security Summit amid insecurity in Yoruba land. And that insecurity is still there. Torí ẹ̀ ló ṣe fẹ́ pa ọmọ Adéyẹmọ, just because of this insecurity. Torí ẹ̀ ni wọ́n ṣe lé kúrò nílùú, is because he stood out and say no, òun ò ní gbà. Ìgbòho was chased out of his father's land. Ó wá dẹni tó ń gbé lẹ́yìn odi. Ìgbòho wá dẹni tí kò lè wọlé mọ́ látara pé ó béèrè fún àwọn kankan tó jọ mọ́ security ilẹ̀ Yorùbá. And it's a shame that today that Ooni of Ife could not protect us. This summit would have given us the leverage against àwọn tó wá pa wá. Lẹ́yìn summit yìí, you can count numbers and numbers of attacks in Yoruba land, including state tí Ọọ̀ni tí ń govern, whether directly or indirectly as the Ooni of Ife. Because a gbọ́ pé Ọ̀ṣun state, as at the time, last year, àwọn terrorists wọ́n ṣe kí ni wọ́n wọlé sí wọ́n ní camp nínú Ọ̀ṣun state. There was Boko Haram network in Ọ̀ṣun state ní ilẹ̀ Yorùbá. If Ooni has done exactly what he's meant to do, we would not have found ourselves in this mess. Kí ló ṣẹlẹ̀ gan? Ta la ṣẹ̀? Ta la máa wá ké sí? Look at all the headlines last year. Ẹ wo àwọn headlines yẹn. The Europeans are preparing for 450 million. Ooni ò lè prepare 60 million Yoruba people. Gbogbo ń bọ̀. Kábíyèsí. Let's look at this particular one.
Governor Adeleke commend the SSS for arresting suspected Boko Haram and ISWAP members ní inú Oyo State. Sorry, we're not bringing anybody in. Those are sending requests. It's not the right time yet. Kábíyèsí ò lè defend wa against the Fulani attack, whereas the Europeans are preparing their citizens across the board. Talashe, kí ló fẹ́ǹsì wa? Is this how it will continue? We have the best hunters. We have the best different security that just needs to be empowered and given the instructions. And the citizens can also be given instruction, but it seems all that Ooni of Ife could not complete it. This is not good for Kábíyèsí. Mr. Adeleke enjoined residents to continue to be watchful and report any suspicious activities in their neighborhood to relevant security agency. But Ooni pè fún ìpàdé, and yet nothing came out of it. Nothing came out of that ìpàdé yẹn. It was as useless as tissue paper. Kò mú any impact wá fún ọmọ Yorùbá kankan ju pé many Yoruba people have died after that summit. We have lost many lives after that summit, and that is crazy. And the question is, why should that be? Nígbà tá ní Kábíyèsí that meant to have protect us and defend us, but Kábíyèsí left it. And today, we have suffered the consequence of such. And when we play back and ask the question, everybody was excited as if a show is about to start. But I'm very sorry that no show started because Ooni did not complete the job. Literally, Ooni left it maybe for next person to come and deal with it. And that is a big disaster. So, kí la fẹ́ sọ sọ́rọ̀ báyìí? How do we reckon with this kind of situation? I pray that many Yoruba people life will not be lost. Furthermore, let's just listen to just a little bit split view of that event of the day. Ọkùnrin takuntakun, bàbá wa Oyèdòkun, ẹ bá fún bàbá ní àtẹ́wọ́, ẹ bá fún bàbá wa ní àtẹ́wọ́. Bàbá wa Ògúndòkun láti ìlú Ìwó, ẹ bá fún bàbá ní àtẹ́wọ́. Ladies and gentlemen, we have the service chiefs that are here with us. From the Nigerian Police Force, we have the area commander. Please let's put your hands together for the area commander. Please put your hands together. You're welcome. Also from the Nigerian military, we have the commandant, the second mechanized division, and please put your hands together. Also, we have the head of the correctional center. And she'll say, please put your hands together. Representing my zombie. Ọ̀dídé màmá tó jẹ́ iwájú ilé wọn ni wọ́n ti tún wọn gbé pẹ̀lú. Àwọn ni olùṣàgbàgbẹ̀rù bá ṣe lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè bá ṣe lọ síwá bá ṣe lọ sẹ́yìn. Ẹ bá mi pàtó ẹ bá pàtó ọkọ̀ òbí ẹ bá pàtó ọkọ̀ òbí. Ilé Oòduà àgbẹ̀ yìí o, ẹ máa mọ̀ ṣe o, gbogbo ayé ò nílùú fún ijó, ẹ ní ṣubú dànù. Bó ṣe yẹ yín báyìí kò ní yẹ sílẹ̀ fún yín, gbogbo púpọ̀ lọ́wọ́ yín. Mo lè pẹ́rù gbogbo àwọn ìgbìmọ̀ tá a fi lọ́lẹ̀ náà. Ẹni máa lọ ẹni máa ṣiṣẹ́ lọ nípa ọ̀rọ̀ yìí. Àní pẹ́ rárá, àní lòdì wákàtí tọrọ mọ́, òfin dá yín lójú. Ó bá ti ẹ̀pẹ́ jù nìyẹn, ó
dá yín lójú ṣùgbọ́n ọ̀rọ̀ tá a wá sọ wọ́n ní èèyàn pẹrẹtẹ báyìí ló ń ṣèlú àwọn orí adé a sì máa lọ jókòó fún bí ìṣẹ́jú bíi 10 àwa gbé ètò ìtẹ̀sílẹ̀ tó lóyìnbó pé ní communique àgbé jáde wípé nǹkan báyìí kò ní a fẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjìire ó ṣe pàtàkì fún wa púpọ̀ wípé àwọn tí àjọba lé lórí a ò gbọdọ̀ máa rí wọn kó máa pa wọ́n bí adìẹ kó máa pa wọ́n ní ipa àkà ọlọ́run ló máa rè kó ṣàánú wa lọ́wọ́ ajínigbé àṣàkáṣà nǹkan tí ò dá ó ti wọ ilẹ̀ wa o èèmọ̀ ní o torí ìdí èyí gbogbo wa láti tún ṣòkòtò wa sán aláti tún sọ gidigidi ọlọ́run olódùmarè kó ṣàánú wa àwa orí adé ìtajọba lé lórí ọlọ́run olódùmarè kó máa dúró tiwa o àní rí ogun àti ìdààmú àti wàhálà àti làásìgbò ní ilẹ̀ káàárọ̀ òjìrè o ìdí àjọba lé lórí ìsìndálẹ̀ ní ohun mo lè dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ olódùmarè bàbá Ifáyẹmí ẹlẹ́bùgbọ́n gbogbo ìgbà ló máa ń tẹ wọ́n lọ sí wọn láti bá wọn fẹ́. Ipe nǹkan báyìí kò ní a fẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjìire ó ṣe pàtàkì fún wa púpọ̀ wípé àwọn tí àjọba lé lórí a ò gbọdọ̀ máa rí wọn kó máa pa wọ́n bí adìẹ kó máa pa wọ́n ní ipa àkà ọlọ́run ló máa rè kó ṣàánú wa lọ́wọ́ ajínigbé. ṣé kábíyèsí wà really honest pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí nínú summit ní 2024 ní March àbí wọ́n kàn sọ to play the gallery because ó ti pé ọdún kan kábíyèsí tí ẹ ṣe summit tẹ́ ń sọ̀rọ̀ yìí yet many life has been lost ẹ̀mí ti sùn lọ ẹ̀mí dẹ̀ ṣe ń sùn lọ bá ṣe ń sọ̀rọ̀ báyìí many Yoruba people have been killed ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ Yorùbá wọn ò lè gbé níbẹ̀ mọ́ láwọn communities wọn so nígbà tẹ́ pè pàdé security summit yìí àwa rò pé òun ló máa dákun wàhálà in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá but it seems that kò rí bẹ́ẹ̀ o ṣàtúmọ̀tún pé ìpàdé mi ni àbí that has been the final ọdún kan ti lọ báyìí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second mo kí gbogbo àwọn tọ́jọ́ ń ṣe ní palace níbẹ̀ ọ̀rọ̀ yìí ti di pé à ń béèrè gẹ́gẹ́ bí journalist pé communique tẹ́ ń sọ yẹn lóòótọ́ jáde but kí ni àbọ̀ communique yẹn what has been the impact ààrí impact kankan nínú Ọ̀ṣun state kò sí impact December last year ni Adeleke governor sọ fún wa pé àwọn Boko Haram àti ISPOP àwọn wọ́n ti jọba sínú Ọ̀ṣun state a rí wọn ní Àkúrẹ́ tọ́pọ̀ àwọn èèyàn rẹpẹtẹ Ogun state Ọ̀yọ́ state Kwara Kogi àwọn èèyàn tẹ̀ ń pa wọ́n ṣeré ni wọ́n ń jí àwọn èèyàn gbé lójoojúmọ́ kábíyèsí kí wá ní the next line of action nísìnyí nítorí pé bá ṣe ń bá program yìí lọ lórí ìkànnì Koiki Media lẹ́nìí èmi ní 3rd of March 2025 aago kan àbọ̀ fẹ́ lọ lù last Friday of the month for the Ramadan the last Friday lélẹ̀ kí wọ́n lè bá mọ̀ pé program tó ṣe recent làwa ń ṣe yìí torí à ń record ẹ̀ náà fáwọn tó máa bá wa bíá ó lè dọ́dọ̀ ó ṣeé ṣe kí ọ́díò yẹn dọ́dọ̀ kábíyèsí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ yìí pé wọ́n lè máa pa àwọn aráàlú níbi tẹ́yìn ọba jẹ ọba lé lórí àmọ́ ó sì ń ṣẹlẹ̀ báyìí kí wá ní solution tó kù báyìí àbí bá ṣe máa wò náà nìyẹn ní àwọn European Union kábíyèsí wọ́n prepare àwọn ọmọ wọn up to the tune of 450 million ní gbogbo ibi tí wọ́n ń pè ní EU countries pé kọ́ lọ máa múra sílẹ̀ fún ogun a ti gbọ́ tárábìnrin yẹn sọ a tún lè tún gbọ́ fáǹfààní àwọn tí wọ́n ò gbọ́ tẹ́lẹ̀
ẹ jẹ́ ká gbọ́ tó ṣe bí ọ́díò kékeré ta tó rọra ń create lẹ́gbẹ̀ẹ́ yàtọ̀ sí ìta ń create because ó jẹ́ ọ́díò méjì tá ń record báyìí torí mo fẹ́ kí yẹn gùn bóyá eléyìí wọ́n á bá mi send ẹ̀ sí press secretary kábíyèsí á lè bá mi gbọ́ èmi ọmọ yín náà ní Ọláyọmí Kóìkì láti London. Ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe sọ pé Europe must be ready for war and disaster. Aja Labib, a powerful warning to the Europeans. Ẹ jẹ́ ká jọ gbọ́ kábíyèsí sá. 50 million citizens. It's 450 million reasons to be better prepared. Today's threats facing Europe are more complex than ever, and they are all interconnected. For 3 years in Ukraine, we have seen a battlefield of bombs and bullets, drones, fighter planes, trenches, and submarines. Yes, our European security is directly threatened by this. It is also threatened by other battlefields. The battlefields in our pockets, our phones, our computers, our power plants, our banks, our supply chains, our raw materials, and in the media. Gbogbo threat náà ló ń affect ilẹ̀ Yorùbá náà torí àgbẹ̀ tó bá lè lọ sóko àgbẹ̀ tó lè lọ sóko báwo ló ṣe fẹ́ pọ̀ wọlé tó máa wọnú bank. Ìyẹn la ṣe ń béèrè lọ́wọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá II pé lóòótọ́ ẹ ṣe ìpàdé ní last year March. The communique came out and this is exactly what you said in the communique. Being a communique issued after a day Yoruba Security Summit hosted by Arole Oduduwa Ọọ̀ni of Ifẹ̀ Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Gúwùsì CFR Ọ̀jájá II at the Ife Grand Resort Ile-Ife on Thursday the 29th of February 2024. Preamble. Due to the recent upsurge in the killings, maiming, and kidnappings in the southwest Nigeria, the House of Oduduwa today, Thursday, 29 February 2024, held its Yoruba Security Summit at the Ojaja Arena Ife Grand Resort Ile-Ife. Two major themes were addressed: kidnapping and banditry delivered by Dr. Solomon E. Arase, ex-Inspector General of Police. Number 2, Yoruba Legacy of African Science, Overcoming the Twin Menace, delivered by Dr. Chief Ifayemi Elebubon. The summit, which enjoyed the support of Asiwaju Bola Ahmed Tinubu, GCFR President and Commander-in-Chief of the Armed Forces, Federal Republic of Nigeria, under the chairmanship of retired General Alani Akinrinade, CFR. Gbogbo eléyìí nísìn resolution that the Yoruba people should take full control of their forest and homeland and their farmland. Number 2, that Amotekun Corps should be strengthened in terms of giving recognition and to be transformed to the status of a state police. Motivation, finance, training, retraining of personnel, and that those who are familiar with the nooks and crannies of our forest should be recruited into the Amotekun. Provision of training ground for its personnel, provisions of adequate budgetary allocations to the Amotekun Corps. The summit agreed that a Department of Forest Amotekun Corps be created. Number 3, that the Yoruba, especially the traditional rulers, should make recourse to their natural resources, including natural powers, to combat banditry, kidnapping, that Yoruba Obas should not jettison the traditional values. Number 4, that the government at all levels should recognize the role of traditional rulers and factor them into national security architect. Number 5, that the entire Obas in Yoruba land should work in unison to ward off the evils of banditry and kidnapping, as each of the states could only succeed in chasing the murderers to another state. Number 6, traditional rulers are advised to uphold and value the customs and tradition of the land. Number 7, that each time an attack took place, the offenders were quickly left off the hook by the powers that be, and the judicial process should be strengthened to meter out appropriate punishment to culprit or bring them to justice. Number 8, that the governors of the Southwest Nigeria should organize regional security summit at the earliest practicable time, including all stakeholders, to charter the way forward and giving teeth to all the concerns raised at this current summit. Number 9,
The Security Summit called for a strong support for the administration of President Asiwaju Bola Ahmed Tinubu in the larger interest of Yoruba race. Number 10, the Security Summit called on Yoruba traditional rulers to return to the pristine Yoruba traditional, spiritual, and cultural values. At all times, the traditional rulers should recognize that in spite of whatever nature of religion they practice, they must recognize that the stool they preside over is traditional. Number 11, the summit called on Yoruba traditional rulers to take full possession of their forest, homeland, and farmland. Number 12, the summit called on the local, state, and the federal government to employ use of drones and appropriate technology for the effective surveillance of Yoruba forests and roads. Number 13, the summit agreed that the Yoruba Security Summit should be held quarterly basis as to capture, intervening, and supervising variables in our polite. The last but not the least, number 14, we take cognizance of the difficulties and challenges Nigeria is going through. We dare that our son Bola Tinubu, whom it has pleased God to make the president of Nigeria, is doing his level best to grapple with and overcome the challenges. We appeal to our colleagues from all nooks and crannies of Nigeria to cooperate, support him to make it successful of his government. Kábíyèsí, níbo ló wá kù sí báyìí? Níbo ló kù sí? Koiki Media, bringing the world closer to your doorstep. Èní 28th of March 2025 at exactly 13:31 from my studio in London. My name is Olami Koiki. Let's come to the final part as we discuss the way forward of the Yoruba nation. We'll come back in a minute. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú lápárapọ̀ dá dúró Yorùbá nation will stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tẹ̀lé lórí so gbogbo ọmọ Yorùbá àtọ́bá ilẹ̀ Yorùbá àtìjòyè wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé wọ́n máa jẹ oko wa kọ́ máa dà wá láàmú. Agbógun má ti di akọni nínú èèyàn o. Akọni tó ń yọni léwu tó ń gbani sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mewé mo mebo mo olóògùn tó ń jẹ. Níwọ̀n bá ní o ṣe níwájú ìbò. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Lẹ́lẹ́ tí ó máa fẹ́. Àtìyá o Yorùbá lè máa fẹ́. Ṣé lákọ̀ọ́ni kò lẹ̀ sí lówó fún un tún téèyàn ṣe? Ìṣesí ẹbí takọni náà ni. Ẹ jẹ́ a jáde, ẹ máa bọ̀ ń ta ká ṣe kí ni o, ká túyáyá. Let's come out and showcase ourselves. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri ibi tí ẹ ti ń gbọ́ wa láti bí wákàtí méjì ní àti iléeṣẹ́ wa àti ìkànnì wa tí a ń pè ní Koiki Media. Mo kí yín o lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo ẹ̀yin aláwẹ̀ pé ṣé dáadáa ni. Ramadan ti ń tán báyìí, ojú ti àwa àjọsán, àwa tá à ń mu kọ́fì láàárọ̀ tí kò bà àwẹ̀ jẹ́. Mo kí gbogbo àwọn Christian, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn professor káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá
níbi tí ìrìn àjò Yorùbá nation ń lọ. Níbo ló kù sí àti pé kí ló kù tá a fẹ́ ṣe òun náà ni pé kí gbogbo ọmọ Yorùbá kọ́ nílé lóko kí ó máa sọ fún ara wọn pé àfi tá a bá dá dúró òun náà nìkan ni ọ̀nà àbáyọ tó kù gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ tí a ti ń sọ fúnra wa. Eléyìí ni láti fi dúpẹ́ fún bàbá wa Professor Akintoye lẹ́ẹ̀kan sí pé a kú iṣẹ́ takuntakun tó ń ṣe fún ìran Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ wọn àmúlóore lágbára Ọlọ́run ilẹ̀ Yorùbá aṣojú ẹ̀mí wọn. Ẹ bá mi ṣàmì ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún bàbá wa. Mo wá kí gbogbo ẹ̀yin tí a ti jọ ń bẹ lórí ìkànnì náà fún gbogbo ìgbẹ́ṣẹ́ bá wa dá sí láti bí wákàtí méjì nígbà tí ètò náà ń tẹ̀síwájú. Ètò yẹn kù bí wákàtí díẹ̀ kan náà la máa fi fẹ́ mú wá sílẹ̀ àmọ́ àsìkò yìí bàbá rẹ̀ tó bá fẹ́ pè nọ́mbà tẹ́ máa pè náà ló ń bẹ lójú òpó yín níbẹ̀ +44 74 0440 5917 òun ló máa gbé wá sínú stúdíò wa kí ẹ wá bá wa sọ̀rọ̀. Mo lọ bẹ́ẹ̀ mo kí YSDM tí a mọ̀ sí Yorùbá Self-Determination Movement, àwọn náà ni wọ́n ń darí Yorùbá Nation ní Ọlọ́run àdẹ́jẹ́ kó darí ẹ̀ dáadáa. Mo kí gbogbo àwọn oríṣiríṣi many different groups tí ó ń operate under the YSDM. Mo kí àwọn tó wà stand alone. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn medias tí wọ́n sọ̀rọ̀ takuntakun pé kí ìran Yorùbá lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká wò bí ara wọn fi bá wa dá sí. Ṣé bí bá wa dá sórí ètò ni? Hello caller. Ẹ ká gba ohun tí wọ́n wà lórí odò. Ẹ ti wà lórí ẹ̀, ẹ bá a ṣe ní kíákíá ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ kó tó di pé a máa tẹ̀síwájú. Okay, ẹ ṣé o bàbá Koiki Meja láti Abidjan. Látàárọ̀ ni mo ti ń show program. Bàbá Koiki Ọlọ́run fún agbára tẹ́tù máa ní agbára máa fún wa bí máa sọ bí látàárọ̀ ni mo jókòó wájú hòtẹ́ẹ̀lì mi tí mo sanwó program mi. Àbú ẹ ti tẹ́tí lẹ́yìn o, ẹ ti ṣe dágbára ilé tẹ́ ẹ ti ṣe ẹgbẹ́ ọmọ Yorùbá kò ní sí ọmọ Yorùbá kankan tí ó sọ fún òun kó tuntun nípa àwọn tí kò gbé sọ àbí àwọn tí ó déwájú kò sí ọmọ kankan àfi ẹni tí ó bá yọ ọmọ àlè lọ ló gbọ́. Àwọn ti sọ pé kò jẹ́ bí àwọn French ṣe sọ bí pé yàrá pírí sú que celui qui refuse d'entendre. Pé kò sí ẹni tí etí rẹ di ju ẹjọ́ fún ọ̀pọ̀ tó ń gbọ́ mẹjọ́ fún gbogbo àwọn rí ẹgbẹ́ lọ lónìí. Ìjọ yìí àwọn èèyàn ń gbàgbé nǹkan kan wọn ò pé ogun tí ń bọ̀ yìí gbogbo àgbáyé ni wọ́n gbà pé ilẹ̀ ibi tí mo wà yìí gan-an àwọn kan tí ń pèpè ọ̀yọ̀ kan nínú election ìdìbò rẹ̀. Ilẹ̀ yìí gan-an ibi abẹ́kọ̀ọ́ àwọn kan tó ń pèpè àwọn kan ibi tí àwọn míì ń pèpè náà wọ́n gbà fún election ìdìbò rẹ̀ pé ó kúrò lórí oyè tó bá ṣe ìyà tí ń jẹ mẹ̀kúnnù pọ̀ jù pé téèyàn ò bá lówó ìyẹn ò lè lọ sí títà òótọ́ sí ni àwọn táwọn líìfì ń bí àwọn. Tí ò ìlú ọmọ Yorùbá nìyẹn ẹ̀rín jò ní ní iṣẹ́ tí mò ń ṣe báyìí iṣẹ́ tèmi ṣe iṣẹ́ káràkátà ni mo ní iṣẹ́ táwọn ṣe lábíjà Yorùbá púpọ̀ wà mẹ́mẹ́ tó ní mo wá rí àwọn ọmọ mi Yorùbá kan táwọn ríra táwọn fi Yorùbá padà mo sì sọ pé mo ń bọ̀ mo á wo pé mi títí wá bí mo ṣe bí mi tó wọ́n gbẹ̀mẹ̀ o ẹ̀yin sọ pé ká má sọ báyìí sáwọn ogun tí ń bọ̀ sáwa là ń sọ àwọn ogun tí ń bọ̀ tẹ́lẹ̀ sáwa là ń sọ pé ogun tó bẹ̀rẹ̀ ogun bọ̀ ní tí ogun fi ń wọ̀ nǹkan tí ẹ má sọ báyìí ẹ̀yin Yorùbá nìkan lẹ̀ mọ́ ní irú ọpọlọ báyìí mo mọ̀ rò kan bóyá ṣe tó bá sọ fún Fúlàní gan pé ogun bọ́ ẹsẹ̀ Fúlàní gan pé báyìí Fúlàní máa ń rẹ́ẹ̀tì lẹ̀ ni mẹ Yorùbá nìkan tí wọ́n sọ pé ogun kẹ̀ yóò bẹ̀rẹ̀ mọ́ sẹ́gbẹ̀ ogun bọ̀ mo bá wá sí ọ̀gbọ̀n tí ó fẹ́ dàpọ̀ mọ́ ṣọ́ńtà díẹ̀ tó kù fún wọn kí ìrọ̀ Yorùbá tó rí lónìí nù. Tó Yorùbá kó bára rẹ̀ kó púpọ̀ àdìsá lẹ́tí Yorùbá máa kú jẹ̀jẹ̀jẹ̀ ikú kò ní lóúnjẹ jẹ ìjọba nípa gbogbo ọlọ́run jẹ́ lọ́rọ̀ rẹ̀ iṣẹ́ jẹ́rẹ̀jẹ́ kí n ṣe ní ìgbà ìkọ́
àfi ká ṣe àwọn Yorùbá tuntun àfi ká ṣe ìran Yorùbá tuntun ìran Yorùbá kí ni kan rẹ̀ ká fi yé ìran Yorùbá pé ilé ayé tá à ń gbé yìí àwọn bàbá wa ti sọ fún ilé ayé gbogbo ẹ̀dá kan lọ gbogbo ilé ayé àfi kí ìran Yorùbá bẹ̀rẹ̀ ìran Yorùbá wa di ìran useless ìran ọ̀lẹ tí ọ̀fẹ́ mú òmìnira ara rẹ̀ wọ́n fi pé kí ẹlòmíì wá kú láyé òun nǹkan tó ń gbọ́dọ̀ ṣe o wọ́n fi pé kí ẹlòmíì ni wọ́n á ṣe òun wà jẹ ìgbádùn rẹ̀ bí ìran Yorùbá ṣe rí bí ìran Yorùbá alọ́kẹ́ irú nǹkan báyẹn àwọn Ìgbò ti mọ̀ pé ogun bọ̀ àwọn ti ready for now àwọn Fúlàní àwọn Haúsá gbọ́ kọ́lọ́ jẹ́ kí wọ́n gbọ́ kọ́lọ́ jẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ kọ́lọ́ jẹ́ kí ìran Yorùbá gbọ́ bá jẹ́ kí ẹ̀ Jésù bàbá tó ẹ̀kọ́ bẹ̀rẹ̀ Allah alọ́kùnrin ìwà Yorùbá gan-an ìwà kankan ìrè tí bàbá ń bá ọmọ rẹ̀ sùn àbí kí bàbá máa bá ọmọ rẹ̀ sùn àbí kí ká máa gba yàwó nǹkan tí ìran Yorùbá máa lò ká máa gba yàwó nǹkan tí Ọlọ́run fẹ́ ẹjọ́ máa ń gbógun bọ̀ ẹ máa rí Yorùbá ní pé yà ogun o ṣe ogun ẹ sì ní àwọn Yorùbá kankan lọ́wọ́ ẹ ní àwọn ìwà rọ́bìṣì lọ́wọ́ ẹ ká fún ogun ẹ rí bí ìwọ̀n ìjọba pé ìran Yorùbá dé lónìí tó ń kọ́ ló ń jẹ́ ká Yorùbá nation gba bí mo ṣe wà yìí mo jẹ́ wá gbọ́ lórí pé pé Yorùbá yóò á nílò ọmọ Yorùbá táwọn tẹ́lẹ̀ mi láti fi ọdún kan rẹ́dì ẹni tó bá mọ ìtumọ̀ yẹn yóò mọ̀ pé ìjà gidi lélẹ́yìí pé ìjà gidi lélẹ́yìí dọ́tọ́ ló máa ṣe tá a bá gba ilẹ̀ Yorùbá tá a tó gba ìgbé ìgbé ìran Yorùbá tó bá fẹ́ gba ilẹ̀ rẹ o ní right kó jagun pé kó bá lè jáde àti gbogbo bá yẹ o ní right kó jagun ilẹ̀ rẹ kó gbọ́dọ̀ náà fi ẹgbẹ́ ilẹ̀ rẹ sígbà tó ti gbà tó ti wá gbà lọ́wọ́ rẹ̀ àfi ká fi ìyẹn sí ọpọlọ Yorùbá bẹ́ẹ̀ tó bá dé nínú àwọn sùkúù ni Yorùbá kọ́ àbí ní àfi ká change ìran Yorùbá kò sí kankan ní lọ́pọ̀lọ́ orí Yorùbá tí kò bá dé ẹ̀yìn àwọn kan ti gbà lẹ́nu mẹ́ta ìdíkù orí àwọn kò lè ṣeéṣe àwọn Ìgbò kan tí wọ́n jáde pé àwọn ti di ọba Èkó tí wọ́n ti dá àwọn Yorùbá tí wọ́n sábà pé wọ́n yọ àwọn Yorùbá mi nú ẹ̀wọ̀n àwọn Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ pàjù rẹ̀ tí kò bá ti pé ìwà pálapàla tí Yorùbá ní ṣé ẹ̀rù pé àwọn eléwọ́ àti nílé ní wọ́n ti ń bọ̀ wọ́n àdá irú kan báyìí lẹ́yìn ilẹ̀ Yorùbá ṣé wọ́n bí láyà Yorùbá kan ká pé yóò lọ ní Ìgbò náà gbọ́ lẹ́yìn irú kan pálapàla báyìí lọ́dọ̀ Yorùbá láàrin lọ́dọ̀ ìran Yorùbá láàrin tó bàbá Kóìkì àwọn ti rẹ́dì wà lẹ́yìn bá gbọ́ lónìí pé a nílẹ̀ fún Yorùbá o tí wọ́n á gbé ẹ̀ ó sì gbé sọ́dọ̀ orílẹ̀-èdè wọn láti tẹ́lẹ̀ wọn dáadáa níbi tí wà ó ibi kó wa yìí ibi tó yà yìí wọn kàn lásán dé sọ fún mi ní pé mo ní ìdàdúrà yìí mo ń mú báàgì mo ń lọ sí náà tààrà náà bíbí tí ó ọmọ Yorùbá mo ń bẹ̀rẹ̀ tààrà kí ló lè lórí kọ̀ọ̀lẹ̀ pàṣẹ ibi tá a lọ yìí ẹni ọ̀pẹ ni wọ́n fi sílẹ̀ yìí ìwé sí Abidjan náà ti gbàgbà nígbà tí wọ́n gbà ni mo lè mọ first time Nàìjíríà alákọ̀ọ́kọ́ tí mo lè mọ first time Nàìjíríà mẹ́sì kó wá jẹ́ ọmọ Abidjan ni ọmọ Yorùbá ni ọrùn tó torí kí ni ẹ̀yin náà wò ká ṣẹṣẹ ní Ọ̀ṣun ìlú ẹgbẹ́ ọmọ Ọ̀ṣun ní sí ọmọ Ọ̀ṣun sí ti dé tèmi ní ẹgbẹ́ mi ní bàbá mi ẹ̀dẹ̀ ṣé bí wọ́n bá ṣe bí mo ṣe tí àwọn ìròyìn tí wọ́n tó sùn báyìí ṣé inú mi ló máa dùn ṣé inú àwọn òbí mi lè máa dùn ṣé inú àwọn pẹ́rẹ́ǹtì àwọn ìyá mi tó tó wọ́n bí àwọn bí mi ṣé inú wa ni mo dùn inú wọn ni dùn náà ọ̀pá pé ilé làbọ̀ ìsinmi okùn bí àwọn ọ̀pá sí sùn tí wọ́n bá ti pẹ́ nílé gan-an wọ́n ti ń gba ilẹ̀ wa bí wọ́n ṣe ń pa wọ́n náà wọ́n ní mi náà sì dùn pàṣẹ tó bá ti wọ́n báyìí
problem ọpọlọ Yorùbá ò ní jí mi ọpọlọ Yorùbá ò ní tọ́ ní wá kí ló ń fẹ́ irú kan báyìí. ọpọlọ ó tají Yorùbá ò kún kankan máa ṣe jágbajàgba máa bá ti ara ẹni já àti Yorùbá ká já fún àjòjì tó tún gba ilẹ̀ wa nígbà yìí wọ́n máa tara ibi tó máa lè dó ìyàwó wọn àbí kó máa bá ìyàwó wọn àbí kó máa bá ìyàwó níyàwó fẹ́ ní Yorùbá mọ́ mẹ́ láti yé wọn pé àwọn ọmọ ọgbẹ́ Yorùbá náà sì wọ̀ wàhálà àwọn ọmọ ọgbẹ́ Yorùbá wọ́n ti wà dáadáa wọ́n sì gbọ́ inshallah. ẹ ṣé gan bàbá wa, thank you so much, ẹ ṣé gan ni mo dúpẹ́ ọ Ọlọ́run á jẹ́ ká túbọ̀ bára wa délẹ̀ kedere láṣẹ Èdùmàrè. Ẹ̀mí wọ̀ ní bọ́ọ̀sì, ẹ̀mí àwọn ọmọ wọ̀ ní bọ́ọ̀sì, ẹ̀mí àwọn fámìlì wọ̀ ní bọ́ọ̀sì, ẹ̀mí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ló máa bọ́ọ̀sì. Ẹ bá ń kí gbogbo àwọn tó ń bẹ nílùú Abidjan ń bẹ, ẹ ṣé gan ni sà. Mo kí gbogbo ẹ̀yin tó ń bẹ ní gbogbo ibi tí ẹ bá wà, orí ètò ìkànnì Koiki Media náà láṣẹ wà níbi tí a ti ń dára wa ní ẹ̀kọ́ nípa preparedness. Ẹni tó bá ní nǹkan tó tún fẹ́ àdìmọ́ ẹ máa sọ̀rọ̀ àṣírí níbi báyìí, ẹ lè gbà wá nímọ̀ràn, ẹ lọ ṣe nǹkan báyìí àfi gbọ́ yẹn níbí báyìí mọ́ olúkálukú ló yẹ kó mọ ohun tó yẹ kó ti lè lọ máa ṣe nísìnyí. Mo kí ẹ safety domain, mo kí Waris Jinadu, mo kí gbogbo ẹ̀yin yan wa káàkiri ibi tẹ́ ti ń gbọ́ wa. Gbogbo ẹni tẹ́ bá bá ọ́díò mi pàdé tí mò ń rìkọ́dì yìí ẹ jọ̀ọ́ ó wà important. Àwọn fámìlì tẹ́ máa ń sọ pé wọn ò ní data láti gbọ́ wa, wọ́n lè gbọ́ ọ́díò yìí nísìnyí going to 1 hour 48 minutes. Kò ń ṣe in tó máa gba megabyte wọn tó pọ̀. Ẹ send ẹ̀ sínú mox group yín, ẹ send ẹ̀ sínú gbogbo groups, church ni, oníṣẹ̀ṣe group ni, gbogbo groups tó lúkálukú ní, kódà Amẹ́ríkà gan wọ́n ní signal. Inú ẹ̀ ní àṣírí kan ti tú dé láìpẹ́ yìí ní ọ̀dọ̀ àwọn Trump ń bẹ̀. So ẹ jọ̀ọ́ ẹni tó bá wá fẹ́ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ ẹ pè wá sórí àwọn numbers wa àbí kẹ́ send info@koikimedia.com. mo kí wa lẹ́ẹ̀kan sí i. Now ẹ jẹ́ ká kọ́ọ̀lù kan wọlé lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká dá kọ́ọ̀lù yẹn padà bóyá àwọn náà fẹ́ bá wa dá sí orí ètò ni. So mo kí gbogbo èèyàn wa +44 74 04 405 917. Mo kí àwọn ìyàwó mi, mo kí gbogbo ọmọ Oòduà káàkiri gbogbo àgbáyé àti tó ń bẹ níbí àtàwọn ọmọ Oòduà tó ń bẹ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brọ́dà mi ní òkè ọya lọ́hùn. Mo ti ń pè yín padà, ó dà ń pé ẹ̀yin náà tún try láti pè. Gbogbo ẹni tó bá fẹ́ pè ẹ wá dá wa lẹ́kọ̀ọ́ preparedness. Kí nìkan tẹ kọ́, kí nìkan tẹ rí pẹ̀lú tó ń lọ? Ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi dáadáa. The white lion of our own time. Ẹ ṣé gan ni mo dúpẹ́ ọmọ mi lóore o. Ọlọ́run jẹ́ ká jọra wa lójú. Ẹ ṣé gan ni. To be well with you and your family. Amen. Agbára Ọlọ́run, àwọn ọ̀tá wa, àwa la máa rẹ́yìn wọn. Àṣẹ Èdùmàrè, inshallah. Ẹ rí ẹni tó sowọ́pọ̀ pẹ̀lú ọ̀tá láti dojú kọ wá. Kò tó ti ẹni tó ṣe bí ọ̀rẹ́ tó sì ń wò wá níran nígbà tí ogun pa wá. Kò sí yàtọ̀ nínú wọn. It's very unfortunate. Look at the security summit tí wọ́n ṣe, and you can imagine, just like you have said, tó bá jẹ́ pé they have taken steps. Look at how many lives have been lost after that security summit was done and advertised everywhere in all Nigerian media, but no action followed. It is very obvious when they only did it. Common Yorùbá lè rò pé wọ́n ń gbé ìgbésẹ̀. They only did it so as to garner support and calm àwọn ọmọ Yorùbá down to follow the Tinubu agenda. Kán lè rò wípé there is something good that is going to do for them. But now, with everybody theory, I try to look at the statistics. In the last since May 2023, tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti gba ìjọba, how many people ni wọ́n ti pa ní Nàìjíríà? And just like according to who they were, more have been killed. As at 7 September 2024, the Punch newspaper report 2024 ni mo sọ wípé 13,000
9,346 have been killed and 9,207 have been abducted under the Bola Tinubu administration alone. And I try to look at it, okay, if that happens in Nigeria under his administration, can the equivalent number of people to do in Ukraine? The Ukraine, see, I want Russia, one bomb, one bad everywhere. And I realized that between that time, that is in June 2023, 120,000 people have died in Ukraine. Now, tí èèyàn bá sọ̀rọ̀, wọ́n máa sọ pé ẹ má gbógun wá o, ẹ má gbógun wá o. If 120,000 died in Ukraine between the same period tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣèjọba and Russia and Ukraine are bombing themselves, the heavy equipment tó gbogbo àwọn NATO tó ń pawọ́ pọ̀ tó ń ja ìjà yìí. If 120 people were killed, and in Nigeria alone, we are talking about 13,000 have been killed up to September 2024. Every year, that is October 2024. We should be talking of about maybe 15,000 people killed in Nigeria. And there's some people so good. So it is, my message is for those people that are not listening. They won't deny, because our ọmọ Nigeria, especially our ọmọ Yorùbá, wọ́n like ẹni tó máa parọ́ fún wọn. Wọ́n like ẹni tó ń parọ́ fún wọn. Ẹni tó bá lè tàn wọ́n, that's the person they believe. And òwe wa náà ló dẹ̀ sọ pé olóòótọ́ kì í lẹ́ni. It is time kí a gbé àrùn àti òtòfin inú wa olóòótọ́ kó bẹ̀rẹ̀ sí ní lẹ́ni láàárín wa. Because if we are going to live by deceit, we will all perish. If we are going to live on lies, we will all perish. If anybody is going to rely on the government to protect them, if the Nigerian defense minister, one-time minister of defense in the country, if he can come out and say, look, if you are going to rely on the government or the military or the law enforcement agents to protect you, then you will all die one by one. If Nigerian defense minister is saying that, then it is up to the individual to know, look, the country cannot protect them anymore. The best thing is for everybody to go to the natural instinct of self-defense. Because that is the first law of nature. You have to first of all think of how you will be saved. So now, now is that when the whistle is blown, anybody máa jókòó sílé, àwa tá a wà ní diaspora, tá a wà lé nígbà yìí, àwa náà máa make sure pé ibi tó bá ti ń ṣe rally we are all there. So that the whole world will see what is going on simultaneously in various countries across the world, as well as in various towns and villages in Nigeria. See Yoruba land. So it is high time ọmọ Nigeria gbáradì. Tí YLTF bá ti sọ wípé àkókò tó ká jáde, everybody should troop out. Sọ pé ogun la fẹ́ lọ jà, but let us raise our voice. Let people see us that we are tired of a situation that cannot guarantee our safety and security. It is high time ọmọ Yorùbá káfúnra wa ká gba sovereignty wa. Otherwise, we will all die as slaves. Àmì Jésù Kristi. Màá jíṣẹ́ fún mi. Ẹ ṣé gan ni brother mi 60 domain. Mo dúpẹ́ gan ni mo mọ lóore. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń pè wá fún advice pé Kóìkì ẹ má sọ̀rọ̀ tán, ẹ má ṣọ̀rọ̀ kù. Ẹ̀yin tẹ́ ń fún wa ní ìmọ̀ràn. Gbogbo ìmọ̀ràn yín náà là ń rí lórí gbogbo Facebook náà la ti ń rí, especially àwọn tó jẹ́ family mi, including my beautiful wives and my mom and all the children as well. Torí gbogbo náà lọ ní right láti sọ pé baálé mi ẹ má sọ báyìí, èyí tẹ́ ń sọ yẹn ti pọ̀ jù,
ẹ fi tó kù lẹ̀ ẹ jẹ́ kí ọmọ Nàìjíríà gan mọ bó ṣe ń lọ mo kí gbogbo náà ó kọ́ àdúró tì mí ẹ bá mi gbóhùn sókè ní nọ́mbà yìí rí so mo ò dẹ̀ mọ bí tẹ́ ti ń pè wá bí ẹ bá fi dárúkọ yín ẹ free bẹ́ẹ̀ bá dẹ̀ fi dárúkọ kò ń ṣe dandan ẹ gbóhùn sókè à ń gbọ́ yín sà. Hello Koiki ẹ kú ṣe o. Ọlọ́run ló ṣe sà. Ẹ káàsán Bọ̀sún ló ń pè láti Èkó. Ẹ káàsán brọ́dà mi báwo lè kó lè ní. Adúpẹ́ o Èkó wà o. Àdúpẹ́ fọlọ́ wọn nígbẹ́ kó mọ́ wa lọ́wọ́ o Ọlọ́run ní jẹ́ kí wọ́n kó gbogbo alẹ́ ro nínú Èkó o Èkó ò ní bàjẹ́ láyé tiwa Èkó ò ní bàjẹ́ àmì Ìgbò gan ní gbẹ́ kó mọ́ wa lọ́wọ́ Haúsá ò ní gbọ́ mọ́ wa lọ́wọ́ kò ń ṣe Fúlàní nìkan àti Ìgbò mo ra nǹkan lọ́wọ́ ọmọ Ìgbò kò fún mi ní full price ló padà ẹgbẹ́ òsókè ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Bàbá mi ṣe rí nǹkan tẹ́ sọ yìí mo rò ó briefly lánàá. Wọ́n ní àwọn tó bá jókòó síbi kan tó ní Èkó ní bá Yorùbá lọ. Wọ́n á wà nínú ọ̀sán wọn lọ́hùn. Gbogbo ilé tó bá kù àti àwọn ibi tí bàbá Olówó ti náwó sí. Wọ́n lè sọ pé kí Yorùbá máa tẹ̀lé síbẹ̀. But that aside sir, nǹkan tẹ́ sọ earlier ni ò ní jẹ́ kí n sọ nǹkan tó wà nínú mi. Okay. Mo máa bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, you are a very busy person but ẹ jọ̀ọ́, mo máa need 5 minutes of your time one day láti sọ one or two things mo mọ̀ pé a lè sọ on air. Ó yé mi no problem. Nǹkan tí mo dẹ̀ ṣe ní mo jẹ̀bù rẹ̀ ni pé ṣé rí mo ti ń try láti pe àwọn èèyàn ìmí inú wọn lè máa gbọ́ mi bì I don't care. Mo ti ń try láti pe àwọn èèyàn láti sọ bá ṣe lè gbé kíní ìgbà lélẹ̀ látòrí bàbá lọ́hùn tí orí olóyè lórí world media àti àwọn tó wà níbí yìí. Ó yé mi. Ẹlòmíì lè máa ronú lọ sí àwọn ibìkan. But Koiki láti almost a year ni mo ti send voice notes sáwọn tó yẹ pé tá bá ka àmọ́ bẹ́ẹ̀ ní category tá bá ka top 5 top 10 àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo ti send message sí wọn. Èmi ni wọ́n kàn máa gbọ́ wọ́n làwọn ti kà kìnìkan that's it. Kí ló wá jẹ́ kó dùn mí ni pé bàbá mi àwọn kan ti sọ kí ni the business. Ẹni bí ìwé táwọn politicians tí wọ́n ṣe ń sọ Nàìjíríà the business especially àwọn Yorùbá politicians báwọn lè ti wá rò. Òun àwọn kan ti sọ di bí ẹ pé àwọn gan wọn ti ẹ fẹ́ kó kí Yorùbá gan tó lọ mọ́ nítorí ó lẹ́ẹ̀kan náà fi ń ṣe àwọn. Ẹ má bínú pé mo kọ́ sí ṣé kò ní pẹ́ mọ̀ pé àwọn èèyàn wà skeptical because reason mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé we receive tones of different messages and different people. As far as I'm concerned, the movement is kò sí secrecy kankan bẹ́ẹ̀. Kódà VM tí mo ṣe tán nísinsìnyí mo ti sẹ́ndẹ̀ sí olóyè ó ti confirm ẹ̀. Kò sẹ́ni secrecy níbẹ̀ mo ti sẹ́ndẹ̀ sí bàbá Akíntóyè. Àwọn ọ̀rọ̀ míì wà tí mò ń sọ kò ṣe pé mo gbọ́dọ̀ sọ torí pé mo fẹ́ kínú àwọn èèyàn dùn. No, mo fẹ́ sọ kí ó lè kan àwọn èèyàn légungun. Ẹ ti understand? So tẹ bá bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ̀ ń send VM sí wọn. What they normally do is we are kọ́kọ́ shuffle ẹ̀ okay for the benefit of doubt. Àìmọye messages mi wà tá à ń gbé lọ sọ́dọ̀ olóyè àti bàbá Akíntóyè àwọn náà máa wá shuffle ẹ̀. Ẹ ti understand? And moreover ẹ mọ̀ pé nobody know who is who. Àti experience many things but notwithstanding I will still give the room pé tẹ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tá a bá parí program definitely I'm always available but mo ń gbọ́rọ̀ tẹ́ ń sọ lọ torí pé Èkó yẹn gangan a lot of kí ni opinion tẹ bá sọ̀rọ̀ tí táwọn afẹ́ mọ̀ kí ni opinion àwọn èèyàn àwa nífẹ̀ẹ́ Tinubu a máa ń sọ èmi ò gbàdúrà fún pé kó kú but ǹjẹ́ àwọn ará Èkó gan mọ tó ń bọ̀ ìyẹn gangan kò ṣe pé ká ṣe fàájì ká lọ èmi gan láìkì fàájì kó bèsèrè wá kọrin àyùbá á wà nínú danger báyìí òun là ń sọ̀rọ̀ lé lórí bọ̀ mo sì fẹ́ gbọ́n kọ́tẹ́ ń sọ lọ torí Èkó tẹ ti ń pè yẹn Èkó tó wà important ni. ṣẹ́rí fàájì tẹ sọ yẹn sọ mo máa mẹ́nu bà kan briefly gbogbo àwọn Yorùbá muslim tó bá ń gbọ́ mi Yorùbá ò bẹ̀rù sharia but a bẹ̀rù sharia kí Yorùbá muslim ṣe sharia ní Yorùbá land ní Yorùbá nation. Bọ́tà mọ̀ pé tó bá ṣe ní Nàìjíríà gbogbo ló máa mú wá. Ṣé pé a lè trust wọn nínú Nàìjíríà? Èmi ò lè trust Yorùbá muslim láti ṣe sharia nínú Nàìjíríà ṣùgbọ́n mo trust Yorùbá muslim láti ṣe sharia ní Yorùbá nation. Ṣẹ́rí sàǹgbà tí nítorí 22 tọ́ni ká jáde nìkan ìgbà ẹ̀gbọ́n mo tiẹ̀ sẹ́ẹ̀dì àwọn mo béèrè lógò lọ́wọ́ yín pé mo fẹ́ ṣe àwọn bánà kan lọ sí kìjà náà ọ̀dà mo sẹ́ẹ̀ táàpù sí basket jáde. Èmi ti rẹ́dì mi tẹ̀sí sọ
one or two of my family members. Kódà mo rí pé 2022 a ti ń sọ̀rọ̀ as far back as 2022 mo wo messages yìí bá July 2022 mo ní dárúkọ yín bọ̀ orúkọ yín wà mí báyìí lọ́wọ́ mi. Ó ti dé bíta ó ti dojú ẹ̀ báyìí. Ó sọ kí ni ẹ̀ mo sọ ìrẹ̀wẹ̀sì bá mi pé ó ti wá dojú ẹ̀ torí mo mọ̀ pé bí olóyè ṣe sọ. Ẹ ní sùúrù ní September 2022 torí ẹlòmíì tó bá ń gbọ́ yín nípa Koiki tí èyí ti fáwọn tó fi wá penetrate no this was September 21 2022 good morning Mr. Koiki as part of my contribution to the actualization of our sovereignty I want to print and give some flags banners t-shirt to Yoruba Nation Ekiti group for the mega rally and wonder if you can share your soft copy with us please I will be grateful. I have seen some of the ones you have used in the UK. Mo ní dárúkọ yín láti Lagos State. Mo dẹ̀ rántí pé ní 3 days after mo send yín ní template. So káwọn yẹn lè rí i pé it's a big job lágbé dání to respond to millions of people and thousands of people easy. And this is a communication pẹ̀lú èmi àti arákùnrin. Don't know àti sọ̀rọ̀ for a very long time again. But mo rí i pé mo rí gbogbo àṣèlúmọ̀ tó di September 30 ẹ̀yin padà send it lóòdù kò lè download wọn lọ́dọ̀ mi. Bàbá rò pé ẹnìkan wà bí kan tó máa jẹ fún wa irọ́ là ń pa. Bàbá rò pé anybody. Mo máa ń kọ kankan sórí status mi, mo ní nobody owes me anything. Ẹni tó kó wa ní something àwa fún ara wa ni. Ṣé ní anybody tó bá ń gbọ́ mí sí tó bá jáde fúnrálì tó ń bọ̀ yìí ìyá ayé àlejò máa jẹ àwọn ọmọ ẹ̀. Èpè ayérayé lọ́dẹ̀ máa gbé ẹṣẹ́ máa jáde. Bí mo ṣe wà yìí, Koiki tí máa introduce ara mi fún yín, I have a lot to lose. Ọ̀rẹ́ mi náà ní one or two things. Tí máa ń sọ̀rọ̀, I will introduce myself, I will show you where I work and all that. Ó yé mi. Mo ṣe rí, I have more to benefit in Yoruba nation than in Nigeria. Elder brother mi sìn is about 50-something years old. About 57 years old. Láti ìgbà tó ti ń forí lágbó tó ń ṣe everything pẹ̀lú oko certificate tó gbé wọ́n kí ló ti ń pè deputy director ní ministry àwọn tó ń kàwé tó àwọn tó ń tó lọ́jọ́ orí wọ́n ti di director wọ́n ti di secretary wọ́n ti di oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá sọ pé Yorùbá ò lè dá dúró Nigerian Port Authority nìkan ó lè fi gbogbo West Africa. Bàbá dẹ̀ já Yorùbá gbà. Number one, West Africa is free. Ẹ bá mi túmọ̀ ẹ sọ ẹ ní àwọn tó bá ní kí ni mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Àwọn tí wọ́n ní Yorùbá ò lè dá dúró torí kò sí nǹkan ta ní. NPA tí bàbá Awólọ́wọ̀ náwó sí ní ọjọ́ ayé wọn ó tó láti feed the whole of West Africa. Kàbá wa sọ oríṣiríṣi other things tí a ní. Láti má fa ẹ lákòókò jù ẹ dìde Yorùbá ẹ jí ẹjọ ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àdúrà máa gbà àwẹ̀ á gbà Ọlọ́run àgbà aládàá wa the number one thing ẹ wo nǹkan táwọn League of Imam ṣe fún wa ní Ramadan táwa yìí almost a month before Ramadan ló ti ní 1st of March ní Ramadan máa bẹ̀rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ àbí ò ṣe bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ àṣẹ̀ṣẹ̀ ni wọ́n máa dúró de ẹnìkan láti inú desert náà ó sọ fún apò máa rí ìràwọ̀ àwọn tó wà ní Saudi gan telescope ló fi ń wo ìràwọ̀ sìn láti mọ̀gbà tí àwẹ̀ máa bẹ̀rẹ̀ tó bá ti dìgbà tí a bá ti gbọ́ ìpè yẹn àwọn Fúlàní àwọn Haúsá náà wọ́n ti gbé rédíò káàkiri àwọn náà dúró de signal títí wa bàbá ti gbọ́ ẹ dìde ẹ jáde bàbá jáde ẹ mass ẹ̀rọ àgbà ìjọba àwa wà first láti jókòó bàbá mi kò ṣe máa pè é padà. Ẹ ṣe gan ni tó owó lẹ́ ń gbọ́ tí àwọn èèyàn ń pè brother yìí 2022 lóòótọ́ ni mo lọ wo mẹ́sẹ̀gì máa ti èmi àìmọ̀pá nílò mi wà àwọn láti lọ wo mẹ́sẹ̀gì ni ẹ jẹ́ ká tó lọ sọ́dọ̀ brother wa bí àwọn náà ṣe bá wa dá sórí ètò ni ṣe fẹ́ dá sórí ètò ni sà ṣe fẹ́ dá sórí ètò ni orí ètò la wà ṣe fẹ́ dá sí ni. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín o lára àwọn ọmọ wa náà ni ẹ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ kàn bá wa máa yan díẹ̀ torí àgbọ̀dọ̀ jáṣìírí wa lé gbogbo àwọn ọ̀tá lọ́wọ́ ẹgbọ́n sókè. Ilé ìbọn ní dàrú lágbára náà. Láṣẹ Èdùmàrè.
a máa ju wá ṣe. àṣẹ o. ṣe rí nǹkan tó ní kọ́ fẹ́ sọ lọ́tẹ̀ ká jáde tán ni. Ká jáde tán gbogbo nǹkan tá a bá ní lágbára láti lè ṣe ká máa fi dìfẹ́ǹdì ara wa ẹgbẹ́ ká jáde tán ká dìfẹ́ǹdì ara wa. táwọn bá gbà àgọ̀ nígbà. Mo sẹ́ni àwọn kankan sí lálẹ́ àná kẹ́kọ̀ọ́ owó nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná kò sẹ́ni ẹ̀ fún ẹ̀wù fídíò ẹ̀ fọ́nrán yẹn. Àwa ní ọ̀dọ̀ wa ń bíbá yìí o àwa dúró rí ní ẹ̀yìn wa ń bíbá yìí á dúró rí. Ẹ má dárúkọ àdúgbò à ń gbọ́ yín. So ọ̀nà wa pẹ̀lú wa Ìgbòho ṣàlágbára ọlọ́wọ́ ọba wa dúró adílẹ̀ lérí. àṣẹ o ti bàbá Akíntóyè. àti bàbá Kọ̀mẹ́sọ̀gájì Akíntóyè. Ìmọ̀ràn wo lẹ fẹ́ bá mi fún àwọn diaspora wọn ló ti sọ wọn náà ti gbìyànjú títí kò sí nǹkankan ẹ̀kan máa ń sọ pé fíìmù ń bọ̀ ni action ń bọ̀ ni gbogbo ẹ̀ kò sí nǹkankan gbogbo yín lẹ́yìn ti sọ̀pọ́tì àsọ̀pọ́tì mọ́ ìmọ̀ràn wo lẹ fẹ́ ilé lẹ́yìn wà ẹ̀yin lẹ mọ tó tẹ̀ ń fèsì àwọn ò sí nílé bẹ́ẹ̀mi bá sọ wọ́n lè ní mọ̀ ń parọ́ wọ́n lè nítorí mo fẹ́ fi gbowó ni kí lẹ́yìn rí tó wà nílé lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé tòótọ́ ni pé kí Yorùbá dá dúró ni àbí ká sì wà nù Nàìjíríà. Wọ́n jẹ́ ká dá dúró ni ìyá ẹ̀ ti pọ̀ jù. Ìmọ̀ràn kan tí mo kàn fẹ́ fún wọn ni pé kò ní sú wọn kò ní rẹ̀ wọ́n agbára Ọlọ́run. Ibi tó ti mú owó yẹn kò ní tán bẹ́ẹ̀ kọ́ńtò tó lọ fún sọ́pọ́ọ̀tì lọ́tẹ̀ yìí tí tọ́ba ló yá ó ti yá ni. Kọ́ńtò torí Ọlọ́run bá kò ní sú wọn kò ní rẹ̀ wọ́n torí ìyá yìí pọ̀ ìgbà ọ̀tọ̀ ìyá yìí pọ̀ fọmọ Yorùbá à ń jẹ ìyá bọ̀ èmi wọ̀ kí tó 25 àdéhùn lè lágbára Ọlọ́run. àṣẹ màá pẹ́ lẹ́yìn ètò brọ́dà mi dáadáa ẹ ṣé gan ni o ṣẹ́ni gbogbo àwọn ọmọ wa yìí wọ́n náà fẹ́ kankan ju pé ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ mo kí ẹ Ṣẹ́gun Honorable bẹ́ẹ̀ ni safety domain ó ní kọ́là tó pè tọ́ yẹ before kọ́là yìí ó ní orí ẹ̀ pé bí alájọṣọmọlú àwọn kan ní owó wọ́wọ́ òkè nu Nàìjíríà ebi ò pa wọ́n but Nàìjíríà ń dìbà ayé nǹkan tó fẹ́ ṣe àwọn business wọn kan wà ó yẹ káwọn business Yorùbá ó yẹ ká ti ní branch káàkiri kò ń ṣe pé èmi ò sọ pé kí church máa ní branch lágbàáyé but business mélòó ni à ń represent nílẹ̀ Nàìjíríà tó jẹ́lẹ̀ Yorùbá tí ó ń represent fún wa on our behalf ní Amẹ́ríkà tí máa sọ pé iléeṣẹ́ Kenny bread ó ní brother wa kan Kenny bread ni ó yẹ kí bread ẹ̀ ká ti máa rà ní UK ó yẹ kó ti dá template yẹn sílẹ̀ gbogbo àwọn KFC tẹ́ ẹ̀ rí àwọn Amazon tá à ń rí gbogbo wọn tẹ́ ẹ̀ rí àwọn náà replicate kìíní yẹn lọ sí different countries so ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa ẹ má ẹ kó sú KFC wà ní Nàìjíríà ọmọ kì market wà ń bẹ́ẹ̀ so ẹ̀yin èèyàn wa ẹ má ẹ àsìkò ikọ́ ni kò ní sú wa mo kí Yonkan mo kí bàbá wa olóyè Ìgbòho lẹ́ẹ̀kan sí i àwa ń bẹ̀ ìjọba Tinubu báwa fi àkáǹtì ẹ̀ sílẹ̀ àwọn ọmọ Yorùbá ló ń sọ pé kẹfà àkáǹtì Ìgbòho sílẹ̀ kò kì í ṣọ̀daràn kò ń ṣe criminal Ìgbòho is not a terrorist kò dàlúrú àwọn tó ń dàlúrú gún mí gbogbo wọn ó mọ̀ wọ́n Tinubu jagaba Ṣèyí Tinubu sọ fún dádì ẹ pé kó fi Ìgbòho sílẹ̀ èní ní 28/3/2025 láti studio wa nílé iṣẹ́ wa tó ń pè ní Koiki Media aago 2 ṣe kọjá the last Friday of the month of Ramadan ẹ jẹ́ ká lọ sí ẹni tó bá ti fẹ́ pè line ẹ̀ ṣì wà open gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń pè tẹ́ ẹ̀ ní Koiki àárí ẹ bá sọ̀rọ̀ ó wà so difficult láti bá sọ̀rọ̀ irọ́ ni tẹ́ bá pè mí ẹ̀rí mi bá sọ̀rọ̀ mo kí gbogbo ẹ̀yin ìyá wa dáadáa èyí tẹ́ wà ní gbogbo àwọn èyí tẹ́ ti retired àwọn teachers gbogbo àwọn teachers tó ti wà retired ẹ fún ọ lówó ẹ fi àjẹ gbogbo wa kò dá bẹ́ẹ̀ ẹ gba gbogbo owó wọn dání sọ́wọ́ ẹ ló màmá lálùbáríkà ẹ ti wà lórí ètò mà. Ẹ káàsán mọ́mì èmi mọ bí tẹ́ ti ń pè mí ṣe fẹ́ sọ bí tẹ́ ti ń pè fáwọn ọmọ Yorùbá èmi mọ bí tẹ́yìn ti ń pè ẹ kàn lè sọ fún wa náà káwọn fáfà náà tó ń gbọ́ wa kọ́ lè mọ̀ pé iléeṣẹ́ Koiki ń débẹ̀ díẹ̀díẹ̀ ẹ ní láti dárúkọ yín. Nàìjíríà mo wà Ọ̀ṣun state. Ọ̀ṣun state ẹ ṣe gan nìyá dáadáa ṣé pé Ọ̀ṣun lẹ ti ń gbọ́ wa báyìí àbí. Bẹ́ẹ̀ni Ọ̀ṣun ni mo ti ń gbọ́ yín Ọ̀ṣun. ẹ ti ń gbọ́ wa látẹ̀ nǹkan àmì Jésù Kristi àmín àmì Jésù àmì Jésù àmín àmì Jésù àmín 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 àwọn èèyàn ṣàmì màmá ń ṣàdúrà ẹnu ogbó àgbàlagbà ń ṣàdúrà àmín àmín àmín
àmín kábíyèsí ẹ àmín Jésù Kristi àmín àmín àwọn èèyàn ṣàmì o màmá ń ṣàdúrà àmín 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 amen láṣẹ Èdùmàrè amen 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 àwọn èèyàn ṣàdúrà àwọn èèyàn ṣàmì o àdúrà ló ń ṣe fún wọn ní kẹmówó wá o àmín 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 ayérayé abáni di àlàájá mú wá jèrè àmín ní wá jèrè àmín ọmọ ọmọ wá jèrè ọkọ àmín wá jèrè aya ọmọ amen lágbára Ọlọ́run amen àgbáyé wa lórí lágbára amen Ọlọ́run mo ní amen kí n kí iná dé ẹ ṣé gan bọ́dà ni tẹ́ máa pèsè inú mi dùn inú mi dùn inú mi dùn látọ̀ṣun state àmín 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 Allah àmín Allah àmín àmín bàbá wa Ìgbòho lágbára Ọlọ́run gbogbo alájọ máa délẹ̀ lérí amen lágbára Ọlọ́run mo ní amen kí n kí iná ní ẹkú mo iṣẹ́ dúpẹ́ takuntakun thank you so much mommy àmín ẹ ṣé gan ni ma thank you very much ẹ ṣé gan ni ma thank you ma ẹ ṣé gan ni ma tó ẹ̀rí bínú mi ṣe ń dùn àwọn màmá tó ń gbọ́ mi ní Ọ̀ṣun state ẹni wọ̀ gbọ́ mi ìwọ jókòó sí abroad má lọ máa gbọ́ Koiki Media ìyá kan ló pè ìyá dáadáa voltage mo kí ẹ nọ́mbà ṣì wà on tabarẹ tó fi dá sí ìyàwó mi ti ní kí n má wọrí òun á lọ ṣe school run lẹ́nu so àṣì lásìkò I'm not in a rush tabalẹ tó fi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ tabalẹ tó fi contribute ẹ pè wọlé ẹ̀yin náà ẹ wá sọ̀rọ̀ mọ́mì kan ló pè mọ́mì wa kan ló pè láti imagine encouragement ni mọ́mì yẹn fún wa yìí kódà mo record the prayer wọn mo fi send ẹ̀sùn olóyè nísìnyí gbogbo àwọn audio yẹn mo send ẹ̀sùn olóyè náà olóyè náà máa dé yẹmọ náà máa ń gbọ́ tó bá tẹ̀ ní time láti wo live á máa gbọ́ so ó lè jẹ́ pé ó lè jẹ́ audio tẹni máa send olóyè lóyè máa ní eléyìí tún coordinator talent tó sọ̀rọ̀ yìí lára àwọn èèyàn yìí náà ni ẹ bá gbóhùn sókè ẹni tó ń pè wá ẹ káàbọ̀ sà ẹ káàsán. ó ń pè láti Ogun State. tó another Ogun State ó di state méjì state mẹ́ta ìwọ tó wà lẹ́kìtì má tètè wá pè wọlé nísìn wọ́n ti chance Lagos ti wọlé Ọ̀ṣun ti wọlé àwọn Ogun State àwọn tèmi ló wọlé dé àwọn ti bàbá lóko lódò ìyá jagun àwọn yẹn dúró tán ẹ̀yẹ gbọ́n sókè. bẹ́ẹ̀ ẹ ṣe bàbá. ní ọ̀tẹ̀ yìí Yorùbá ní ẹni máa kú ẹni máa kú ní o. kábíyèsí ẹ. ìwọ ẹni tó pèrè ẹ ní ọ̀dọ́ nínú ilẹ̀ Yorùbá ìsìn àkókò ìbáyìí tó ní ká jáde òun ló gbọ́dọ̀ èèyàn gbọ́dọ̀ jáde láti jà fún ẹ̀tọ́ ẹ̀. àwọn bàbá wa ń gbà yẹn àwọn náà kópa kan láyé tiwọn. ayé tiwa làwọn náà wà àwọn náà gbọ́dọ̀ kó ipa ribiribi. òdodo ọ̀rọ̀. wà bá wa ṣeré rárá. wọ́n fi wá gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́ ni. kábíyèsí ẹ o. àdìgbọ́dọ̀ lajú wa lè ká máa wò wọ́n níran. gbogbo ìgbàkigbà tí wọ́n bá sọ pé ìpè dún ká jáde. mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá mo bẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá kí wọ́n jẹ́ ká pa ọ́ pọ̀ ká jáde pẹ̀lú full force. mo like ọ̀rọ̀ yẹn ó jíjà mi báyìí full force. because ọ̀tá wa tó ń wò wá kò ní fi ojú rẹ̀ wò wá o. but tí wọ́n bá rí àwa náà pẹ̀lú nǹkan táwa náà bá ṣe dúró ẹ̀rù máa bà wọ́n. wọn ní nǹkan tó máa fẹ́ tọ́ bẹ́ẹ̀ ṣe. mo kí Kẹ́mi Fáṣọlá àwọn ọmọ yìí ló ń sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ akin gidi. because number one ni pé bí mo ṣe wà yìí so many things kan ló ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà tí mo wà tí mo tẹ́lẹ̀ mú ẹ kéré mọ́ ẹ̀ tó yẹ pé brain mi crack. kẹ́ ń gbọ́ àwọn tó yẹ ká kó sínú silicon kọ́ máa bá a ṣe research irú àwọn abáyé nísìnyí brain wa ti dọ́ta. àwọn ọmọ tí a wá ń bí náà ṣé ẹ kọ́ ọ̀nà ṣé ẹ kọ́ tó máa experience irú kan bẹ́ẹ̀ yẹn. kò jẹ́ kó experience ẹ̀ brother mi. so it's better ká ó kú dá gbogbo ẹ̀ lójú kí wọ́n ó kú dá ká mú gbogbo ẹ̀ tí ó ti scatter. àwọn èèyàn ti bínú tán lọ́sàn-án yìí o àwọn èèyàn ti bínú tán lọ́sàn-án yìí. so settlement àwa jáde sí. mo like ọ̀rọ̀ yẹn tó bá ti di scatter àwa settle wọnú Yorùbá nation torí ní settle padà sínú Nàìjíríà láṣẹ Èdùmàrè. láíláí ìlú kúkú nìyẹn Nàìjíríà ìlú kúkú ni. ìlú mujẹmujẹ ni. ìlú mujẹmujẹ ojoojúmọ́ everyday
mo ti wà tẹ́lẹ̀ máa ń gbọ́ news nàìjíríà mi gbọ́ news nàìjíríà. wọ́n náà wọ́n gbọ́ news nàìjíríà mọ́. ojoojúmọ́ ìpànìyàn oríṣiríṣi kí ni ló máa ń sọ bẹ́ẹ̀. criminal issue ló máa ń sọ bẹ́ẹ̀. so torí ẹ̀ láti gbà mo dẹ̀ mo bí tiẹ̀ ẹ̀ bá gbọ́ mọ́. wọ́n náà wọ́n gbọ́ mọ́. so òun ni wípé bí mo ṣe wà yìí kò sí lágbà tí mo ti bẹ̀rẹ̀ títí dé tó dé mo sì dúró síbẹ̀ náà ẹsẹ̀ mi ò yẹ. àdúpẹ́ fọlọ́run ìyẹn gangan ló mátà ìyẹn mátà gan ó gbà very very important. kò dẹ̀ sígbà tí wọ́n sọ pé ó yá tí wọ́n ò ní rí mi tí mi ní jáde. ẹsẹ̀ wa gbọ́dọ̀ yẹ no matter how tough it is a ti wà ní final lap ni Àjàyè dẹ̀ ni ẹ̀mí wọ̀dẹ̀ ní bọ́ọ̀sì. àmì àṣẹ bàbá mi àmì àṣẹ àmì àṣẹ so gbogbo àwọn ọmọ Yorùbá mo bẹ̀ wọ́n tó yọ lọ́hùn. wọ́n gbọ́ yín gbogbo wọn tó Yorùbá ẹjọ́ tó yọ lọ́hùn tó bá tí pé bá ti jáde ẹjọ́ jẹ́ ká jáde ẹjọ́ ẹ jẹ́ ká gba ẹ̀tọ́ wa lẹ́ẹ̀kan náà ká gba ẹ̀tọ́ wa ọwọ́ àìjákè mọ́ wa lọ́wọ́ ni ká kó wa padà. ọwọ́ àìjákè mọ́ wa lọ́wọ́ ni. so bàbá mi ẹ ṣé gan ni mo dúpẹ́ o àmì o àmì mo dúpẹ́ thank you very much. ẹ̀yin náà ẹ pè wọlé láì ní ẹ wà open ẹ lè pè direct ẹ pè wọlé kẹtẹ wá fún wa ní ọ̀rọ̀ ìyànjú pé Mr. Koiki àwọ̀ ní kankan tá a fẹ́ fún yín àwọ̀ rẹ̀ lọ bí kankan bọ̀ à ń fáwọn ọ̀rọ̀ ìyànjú àfi mo kí ní Ghana mo kí ní Côte d'Ivoire mo kí ní Oman mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé tá a bá ń ṣépè fún Nàìjíríà èmi ò ní ever fẹ́nu mi ṣépè fún ọmọ Yorùbá bọ̀ owó tó bá ń sọ pé I am a Nigerian I am not a Yorùbá ọmọ àlè nìyẹn torí kò sí nǹkan a ti ṣàlàyé kò sí nǹkan Mr. Adams bá ní kí n ṣọ́tọ̀ pé ilẹ̀ lètò ẹyẹ fẹ́mi náà láyé kémi náà sọ tèmi gbogbo ẹ̀ ló ti ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan yẹn ẹ̀gbọ́n sókè. Mr. Koiki ajá tó bá máa sọ ìlú kò ní sọ́tẹ̀. àwọn òwe yẹn lèmi ò mọ̀ náà ni ajá tó bá máa sọ ni àwọn òwe yẹn kò yá ẹ̀ àti ẹ̀kún ti pẹ́ London ẹ̀ máa jẹ́ káwọn yẹn máa fi mí yẹ́rìn nísìn. gbogbo tẹ̀ ṣe pípẹ́ wa láti bí ọdún mẹ́rin ọmọ tó wà nílẹ̀ Yorùbá tí ò bá tún wá múra sílẹ̀ báyìí tó bá gbó. mo kí Mr. Abiodun Kafa ok mo gbádùn yín o. láti bí ọdún mẹ́rin tẹ̀ ti ń pariwo kò sí gbogbo platform tó sọ̀rọ̀ Yorùbá nation tí mi ò tí gbọ́. ọ̀nọ́dọ̀ tí yín ẹ̀yin máa ń fẹ́ ọ̀rọ̀ kan. so kò wá sí ẹni tó bá wà lórí platform yìí tó ń gbọ́ Koiki Media kálíwù tí rẹ̀ dì fún ọ̀nà tó ń bọ̀ wá sí Nàìjíríà ó tọ̀wọ̀. so ẹni tó bá wá tó gbóhùn gbọ́ tí ò rẹ̀ dì àyẹ̀kú fẹ́ gbógun lọ. Ọlọ́run jẹ́ agbógun lọ ẹgbẹ́ mi ìyẹn gbọ́ o. wọ́n fẹ́ sọ fún àwọn tó jẹ́ àgbààgbà. Mr. Kenzie Fápọ̀dà àwọn kìíní. àwọn àgbàyà lábẹ́ àwọn àgbọ̀ ìṣù àtúntúmọ̀ àpò àmọ̀nà òun mọ̀ lọ. torí ìjà yín tó yẹ ká ìjà òun làwa fẹ́ jà báyìí. lẹ́yìn bá ti dúró tì ẹ bá ti ṣe tó ṣe kẹ́ ẹ ṣe nígbà yẹn àwọn ò lè débẹ̀ láti máa tó máa jà báyìí. ẹ̀yin tó lè dín ìjà fún ọdún mélòó. ẹ ṣé Mr. Benjamin Amon. Okay. Àwọn kan wà pé wọ́n ń gbòkó sáúsá ìdí ọdún mẹ́jọ ọdún mẹ́wàá kò tí ì rí kankan. àní mo rí bàbá kan lọ́dọ̀ mo ṣẹ̀ rí bàbá kan lọ́dọ̀ bàbá Àgbàlá Gabriel wọ́n ní bàbá yẹn ti gbé ní Canada for 45 years kò mú ṣíngbá wálé padà. Mr. Koiki wọ́n pọ̀ bẹ́ẹ̀. wọ́n pọ̀ bẹ́ẹ̀. ilé ayọ̀ kan wọ́n ò tí ì rí kankan. Wọ́n máa sọ pé ẹ má jáde àwọn àgbọ̀ ọ̀fọ̀ iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe náà yẹ kó sábọ̀ síbẹ̀. lẹ́yìn bá ṣe dáadáa ní ṣé àwa tún lè máa dé bàtà tó máa tó ta abẹ́ dúró ṣe. bọ̀ṣẹ́ generation yìí àwọn ò ní ìdíkà tó transfer ìfẹ́ lómi torí àwọn àgbọ̀ ọ̀fọ̀ ní àgbàyà ní ẹ̀yìn orí ṣe iṣẹ́ ohun tó ń fẹ́ kẹ́ ṣe làwọn fẹ́ ṣe yìí. ẹ̀ tó bá jáde nínú yín tó bá wà fún ká máa dìde ẹ̀ tó fẹ́ kú gbóná. ẹbẹ yàgbẹ́ gbóná ẹbẹ sáré ẹbẹ kúkú òjijì. àgbà kan tó bá jáde lẹ́nu ijọ́ mẹ́ta yìí àwọn pípa fòkò kan tó bá jáde lẹ́nu ijọ́ mẹ́ta yìí kan máa jáde. gbogbo náà àrà ló máa sẹ́ńpa gbogbo yín àti ilé yín. ìrìnà tó bá fẹ́ rìnà ẹ kí ìwẹ̀ tẹ̀ bá ti lè jáde tẹ̀ bá ti sọ̀pọ̀tù wa ẹ jòkó tí lè rí kẹta kẹrin jẹjẹjẹjẹ. ó bẹ́tà. ẹ dákẹ́ ẹnu yín tẹ̀ bá ti lè sọ̀ kankan tẹ̀ bá ti lè jáde tẹ̀ bá ti lè sọ̀pọ̀tù ẹ dákẹ́
30 tó tó 30 years tó sì ń ṣe bàbá ẹ̀ wọ́n sọ pé kó má jáde ìwọ lọ̀rọ̀ yìí kàn lórí mẹ́ta ń ṣàìfọmọ ẹ̀ olùwà tó bá tó ń bímọ ìjà yìí á ní láti jà náà. Agbára Ọlọ́run. Àti rẹ́ẹ̀dì wọ́n bá ti gbá gbogbo kó ká ní jáde wọ́n tó wọ́n fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Dáadáa bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀. Òkè olè wálẹ̀ ilẹ̀ olè lókè kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ni kò sí tó bọ̀ lókè tí ilẹ̀ wà ní. Àwọn akọ́ni àkọ́kọ́ tó máa wá kí wọ́n kò ṣàwà bẹ́ẹ̀ wà tẹ̀ ń lọ lágbàáyé mo tún lè ṣó yín mẹ́wàá ń lọ lágbàáyé ẹ jẹ́ kí akátẹ́ bá kí n tún gbé débẹ̀ màá gbé débẹ̀ nísìn mẹ́wàá ń lọ lágbàáyé kí àǹfà má dẹ́rù bà wá mẹ́wàá ń lọ lágbàáyé. Kò sí nǹkan tó ti ṣẹlẹ̀ rí kò sí nǹkan tó ṣẹlẹ̀ rí. Kí àǹfà má dẹ́rù bà wá. Ẹ má jẹ́ ká máa ti dẹ́rù wá pé táwa fẹ́ pààyàn tó pààyàn gbogbo tí wọ́n fẹ́ sá lọ tó kókó ní táwa lọ nílé tó fẹ́ ká lọ sí ti àwọn náà jagun ni. Bẹ́ẹ̀ni ogun gidi bẹ́ẹ̀ni ogun gidi gan tó ń ṣe ogun kékeré. Bàbá wa fẹ́ kó ogun káwá jáde sórí títí káwá stop ogun yẹn. Olùjáde yìí ẹ̀yẹ ká jáde síta káwá káwá stop ogun yẹn ká lógun yẹn dúró ni. Ó dáa ok. Àwa ti rẹ́jì. Lágbára Ọlọ́run ẹ ṣe gan ni. Tó ẹ tún lè pè wọlé nígbà tẹ bá tún ní nǹkan míì tẹ bá fẹ́ sọ kò sí dandan ni pé tẹ bá ti pè lẹ́ẹ̀kan ẹ ní right láti pè wọlé again. Ọmọ Oòduà. Ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn. Pé mo ní láti kọ́ torí yẹn ìgbà tá a ṣe Lagos State Union nìyẹn a ti ní kọ́là kan tó wà lórí ètò wọn náà fi dá sí wọn ní Koiki gbẹnu sọ̀hún jẹ́ káwa dá sí ìwọ nìkan ló ń sọ̀rọ̀ látọdún mẹ́rin àwa náà ní ìtàfé sọ kọ́ má máa rò pé ìwọ nìkan ló ń béèrè fún kọ́ ẹlòmíì máa ń rò pé mi nìkan mò ń béèrè fún Yorùbá Nation pé wàhálà tí ẹ ṣe pọ̀ báyìí ẹ bá wa gbóhùn sókè alàgbà tó ń pè bẹ́ẹ̀ bá fi dárúkọ kò ń ṣe dandan bẹ́ẹ̀ ẹ bá kàn fi yẹ ká mọ state ẹ lè má sọ local government ká kàn fi láì dé àpò ibi tí iléeṣẹ́ wa ń dé nílẹ̀ Yorùbá land tán pè nílùú òfò Nàìjíríà ilẹ̀ Yorùbá land dùn o tá a bá ń ṣépè fún Nàìjíríà tẹ bá lọ ka kọ́mẹ́ǹtì tí bá post pé kò ní da fún Nàìjíríà God will not bless Nàìjíríà tó wá ń fẹ́ pè ránṣẹ́ padà sí mi irọ́ ló pa God will bless Nàìjíríà láti 64 years ilẹ̀ Yorùbá lọ́lọ́run bless ẹgbẹ́ òsókè alàgbà. Ẹ káàbọ̀ sórí kan ni wa. Wọ́n náà ń dé Ìbẹ̀jú Lẹ́kí ó dà bẹ́ẹ̀ ẹgbẹ́ òsókè sà. Wọ́n ti lọ wọ́n níṣẹ́ wa ń dé Ìbẹ̀jú Lẹ́kí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Adex Creation mo kí gbogbo ọmọ Yorùbá tó ní ọpọlọ ẹ bá a béèrè lọ́wọ́ kábíyèsí pé kí ló ṣẹlẹ̀ gangan tá a gbọ́n pọ̀ security summit ẹ ló kọ́là. Ẹ ti wọlé ẹ ti wà lórí ètò ẹ̀yin lẹ́nu ètò báyìí. Àwa ni ẹ sà. Inú mi dùn tí mo wọlé lónìí. Àdúpẹ́. Mo ti wá ń láì tipẹ́tipẹ́. Ẹ ti wọlé báyìí. Ẹ jọ mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún yín lábẹ́ Ọlọ́run. Àdúrà ẹ̀ ló máa ń láì àmì Jésù Kristi. Ẹ ò ní bàjẹ́. Inshallah. Inshallah. Mo fẹ́ sọ kò ní pọ̀. Ìjọba ẹni mọ̀ ẹ̀ fún àwọn diaspora lórí ọ̀rọ̀ tó wà ní àtúntò àbádé. Ní agbára Ọlọ́run lójú ẹ̀yin wà ilẹ̀ Yorùbá ọmọ ẹni tó ní àtọmọ ẹni tí ò ní máa lọ sùkúl aláì ní gbé ọjà lórí lórí. Tí ń pè yìí kò sí ọmọ South Africa kò sí àbólówó tí wọ́n á gbé ọjà wò lórí kó tó lè mú. Kí o gba mari 5 years ní ọjà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló gbé ọjà kó tó lè gbà. Ó tó lè gbà wọ́n bá lọ sí ilé ìjọba ìjọba. Ẹ jẹ́ pé kì í tẹ̀ ikú wà nídìí ìrìn mi fẹ́ bẹ̀ pé ó ṣe ń bọ̀ wá láti ilẹ̀. Bẹ́ẹ̀ni. Mo ní láti máa tọ́ pẹ́tò ẹnìkan ṣe ìyàwó yóò kí pẹ́tò rẹ̀ kéré. Torí Yorùbá ní irú kájọ wò ó nílé kájọ wò ó kúkú ló máa ń kú. Bí àwọn yóò fi ètò ẹnìyẹn ti rí náà táyé bá ìgbòho pẹ̀lú wà ní láti pé kílẹ̀ ṣùgbọ́n tó máa dé. Bẹ́ẹ̀ni. Ìyá òtún máa ń lò kí bẹ́ẹ̀ ṣe. Ó máa ń lò ìyẹ̀wò bí ìgbà tí nǹkan máa ń gun àwọn fúnṣẹ̀ gbogbo. Mo dẹ̀ ní àkọsẹ̀ rẹ̀ nínú ẹ̀jẹ̀ ló máa wà.
nígbà tí ọ̀rọ̀ ká máa sáyìn pẹ̀lẹ́pẹ̀ ṣẹlẹ̀ ẹ̀fọ́pọ̀ àtẹ̀kẹ́jọ gbogbo ìyẹn tí mo tẹ̀lé tí wàá gbé gbogbo ọkọ̀ àti tó nípa rẹ̀. ìgbà tí wọ́n tún fẹ́ pè bọ́ọ̀lù ní South Africa mo ní láti lọ sí ibi kan ni wọ́n fẹ́ lóko tó ti pé kò rí bẹ́ẹ̀ mọ́. bẹ́ẹ̀ni. ẹjọ́ ẹlẹ́kùn àwọn àtàwà ní diaspora wọ́n máa tẹ̀ sẹ́yìn ò ṣe máa rò pé mo ti yóò kó jẹ olùgbẹ́ni tó wà ní ìtẹ̀kùn padì tó wà lọ́wọ́ mi. bẹ́ẹ̀ ni ká máa lọ sí ọmọ Yorùbá tó wà káàkiri orí rẹ̀ lẹ́nu yìí fún wa ní ìrọ̀jà lọ́wọ́. bẹ́ẹ̀ pé wọ́n ojúmọ́ ló ń bàjẹ́ àpàdé tó jẹ́ pálí ìrọ̀jà. wọ́n mọ̀ yẹn lásẹ̀ ó wà fẹ́ ti ẹgbẹ̀rún èèyàn lájọ. tábọ̀ wá jẹ́ báwo la fẹ́ káwọn ọ̀gbẹ́ tó wà nílé rí lọ́jọ́ ọ̀la. ẹ̀dẹ́kùn gbogbo torí tó bá ní kí n máa sọ̀rọ̀ tó pọ̀ ó dàbí èdè máa sọ̀rọ̀ mẹ́rin. Oyè mi ẹ ṣé gan ni. àwọn ẹgbẹ́ tó wà nílé ètò yìí nígbà kẹ́kẹ́ kí káwọn yẹn máa búra yìí níbi tó bàbá búra. ẹ ṣé gan ni. bàbá kí ló ìbúra lórí ètò. wọ́n wá ní kẹ́lẹ́ tó yẹ wá búra ẹni ẹni tí onítìrì bá búra òun ò ní búra. àmọ́ bí tí ọ̀rọ̀ onítìrì tó já sí. ó ti já wọn mi báyìí o onítìrì gan ti wọ̀n dé rán báyìí. tẹ́lẹ̀ ayẹyẹ bá wà láàrin ní ẹ̀dẹ́kunlé yé ètò tí èsì pé tó wà ẹgbẹ̀rún ayé kí ìkẹyìn kó lọ bí ó jẹ́ lọ wá lẹ́kọ̀ọ́. ìpàtẹ́tì láti gbọ́ ètò gbogbo ètò. bàbá ibi tá a ti gbé ara wa ju pé bàbá adéníran ni kó padà ṣe ohun tó ṣe àwọn kékeré kúwájú. àwọn sọ lórí ètò wọn pé àti mú bọ̀n. sílẹ̀ Yorùbá àwọn táyì táwọn ènìyàn ti sọ̀rọ̀ nípa bàbá adéníran wọ́n padà kó bí wọ́n ṣe rí nípa olùpìní àwọn ènìyàn sọ ó tó padà rí bó ṣe rí yìí lórí ètò wọn bẹ́ẹ̀ ẹ̀dẹ́kùn tá ẹ pé ètò ìdàgbà ìpè òmìnira yìí bí mi ò bá sílé òsínú tí wọ́n ti dá ẹgbẹ́ bá sọ̀rọ̀ òfin olùpìní máa ń dùn pé ara ẹ̀jẹ̀ mi ni ìlú màmá mi ni bẹ́ẹ̀ lè mọ̀ pé mo ń gbọ́ ètò kò sígbà tí o kì í gbé tó kọ̀ báyìí tó bá ìjẹ́ náà lẹ́bí gbẹ́gbẹ́ ìfẹ́kọ́ ohun tẹ́lẹ̀ máa lágbára ọ̀rẹ́ máa ṣe bẹ̀. àwọn tó àwọn táwa nígbà kóra ká fẹ́ kí ilẹ̀ Yorùbá já tó yàtọ̀ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ láti ẹ̀dẹ́kùn agbára tó kálukú bá lè ṣe ó ti tó bẹ̀. ká má sọ̀rọ̀ Fúlàní páyẹ̀ wọ́n páyẹ̀ lóko ara rẹ̀ ni bẹ̀ ọjọ́ ètò ẹ̀kọ́ báwo la ti fẹ́ kó rí ìgbà arúgbó báwo la ti fẹ́ kó rí lọ́tọ̀ bá wà lájọ́ ní káwọn ṣe ẹjọ́ ìyówó rẹ̀ tẹ́lẹ̀ pé ìyá alágbàdo wà ní wọ́n ní láti dáwọ́ jẹnẹrétọ̀ ẹnì kẹfẹ́sì bá wọn ló láti fún gbogbo kí nìyẹn náà a ní kó ilẹ̀ Yorùbá lè dájú láti máa ṣe gbogbo nǹkan yẹn fún ara wa ọjọ́ làtà tó fún àwọn ìwà tó pọ̀ lẹ́yìn wa nìyẹn ẹ̀dẹ́gbọ̀rọ̀ ní pọ̀ ẹ̀yin ló bẹ́ẹ̀ tẹ̀ sí àwọn ẹ̀kẹ́ wà ní ẹ bá lè sọ̀rọ̀ lẹ́yìn ilé badakọ̀ ẹ̀ máyé fún kí ẹ sọ̀rọ̀ fún ìfẹ́ ọjọ́ ọ̀la àwọn tó ń kiri kí ọwọ́ tà nínú kóòtù wọ́n dọ̀la àwọn tí wọ́n rẹ́pù nínú igbó tí wọ́n wá parapọ̀ kájà ní ilẹ̀ ìpínlẹ̀ ìpínlẹ̀ ìta òmìnira wa. tí àbádájọ́ ò bá di bá a ṣe ń sọ pé gbàsíkò ìjọba ò ní pè wá. M23 ní Congo wọ́n ajọ́ ọ̀gbọ́n wọn lórí Facebook pọ̀ tìgbà tí wọ́n dá wa tí wọ́n dálẹ̀. a máa ṣó Indonesia nísìn mo ti prepare a máa ṣó Indonesia nísìn nǹkan àní nǹkan ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Indonesia nísìn anti-military protest ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Indonesia mo ti prepare fídíò yẹn a máa ṣó ẹ̀ nísìn kò ń ṣe Nàìjíríà nìkan tí ń gbòòrò ẹ ṣé gan ni mo dúpẹ́ ẹ ṣé gan ni o mo kí ẹ̀yin ti South Africa mọ̀mísí mi ti wọlé ẹ jẹ́ kí wọn dáadáa torí pé ìgbà mi ti bá parí program àwọn program kan wà tí bá parí wọn sí àmì àwọn ọ̀fẹ́ yẹn kò ṣe pé wọ́n fẹ́ àwọn ọ̀rọ̀ kan wà ẹ mọ̀ pé ibi àti ẹ bá ti sọ̀rọ̀ lọ àwọn ọ̀rọ̀ kan àti bá kọ̀ lọ sọ tó bá kọ̀ lọ jábọ̀ mọ̀mísí mi àwa pè mí àwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ àwọn support tó ń ṣe àwọn ọ̀rọ̀ kan wà téèyàn kì í sọ má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo kí ìyá mi dáadáa mo wá kí gbogbo àwọn ẹgbẹ́ wọn àwọn ìyá dáadáa àwọn ìyá tí mò ń mọ mú gbogbo wọn báyìí nílùú lọkọ ìyá Òdùwà mélòó mo fi dárúkọ alájà white gbogbo àwọn alájà àwọn ìyá nurse àwọn ìyá bẹ́ẹ̀ pé wọ́n gbà bí ṣe dé London padà báyìí after many weeks wọ́n ní o máa ní ìdòwò ọmọ o fìyàwó sílẹ̀ o fọmọ sílẹ̀ o máa ní ìdòwò a mọ̀ pé family náà wà nílé lọ́n ìyàwó wà náà gbogbo ẹ̀ wà náà ṣe oyè yín
so mo kí wọn dáadáa mo kí gbogbo àwọn Muslim Association mo kí chief mamu náà mo kí gbogbo èèyàn alásàlátù káàkiri ẹ bá a fi the last Friday ní ẹ bá a fi ṣàdúrà fúnlẹ̀ Yorùbá àwọn ṣàdúrà Nàìjíríà mọ́ a ti ṣàdúrà Nàìjíríà ní Muslim Association of Nigeria Nàìjíríà padà support wọn náà mọ́ṣáláṣí lọ́ fi kọ́ nísìn mo sọ fún yín èmi ní mẹ́mbà lèmi náà Nàìjíríà ò lè support wọn but a bá gba country àwọn obi tá a bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí sílẹ̀ abroad à support so ẹ jẹ́ lọ sọ́dọ̀ bàbá wa Kẹ́hìndé Òsénì Sàlámì bàbá yìí máa ń sọ̀rọ̀ dáadáa ìyẹn bá gbọ́rọ̀ bàbá yìí ìyẹn á mọ̀ pé ọ̀rọ̀ ìṣítí ń bẹ níbẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá ẹ bá mi gbọ́ lé share button Friday là ń ṣe lọ́wọ́ níbí ẹ ṣé gan ni bàbá mi Ọlọ́run ló ṣe àmì Jésù àmì àmì inshallah inshallah mo ṣe àlórí ètò mi àlórí ètò ẹ jẹ́ kò tó jẹ́ pé pàṣẹ láti ṣe Ọlọ́run gbé adé ilẹ̀ ìlérí wa láì àmì Allah àmì Allah àmì àgbà orílẹ̀-èdè wa pẹ̀lú àmì àmì ní agbára àwọn ọmọ ọkọ̀ Yorùbá gidi àmì tí a kírun jímọ̀ orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá lónìí àgbà ilẹ̀ wa láìpẹ́ láìjìnà yìí nítorí wípé èmi ò tí ì rí orílẹ̀-èdè tó ti wípé ọmọ 30 years yóò sì tó máa wá ọ̀nà àtijẹ lórílẹ̀-èdè gidi náà ṣéèlú gidi náà ọmọ 30 years yóò sì tó máa wá ọ̀nà bí ó ti tọrọ owó kó tó lè rí oúnjẹ àárọ̀ jẹ. ọ̀gá o bí alátọ̀dọ̀ wọn ni ló ti mẹ́hẹ̀ kò ṣe látọ̀dọ̀ mi hello bàbá via network bí èèyàn kan pè wọ́n ni wá tí a fún wọn ní few more seconds gbogbo ẹni tó bá fẹ́ pè tán ní Koiki àmọ́ nọ́mbà ẹni mo ti gbé wá sórí screen lókè yẹn òun ló ń ṣò lókè red yẹn tá a bá ń lo software ẹ máa rí mo kí gbogbo àwọn alásàlátù pátá mo kí gbogbo ẹ̀yin church gbogbo àwọn church Pentecost Redeem ni mo like bàbá Adébóyè mo ṣe máa ń pè wọ́n ṣàkíyèsí ní gbogbo ìgbà àwọn bàbá dáadáa ni mo like ìyá àdúrà náà but wọ́n ń sọ ohun tó jẹ́ ká fi gbọ́ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Ghana ní Togo brother mi kan náà pè ní bíbá máa pè wọ́n padà ní sí +44 74 okay bàbá wa yìí ti ń pè padà ó yẹ gbóhùn sókè à ń gbọ́ yín o ẹgbóhùn sókè à ń gbọ́ yín ṣé ń gbọ́ mi sábà à ń gbọ́ yín dáadáa. so èyí tí mo wá fẹ́ fàyọ ni wípé kí ló lè fà á tó bá ṣe pé ìlú yẹn bá jẹ́ ìlú gidi ni ìlú Nàìjíríà tó jẹ́ ìlú gidi tó bá ṣe wípé èdè kan ní gbogbo Nàìjíríà bá ń sọ ni gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yẹn kò lè máa ṣẹlẹ̀ níbẹ̀. Kò lè máa ṣẹlẹ̀ láyéláyé ìlú tí wọ́n bá ti ń sọ èdè kan tó ṣe pé èdè kan ni wọ́n bá ń sọ ọ̀gán ni wọ́n máa gbọ́ra wọn yé. ọ̀gán iná ni wọ́n lóòótọ́ ìkùnsínú kò lè má máa wáyé láàrin wọn ọ̀tẹ̀ tí gẹ́gẹ́ bá ń ṣẹlẹ̀ wọ́n máa gbọ́ kódà kò lè ju bí just let's say 1 month 1 second ọ̀rọ̀ owó tètè yíra wọn. Ìdí tí Nàìjíríà ò fi lè dá ni wípé ẹ̀yà tó wà nínú Nàìjíríà a gbọ́ra wáyé kò sífẹ̀ẹ́ láàrin ara wa a sì lè nífẹ̀ẹ́ ara wa láyéláyé tí ìlú jẹ́ ń pè ní Nàìjíríà yẹn tó fi dojú ó tiẹ̀ ti dojúrú tẹ́gàn ó ti dojúrú kò sí nǹkan kan tẹ́ ìyẹn lè sọ ó pè yẹn lè nàka sí nínú Nàìjíríà mọ́ yóò jẹ́ rí pé yóò jẹ́ rí nírí pé nǹkan ìdùnnú lélẹ́yìí sí yàn kò sí nǹkan kan nínú Nàìjíríà mọ́ téèyàn lè nàka sí mọ́ tó jẹ́ nǹkan ìdùnnú fún ẹnì kankan nínú Nàìjíríà mọ́. Àwọn tí wọ́n bá ti sọ afẹ́rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé Nàìjíríà dá kí Nàìjíríà ti wà báyẹn pípọ̀ nù wọn àdàkọ̀já àwọn jẹ́ ń kéré àwọn jẹ́ ń ké orí jẹ́ sòkò owó àwọn tó ti bọ́ bẹ́ẹ̀rù ọ̀nà tí ò tiẹ̀ yẹ kí ló ti máa bá ọmọlúwàbí kọ́ ọmọlúwàbí ó tiẹ̀ máa kọ́ ọmọlúwàbí ọmọ ẹ̀gbà láti fi kó ọ̀rọ̀ jọ iná ní pípọ̀ àwọn tí wọ́n sọ wípé àwọn tí fẹ́ kú sínú Nàìjíríà yẹn ọ̀nà tí pípọ̀ ọ̀nà tí wọ́n gbà kó ọ̀rọ̀ títí wọ́n jọ lọ. Ìjẹ́ ní èèyàn mélòó
lọ́wọ́ á nírú ọkàn báyẹn wípé òun náà gbọ́dọ̀ gbarú ọ̀nà báyẹn kó tó di wípé òun náà gbọ́dọ̀ jẹ olóko òun náà gbọ́dọ̀ jọ lọ́rọ̀ tí gbogbo wa bá wá ní dáa náà kí gbogbo wa ká tọwọ́ bọ orú kan báyẹn ìjẹ́ nísẹ́yìn akọ́ṣẹ́ kù mà nínú gbogbo wa yẹn. Kò possible. Àmọ́ jẹ́ra wa ni àmọ́ para wa ni tí gbogbo wa bá ní ká tọwọ́ bọ orú àwọn kan báyẹn. Àwa táwa ń jà fún orílẹ̀-èdè wa yìí fún orílẹ̀-èdè Yorùbá nation wa yìí àwọn ògbónú ìyàwó lórí gbogbo yẹn wọ́n mọ̀ báwa gẹ́gẹ́ là ń jà gbogbo ilẹ̀ Yorùbá yẹn. Gbogbo máa ń ṣirú àwa yìí ni bàbá mi. Wọ́n mọ̀ wípé wọn ọba ti gba ilẹ̀ Yorùbá yẹn máa wọn lọ ní wọn mọ̀ tó yé wọn ní. Wọ́n máa ń jẹ̀rú àwa yìí. Wọ́n máa ṣe pé irú àwa yìí tá ń jà bẹ̀rẹ̀ fìtàfìtà báyìí tá ń pariwo pé dáadáa láyé àdíjà bẹ́ẹ̀. Ọlọ́dọ̀ kó ṣe pẹ̀lú àwọn òpónú àwọn akúrí àwọn oníjẹkújẹ òní ọlọ́dọ̀ wọ́n ti gba ilẹ̀ Yorùbá yẹn mọ́ wọn lọ. Kábíyèsí. Wọ́n ti gbà mọ́ wọn lọ. Wọ́n wá kó wọn lẹ́rú. Ìjọba tí wàá lè tẹ̀lé òfin jẹ́ bá fi sílẹ̀ wọ́n wá máa pa wọn wọ́n á máa dá sẹ́ríà fún wọn. Kábíyèsí. Bàbá mi. Ṣé gan-an? Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ dúró pé kí gbogbo àwa Yorùbá kájèjì máa múra sílẹ̀. Mo kí ẹ kẹ́kẹ́ òkúùsù. Mo gbádùn yín bàbá mi. Nítorí wípé ike ń bọ̀ yìí yóò ta bá dé yóò ta gbogbo èdè ń bọ̀ nílẹ̀ Yorùbá báyìí yóò ta bá ilé yóò ta gbogbo. Kí wọ́n mọ́ ròhùn pé bóyá pé tó bá ṣẹlẹ̀ dé yẹn kan yóò ta bá gbogbo wa ní òjò ta bá. Ẹ ṣé gan ni bàbá wa. À ń gbọ́ yín kétékété. Nítorí wípé èèyàn ò lè máa gbé ìgbésí ayé lọ báyìí kéèyàn wá sọ wípé ẹ̀mí èèyàn ogún. Dodo ọ̀rọ̀. Ẹ̀dá tí bá ń fi ìyà gbé ìgbésí ayé irú ẹ̀dá yẹn ẹ̀mí wọn ò kẹ́gùn. Tẹ́ ẹ bá dé ìlú òyìnbó tó bá kú ní 90 something ní ó dá 100 years bíbá yìí wọ́n tó wádìí ikú tó pa dáadáa. Wọ́n tó ṣèwádìí ikú tó pa. Ní ayé àtijọ́ nígbà táwa ń gbẹ́jú bọ̀ ọ̀fọ̀ ní òkú tó bá kú ní 90 years nílẹ̀ Yorùbá ní 100 years ọ̀fọ̀ dídí ni. Òǹkàlùkù ọmọ sọkọ́ káàkiri ni tó gba agbolé ọ̀fọ̀ dídí ni. Ẹ wá wo iṣẹ́ báyìí ní ẹsẹ̀ yìí ẹ wo àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń kú gbígbígbígbígbígbí àti láwọn olórí gidi. Láwọn olórí gidi. Slowly. Àwọn olórí gidi fún kájé kò tí ẹ̀ka kẹ́kẹ́ kò tí tó kàn wọ́n. Kò tí tó kàn wọ́n. Wọ́n kàn sáà ń ṣe wọ́nà káàkiri ni. Wọ́n wá ń fi àwa ẹ̀ràn Yorùbá àwọn tá a jẹ́ ń ṣe jẹ́ náà ṣàdarí ilé wa lórílẹ̀ Yorùbá wọ́n wá ń fi àwa ẹ̀ràn Yorùbá wọ́n wá ń fi òṣèlú wọ́n wá fi kó wa sí oko ẹrú wọ́n wá fi òṣèlú wọ́n wá fi ọ̀rọ̀ òṣèlú wọ́n fi sọ wá di atọrọ jẹ ká tó máa rí jẹ ká tó máa rọ́wọ́ tọ̀bọ̀ jẹ ká tó máa rọ́wọ́ jìbọnù. Ìwọ tó bá sí ní orílẹ̀-èdè rẹ tó bá sí lórílẹ̀-èdè rẹ kódà yìí kò sí tó bá ṣe pé nìkan tó wà tó kọjá Amẹ́ríkà tó dájà Amẹ́ríkà lọ ju London lọ ju Europe lọ tó bá ti kó ní orí ilẹ̀ rẹ tó fi lọ ilẹ̀ onílẹ̀ tó ń lọ sí sẹ́ńbẹ̀ bó ti lọ tọrọ náà ni. Àgbẹ̀ náà ló ṣe lọ sí bẹ́ẹ̀. Torí wípé àwọn tó lọ ìlú tó wà nílùú wọn yẹn tó tá à ń pè láwọn aláwọ̀ funfun yìí àwọn kà ọkọ wípé ẹrú. Àwọn kà ọkọ wípé ẹrú lọ jẹ́ wọn ọ̀ka dúdú mọ̀ kankan dúdú ọ̀jà mọ̀ kankan lọ́dọ̀ wọn. Kí òyìnbó láì jẹ́ wípé òyìnbó rí nǹkan òyìnbó rí ọ́dọ̀ wọ́n rí ọ́dọ̀ kò sí àǹfààní kankan tí òyìnbó fẹ́ ṣe fún ọ òyìnbó aláwọ̀ funfun tí òyìnbó ọba tí ẹ bá ti gbé wọn rí ọdún tí ọ̀nà àǹfààní tí ọ̀sán àǹfààní kankan jẹ́ láàrin ọ̀nà ọba ń jọ òyìnbó lè ṣe àǹfààní
àǹfààní náírà kan kò lè ṣe fún ọ láyéláyé. Kí òyìnbó tó lè ṣe àǹfààní náírà kan fún ọ, òyìnbó ti jẹ náírà 10 lára rẹ. Àǹfààní náírà kan tí ó ṣe fún ọ. Ìtò owó ti rí jẹ lára rẹ, kódà ó ti lé ní náírà 10. Ẹ dákun, kí ni ìyàtọ̀ náà àwọn jẹ́ wà ní àti àwa gangan tá a sọ fún àwa nílùú òyìnbó gan? Kí ni ìyàtọ̀? Kò sí yàtọ̀ ní gbogbo wa. À ń ṣẹ́rú, àwa lórí ilẹ̀ wa à ń ṣẹ́rú. Àtúnwà nílùú òyìnbó, ẹrú náà la tún ṣe. Sọ́dà káàdì máa wòran lọ báyìí títí táwọn ará bíbá yìí tí wọ́n fi pa ògo àwa ẹran Yorùbá run, tí wọ́n fi pa ògo wa run tán. Àwa sọ wípé ìfẹ́ kú. Ìgbà tá àti tí wà náà yìí ṣẹlẹ̀ gan. Nígbà tí bàbá Tinubu wà bẹ́ẹ̀, ẹ dákun, nígbà tí bàbá Tinubu wà bẹ́ẹ̀ gangan báyìí, tí wà náà yìí ṣẹlẹ̀ gan. Ókè tí tá a bá jẹ wà á dá sílẹ̀ tán, tó dé mi lójú pé tá a bá dá sílẹ̀ tán, èèyàn Ọlọ́run ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀ o, èèyàn tó sì máa kú gan nígbà tá a bá dá sílẹ̀ tán, kò lè dé èèyàn tó ti kú nígbà tí bàbá Tinubu ti wà bẹ́ẹ̀ yìí, kò lè tó bẹ́ẹ̀ láyéláyé. Kò lè tó bẹ́ẹ̀. Àdúpẹ́ o. Ẹ ṣé gan fún contribution yín. Nígbà tó bá wá ṣẹlẹ̀ tán, bàbá mi ẹ dákun. À ń gbádùn yín. Gbogbo àwọn ẹran Yorùbá káyọ̀dé máa gbé ara dé. Tó bá ṣẹlẹ̀ tán, no go back léléyìí o, no go back ní. Ó di ìgbà tá a bá tó gba orílẹ̀-èdè wa, ó di ìgbà bá tó gba orílẹ̀-èdè Yorùbá nation wa, ká tó wọlé, kí wọ́n bá tó fún wa ní òmìnira wa. Nítorí wípé ìlú tẹ́ ń pè ní Nàìjíríà kì í ṣe gangan náà. Kò sífẹ̀ẹ́ láàrin ara wa. Nífẹ̀ẹ́ ara wa gan ti bá bára wa lò ní. Àwọn olóṣèlú wa, àwọn kan jẹ́ olóṣèlú wa, àwọn olórí wa nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kan fi ilẹ̀ Yorùbá, àwọn kan fi ilẹ̀ Yorùbá ṣe bísínẹ́sì láàrin ara wọn ni. Àwọn kan fi ilẹ̀ Yorùbá ṣe bísínẹ́sì ni. Kìí ṣe pé bọ́yá pé ó nídìí kan pàtó tí wọ́n kàn fi sọ wípé kákan kí Nàìjíríà kan wà papọ̀ báyẹn. Nítorí wípé ilẹ̀ Yorùbá yẹn iná làwọn fi ń kó ọrọ̀ títí wọn jọ, iná làwọn fi ń da ogun kẹ́tẹ́ táwọn ń dà. Àwọn sì fẹ́ kọ́ máa wà báyẹn náà, wọ́n sì fẹ́ kọ́ máa wà báyẹn lọ ni. Káwọn ọmọ títí wọn jẹ́ tó bọ̀ kí wọ́n tún wá máa jọba lé àwọn ọmọ títí wa lórí. Gbogbo àwọn nǹkan yìí iná ló yẹ ká sọ, ló yẹ ká tètè dáwọ́ rẹ̀ dúró lójú ọjọ́. Bàbá mi ṣe rí àwa yìí, àwa lágbà orílẹ̀-èdè wa o. Táwa yìí tá a bá ti gba orílẹ̀-èdè wa, bàbá mi ó ti tán. Ṣé ẹ gbọ́ mi sà? Hello sà? Hello? Ẹ má bínú pé mo dìde lórí ìjókòó mi, mo apologize. Mo kí mọ̀mísí mi lẹ́ẹ̀kan sí, wọ́n náà kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà lórí ètò. Mo kí àmì mo dúpẹ́ Bello, àwọn ìyá dáadáa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílùú Amẹ́ríkà. Ó ní brọ́dà mi kan, mo kí ẹ Mr. Jimoh Moses, Tèmítọ́pẹ́, ẹni tó pè mí tán nísìnyí. Wọ́n ní kí n kéde fún gbogbo ọmọ Yorùbá pé eléyìí ń sọ̀rọ̀ pé Yorùbá nation nìkan náà ń sọ yìí o. Wọ́n ní ìyàn, ẹ̀ràn kémi ò gbọ́ Yorùbá dáadáa. Wọ́n ní ìyàn, èmi mọ̀ pé tán pè bẹ́ẹ̀ ni pé hunger, ebi ti wà nínú ìlú. Wọ́n ní so àtọmọdé o, àtàgbàlagbà o, àtàrúgbó o, èdè ló ń pè ní kéèrè o. Ní àsìkò tó bá ní kí gbogbo ọmọ Yorùbá kó dìde tán, gbogbo wa ni ká jáde o. Torí pọ́blẹ́mù ti wà nínú ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ gbọ́dọ̀ níyanjú ní kíákíá, àfẹ́ ogún o, àdàlúrú o, àbà nǹkankan jẹ́ o, àjólé o, àníbọn ta fẹ́ gbé jáde pé à ń gbébọn jáde o. A máa jáde fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tá à ń sọ nìyẹn o, lábẹ́
bàbá wa amòfin wa Professor Adébánjí Akíntóyè náà ní pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jáde. Wọ́n tún wá ní kò wá ń ṣe ọmọ Yorùbá nìkan tó ń fẹ́ Yorùbá nation, gbogbo ọmọ Yorùbá. Fúlàní ń pa wá, gbogbo wa là ń rí bó ṣe ń pa wá, tó ń pa wá, tó ń pa wá, tó ń pa wá, tó ń gé wa lórí. Oko ò ṣeé lọ, ìyà là ń jẹ lójoojúmọ́. Bàbá wa, brọ́dà wa, ẹ̀gbọ́n wa, ọmọ Adéyẹmọ kò kí ń ṣe ọ̀daràn, kò kí ń ṣe ọ̀daràn, kò ń ṣe terrorist, kò dẹ̀ ń da ìlú rú. Ẹ mú àkáǹtẹ̀ ẹ tì í pa, ẹ lè lọ sẹ́yìn odi pẹ̀lú ẹ̀ ní 2021. Èmi máa ń like kí n remind yín torí a máa ń gbàgbé nǹkan. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ fẹ́ pé ẹ ṣe sùúrù díẹ̀. Torí pé ibi tá a délé sí sáà tá a wà yìí, èèyàn kan lọ jó nǹkan kan torí ilẹ̀ Yorùbá náà níbi tá a wà yẹn, a ní láti bà nǹkan kan jẹ́, àbá anything jẹ́. But a máa jáde ní millions ní gbogbo community wa pátá. Torí intern béèrè fún yìí is a right, and that right will be respected. Ẹ jẹ́ a gbọ́ bí Professor Adébánjí Akíntóyè ṣe sọ fún wa, èní sì ní 28 ètò sì ń lọ lórí ètò Koiki Media. Audio tó ti wà níta tá ti release nísìn ó ti ju more than 7 lọ. Eléyìí náà ara ẹ̀ náà sì ni. Ẹ jẹ́ a gbọ́ bí bàbá wa ṣe sọ, alànà Professor. À ń bọ̀ ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ a gbọ́ bí bàbá ṣe sọ, bí bàbá ṣe kéde ẹ̀ ní March, the beginning of this month, on the 5 gangan ni bàbá sọ̀rọ̀ yìí. A dẹ̀ ṣì wà nínú oṣù March, ẹ jẹ́ a gbọ́ bí bàbá ṣe sọ. I mean, we not support people of our country. This time around, we got to get our own say all of that. I'm not about the people plan whatever àwọn mìíràn tí wọ́n fi ṣàwọn tí wọ́n fẹ́ fẹ́ràn Yorùbá nation kúrò. But we are going to come. We are going to be leading Nigeria very soon. By the grace of God. By the grace of God, we shall lead Nigeria very soon. Thank you very much. So ìkàlùkù rẹ́dì. I repeat, kí gbogbo wa rẹ́dì. Ṣé ń gbọ́ tí bàbá sọ? Kí gbogbo wa ká rẹ́dì. Kí làwọn ìdí tí a ṣe ń sọ pé a fẹ́ dá dúró gan-an? Kí ni àwọn benefit tí a fẹ́ ń sọ pé Yorùbá gbọ́dọ̀ dá dúró? Àjà, àdàlúrú, àmọ́ kí ni àwọn benefit? Ní October last year, fídíò yẹn lẹ̀ ń wò lórí screen yìí, fẹ́yìn tẹ́ ń wò wá báyìí. Ẹ̀yin tẹ́ bá máa wo fọ́nrán yẹn, ẹ máa lọ wá fídíò tèmi tá a ṣe lórí ètò Koiki Media, lórí Facebook, lórí YouTube, lórí Instagram, lórí Twitter Space, lórí Mixlr. Ẹ máa lọ wá níbẹ̀. Ẹ wá ṣe kí ni? Ẹ wá rí fídíò yẹn bí olóyè àti àwọn tó tẹ̀lé wọlé ní Downing Street ní October last year, nígbà tí a gbé lẹ́tà tí bàbá wa Professor Akíntóyè Alànà tí a lọ submit fún UK. Láìpẹ́ láì jìnnà gbogbo ìkéde máa jáde. Àmọ́ kí ni kókó ìdí tí a ṣe ń pariwo pa fẹ́ lọ? Ẹ jẹ́ a gbọ́ ohun tárákùnrin yìí sọ. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. They are not Nigerian. Okay. Where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. Àìtí jókòó, if we want to agree to be one Nigeria. Ẹ jẹ́ agbóhùn tí Fẹlá sọ. Fẹlá Aníkúlápó Kútì tíjọba pa màmá rẹ̀, unknown soldier, bó ṣe fẹ́ pa olóyè sínú ilé ní July 1st 2021. Wọ́n máa pa Àdògán. Ẹ máa ká gbàgbé Àdògán àtàlájì Fatai. Òkú wọn sì ń bẹ lọ́wọ́ DSS.
ẹ bá wa bẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó bá wa release the body of the late murdered by the federal government of Nigeria on the 1st of July 2021 in Soka, Ibadan, Nigeria Southwest. Alhaji Adogan and Alhaji Fatai. Àwọn náà bá máa gbàwẹ̀ báyìí àmọ́ Nàìjíríà pa wọ́n. But kí ni Fẹlá Aníkúlápó Kútì sọ? Wọ́n ní ìyàn means farming. Ebi ti wọlé. Gbogbo ọmọ Yorùbá ẹ dìde for your right. Ẹ jẹ́ àgbọ́ bí Fẹlá ṣe sọ o. These Yeye people, they fit deceive you. Why they do like this? People like this now. One day you must ask them, oh, you don't go ask them. You must ask. When the time is ready, we go ask. Everybody say yeah. Òun lẹ gbọ́ tí Fẹlá sọ ẹja ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ó ní one day yẹn ti dé. Ó ti wà nínú ọdún yìí. Ó ti ń bẹ tipẹ́. Àmọ́ ti dé o. These Yeye people, they fit deceive you. Why they do like this? People like this now. One day you must ask them, oh, you don't go ask them. You must ask. When the time is ready, we go ask. Everybody say yeah. Mo kẹ́yìn tẹ́ ṣe ń bẹ lórí ètò. Ẹ jẹ́ ká tún kọ́ ọ̀rọ̀ agbọ́ chinchin nínú nǹkan tí bàbá yìí sọ. Kí ló sọ? To the elite, I have been sick of this problem. I have been sick of this controversy over living wage or minimum wage. And I believe that something is seriously wrong with the heads of many of our leaders. How can anyone who earns 200,000, 300,000, 400,000, 500,000, not to talk of people who earn 1 million, 2 million, how can they go to sleep in good conscience every day? How can they go to sleep in good conscience and come out to sit down in a boardroom to discuss the sustainability or otherwise of paying 60,000 to the poorest of workers? How can we go to bed and sleep, all those who belong to the elite, who earn 2, 3, 4, 500,000, 1 million? How can you go to sleep in good conscience, I say, if you still have any conscience? How can you go to sleep in good conscience and come out to be debating? I hear people on TV, I watch people on TV, experts, economic experts, corporate executives, government officials, who are taking home more than $1 million in a month. And they are there arguing that 60,000 or over will destroy the economy, is not sustainable. How wicked! You give 60,000 to a poor worker a poor worker who may have a family of 2 or 3 or 4, for his feeding, for his accommodation, for his house rent, for his medical care, for his children's school fees. How? Ẹ jẹ́ fi bàbá yìí sílẹ̀ ká tún sáré wá gbọ́ ihun tí arábìnrin yìí sọ. It's too much. This government is too much for this country. Please, if government work, if they cannot protest, we Yaloja, we go open our nyash, we go open our breast, we go protest. Too much government is too much for this country. But before you eat, you go suffer. The government is too much. Please, make a find solution for this things. It's too much. Gary 2,000 naira. Since when my father bought me, I've not buy 1,000 naira piece of Gary. They're selling it 2,000 naira now. It's too much. The government is too much. Even the rice, the river one rice up to 1,200 naira. For what reason? It's too much. To buy meat, with the even the the dry rice up. Two fish for Chicago, 1,200 naira, 3 of pieces of. Òun lẹ ti gbọ́ yẹn wọ́n ní this sufferness is too much. Ṣé obìnrin nìkan ló ń suffer lọ́wọ́lọ́wọ́? Ẹ jẹ́ àgbọn tí bàbá yìí sọ. Àṣé òyìnbó olú ti sú wa. Ẹkú òkè bí ẹkú mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́.
gàrí là ń mu sá èmi àtàwọn ẹbí mi àlè jẹ ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá ti di 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kan ní ọba tẹ́lẹ̀ gbogbo àwọn tẹ́ ń ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán mọ́sùkù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí i àti pólítì ẹ rí i pé orí mi ga ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di ẹ̀yìn gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wá nǹkan ṣe sí i tá a bá tún wá bẹ́ẹ̀ epo 580 sorry 680 700. Epo ti kọjá 580 báyìí epo ti wà ní 1,000 bá ṣe ń sọ̀rọ̀ báyìí gbóhùn sókè bàbá yìí sẹ́. láǹrà kí ló dé kí la ṣe àáwọ̀ akórópè gbogbo ẹ̀pọ̀n yóò máa gbóná lálẹ́ tá a mọ̀ ọkọ mi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ́ lànà àní rí kankan epo náà ní ń bá lọ. Epo ni gbogbo ẹ̀ ń bá lọ ṣé bó ṣe láti máa lọ nìyẹn ni ṣé bó ṣe láti máa lọ òun nìyẹn ọmọdé yẹmọ dẹ̀ sọ̀rọ̀ bọ̀ à ń bọ̀ lọ́dọ̀ nítorí ọmọdé yẹmọ sọ ẹjẹ́ agbóhùntàlágbà yìí sọ àwọn èèyàn ń bínú o kí ló ṣẹlẹ̀ gan-an. gbé ìfẹ́ lọ kò sífẹ́ mọ́ ìnílẹ̀ ayé ti pọ̀ ju epo èsì àtúrọ̀mọ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ẹ̀ sì ó ti di báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi ta fi ń dáná omi ta fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù Lagos State kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ̀ ta pure water láti inú mọ́tò méjì 500 báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà á kọ́lé ló máa tà kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ. èmọ́ wọ̀lú èmọ́ dé ọmọ Yorùbá nígbà tí Buhari ti gbé lọ́ọ̀fù lọ kí ló wá sọ. lọ kò sífẹ̀ẹ́ mọ́ ìnira ayé ti pọ̀ ju epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé pure water omi dáàmú lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tó lọ́ọ̀ dà tó ń ṣe pé bóyá pé kíní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo la ń lọ báyìí ibo la ń lọ tó bá pọ̀ ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi sọ́ọ̀bù tó bá pọ̀ ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí láàfin ní jẹ́ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yè kó yè ìnira àtẹ́ni wọn lára yóò ti pọ̀ jù ẹ̀yin nìkan lè gbádùn kí ló ṣẹlẹ̀ gan ṣẹ́ ilẹ̀ gbéra ìwọlé síbẹ̀ yìí. Why we stop to be like this? Nàìjíríà sì máa dùn ún Nàìjíríà yóò sùn ìtìjọ́ ló máa tó dùn. Ọmọdé yẹmọ rẹ sọ̀rọ̀ kí ló sọ ẹjẹ agbóhùn tọmọdé yẹmọ sọ ó sọ̀rọ̀. Wọ́n ní mi sí ìjọba mo lọ ń dá sí nǹkan tí ó kàn mí ìbọn tó kàn mí mo dá sí lórúkọ ọmọ Yorùbá ni mí. Bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ̀jọba lé lórí tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó ró òṣèjọba lé lórí aráàlú dìbò fúnra ẹ̀. tó ọmọ Yorùbá bẹ́ẹ̀ bá ṣe ń ra àwọn ọ́díò yẹn bá máa fi ṣọwọ́ sáwọn fámìlì yín nílé wọ́n ní kí olúkálukú lọ máa múra sílẹ̀ o lórí ètò Koiki Media nínú stúdíò wa ní London la ṣe ń bá ètò Yorùbá Nation self-determination is our ni o ẹjẹ́ àtúbọ̀ máa bá ètò yẹn nìṣó gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé àyè tuntun ti ṣí báyìí. Ẹjẹ́ lọ sọ́dọ̀ brọ́dà wa tí ó tún máa bá wa dá sí ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán àmọ́ ẹ máa ṣọ́rọ̀ kù ni wọ́n sọ fún gbogbo wa èyí náà bá gbóhùn sókè àwọn ọmọ Yorùbá ń gbọ́ yín ní gbogbo àgbáyé. àṣẹ o. nípa ti rálì tó ń bọ̀ tó bá ti ní bọ́ pé orí kẹ́kọ̀ọ́ ní bọ́ta ni òkò sí pé ọ̀rẹ́ mi ara mi ò yá kíní kan ṣẹlẹ̀ àsìkò lábẹ́ ìgbà ìlú wa ìyá ẹni tó gẹ́ àwọn aláìsí pẹ̀lú kọ́ńtírì náà kí ló dé àlè jẹun àlè rìn àlè jẹ́lẹ́dẹ̀ wọ́n á pààyàn wọ́n á kidnap wọ́n á ṣe gbogbo ẹ̀ pẹ̀lú táwọn ọba àtàwọn pẹ́sidẹ̀ntì ọ̀hún gbéra ṣe. à ń gbọ́ yín ẹgbọ́n sókè. ìmọ̀ràn wo lẹ máa bá wa fáwọn diaspora torí ilé lẹ́yìn wà ìmọ̀ràn wo lẹ máa fáwọn diaspora torí a gbọ́dọ̀ máa fún wọn ní ìmọ̀ràn tó dáa torí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ mú tó ń lọ nílé mọ́ wọn ló dẹ̀ ti sọ àwọn. àwọn tó wà ní àṣọ àkọ́fọ̀kọ̀ balẹ̀ lágbára Ọlọ́run gbogbo kínní náà a lè máa sọ síta mọ́bi tẹ́lẹ̀ mọ́ iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀
láìpẹ́ ìrágbára Ọlọ́run nǹkan máa ṣẹlẹ̀ Nàìjíríà tó máa tún ìlú yìí tí ó bá ní ṣọ̀mọ́ wá sí ìmúṣẹ agbára tó sílẹ̀ kan jọ òní. wọ́n fọkàn balẹ̀ everybody fún àwọn padà lẹ́yìn Yorùbá nation ààrẹ àfìgbà kan Yorùbá nation lẹ̀ everybody àwọn tó wà ní àṣà ẹ̀jọ̀ tó lọ́wọ́ máa rẹ̀ lọ́wọ́ ẹ bá dá sí láìpẹ́ nǹkan máa ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá kọ́ tí mo mọ̀ nìyẹn Ọlọ́run fún àṣẹ o. àṣẹ Èdùmàrè tó àwọn ọmọ wa ló ń pè lọ́tún lọ́sìn àwọn ọmọ olóyè Ìgbòho àwọn ọmọ bàbá Akíntóyè á kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí àbẹ́rẹ́ olóyè Ìgbòho bó ṣe rọra ń lọ gẹ̀lẹ́gẹ̀lẹ́ majestically tó ṣe lọ deliver lẹ́tà àwọn kan ṣì ń béèrè pé Kóìkì kí ló wà nù lẹ́tà tẹ́ gbé lọ yẹn update ẹ rántí pé mo ní brọ́dà mi kan ní Canada wọ́n ṣe ń send message sí mi wọ́n ní Kóìkì bá ń dúpẹ́ o wọ́n ti bá mi release ọ̀rẹ́ mi dáadáa bọ̀ á san 10 million àwọn èèyàn gbọ́ mi mọ́ àní update láti iléeṣẹ́ Koiki Media ẹ mọ̀ kó mo sọ fún yín pé ní Sunday lọ́hùn-ún March 19 lọ send message sí mi wọ́n ní good morning from here my close friend was kidnapped ní ìjọ Sunday ìyẹn ní around the 19th of March around Kogi State but wọ́n ní wọ́n ti san 10 million àti fún Fúlàní ní 10 million a kò ríire o mo bá ń yọ̀ o brọ́dà mi tó bó ṣe ń lọ nìyẹn nílẹ̀ Yorùbá tọ́bátà ti jí wa gbé ká máa wówó ká máa sanwó fún Fúlàní mo kí gbogbo ẹni tí à ń ran iléeṣẹ́ yìí lọ́wọ́ lọ́tún lọ́sì kò ní tán níbẹ̀ fún yín o gbogbo yín tí ẹ̀ ń fàdúrà ràn wá lọ́wọ́ náà mo bá yín dúpẹ́ o brọ́dà mi o mo bá yín dúpẹ́ o mo bá yín dúpẹ́ bakers èèyàn ti Koiki Media ti gbowó ṣá gbà wọn dúpẹ́ àwọn tí wọ́n lùsì mọ̀lẹ́bí wọn náà lọ́tún lọ́sì brọ́dà mi kan ní US wọ́n ní fámìlì wọn kan kú ní Manchester kọ́lọ̀ bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ gbogbo àtakù náà kò ṣe wá lẹ́lẹ́mìí gúngùn ṣẹ́fẹ́ bá a dá sẹ́rọ̀ ètò oníṣà. Hello ibo lẹ́wà o ṣé ni mọ́ṣáláṣí lẹ́wà ní àgbọ́yé o. àgbẹ̀ mọ́ṣáláṣí I like ọ̀nà káwọ̀ sílé gbogbo nǹkan bẹ́ẹ̀ ló máa ń jẹ́ kí ni wá dùn tá a bá ń gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ ẹ yẹ bá a gbóhùn sókè. ẹ̀yin máa sọ̀rọ̀ lọ ẹ̀ ní láti máa tún máa bí mí nìyẹn ìbé mi mo ní nọ́mbà ìbé mi rí àwọn tó ń gbọ́ ilé omi tó ń sọ̀rọ̀ yìí ní kẹ́ máa fi sọ̀rọ̀ lọ. nǹkan tó yí àwọn èèyàn wa ni pé àwọn àgbàlagbà máa ń sọ pé ẹgbẹgbẹ̀rún wọn kò lè borí sínú mi ni màá ṣe. ẹni fọ́ọ̀tẹ̀ tí mo lọ sódò ní èdè fọ́ọ̀tẹ̀ láti bomi. mo lọ àwọn èèyàn wa. nínú Nàìjíríà ebi ti wà ní rírì ẹ̀ and many people think you understand. ẹni tẹ bá sọ fáwọn èèyàn lẹ́yìn pé ẹnu ọtí báyìí ẹni orí náà lè kó lè kọ́ ẹgbẹ́ ìgbésẹ̀ bá sọ pé ní owó tí yàn fún ra láì bí garawa kan tẹ́lẹ̀ òun náà fún ra dẹ̀ríkà kan ní sí. so frustration ti wà everywhere. This is the price. I will be 43. I'm 43 already. Ọlọ́run ọba o. ọmọkùnrin mẹ́ta ẹni kan agbára lè dùn sí o mo ní ọmọkùnrin mẹ́ta tó tí wọ́n bá ti wá ń jẹun tí wọ́n bá ti yó kò bá yà mọ́ o kò bá rí gbọ́n kọ́tà. táwọn ọmọ ọba yó wọn ní táwọn ọmọ ọba yó wá ní kọ́ lọ mú mi sí nílẹ̀ Yorùbá Ọlọ́run ọba o. àwọn ọmọ ọgbẹ́ àti kọ́tà ní kọ́ńgọ́là làwọn fi ń jẹun nínú Nàìjíríà ẹ̀yìn ò lè nídìí náà kó wá báyọ̀ wá ló pé àkó sí ilé kò lè pé kò èèyàn kó ṣe ìkọ́ nígbà tí kò lè tó máa para ẹ̀. ìgbẹ́ tó wà jẹ́ lórí èsì ni pé ọjọ́ announcement gangan ẹni tó máa fún máa fi kó máa pàdé tó máa dé torí ẹni tí bọ́ sẹ́jọ̀ bá ti wà everywhere èèyàn lè kọ́ ẹni sí wàá àmọ̀ tí àwọn òsì bá sọ́ọ̀gù lọ. àṣẹ o. ọ̀gá wa kan máa ń sọ ní sọ́ọ̀gù pé ó máa ń sọ pé òjò kéèyàn máa lọ tí kò ní jó kò yẹ kó gbé lùdálé. Oye. Ìjáde la fẹ́ jáde nǹkan tó bá ti gbàrà á fẹ́ tu lọ́wọ́ yìí àwọn ọ̀pọ̀ ẹni tì nǹkan tó bá ti gbé wá ló máa bá nítorí frustration ẹni tó máa lọ lójú ọ̀nà ìjọ pé blood òun tó máa lọ́wọ́ ó máa tọ́lẹ̀ yòówó lẹ̀ kí ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ nínú gbogbo ẹ̀yà tó wà nínú ìlú àti òbá nìkan ló máa accommodate yọ̀jù Yorùbá ò kílẹ̀ láti gba Haúsá tọ́lọ̀ kò kílẹ̀ láti gba Ìgbò gbọ́ àwọn tó kò wọ́n ní ewúrẹ́ òkò lóhùn òtítọ́ mọ̀ yàtọ̀ àgùntàn ló máa lọ pé ìyá òun òbí dúdú àwọn Haúsá yẹn wọlé ó gba Yorùbá síbẹ̀ ayélujára
Haúsá lè kọ́lé kó gba Ìgbò. Kò sí yóò bàbá kọ́lé àgbà Haúsá, àgbà Ìgbò, àgbà gbogbo àwọn ẹ̀yà tó kù. Kí ló wájú tó wá ní wá lára? Gbogbo àwọn pípọ̀ yẹn, ọwọ́ sí pọ̀ sí ìlú àdúgbò ẹ̀sẹ̀. Má sọ fún pé nínú Agége tí mo wà fáì báyìí, mo gbé ṣèṣì rìn láti lọ sí bí mi. Lagos State ni mo gbé. Wọ́n sọ fún pé nínú Agége tí mo wà fáì sí, 99% ilé tó wà láti àwọn kàfíà gbogbo ẹ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe àwọn pípọ̀ yìí tó bá ṣẹlẹ̀ tán? Àwọn náà mọ̀ pé tó bá ṣẹlẹ̀ ẹ̀mí ìyá wọn ò lè ṣe. Mọ̀ àwa ń dúró di ọjọ́ tó máa lọ tó yá ẹja lè síta. Ọjọ́ yìí làwa ń dúró lè. Ọlọ́mọjọ́ rẹ̀. Ọ̀sítọ̀ ti wà kí wọ́n ní kò bá ìwé oúnjẹ mẹ́ta fún ọmọ nínú ilé. Kò dáa rárá. Bàbá máa ti jáde. Má sọ fún pé ìgbà mi 10 o'clock máa wọlé sí àwọn ọmọ ẹ̀rọ rẹ̀. Bàbá ti jáde ní aago 5. For what? Níjọ́ báwo lẹ̀mí èèyàn ṣe fẹ́ gùn pẹ̀lú gbogbo wàhálà bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni bàbá mi. Má ṣe o. Okay. Àmín. Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Àmín Jésù Kristi. Àmín. Bó ṣe máa rí náà ni ẹ ṣe sọ́yìn. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní live ní gbogbo ìlú tẹ́ ti ń gbọ́ mi pé Koiki èní ọjọ́ Jímọ̀ brother wa yẹn náà ẹgbẹ́ mọ́ṣáláṣí ni wọ́n wà ní ẹ ṣé ń gbọ́ Allah Akbar. Muslim Yorùbá ó wà very very moderate. Mo rí ibì kan tán ní lórí Twitter Yorùbá chemistry. Ọlọ́run fún wa lóye. Mo fẹ́ gbé fídíò kan wá ká sáré wò ó àmọ́ ẹ̀yìn ká tún sáré fi eléyìí ká fi sáré ṣe kí ni ká tún fi gbádùn ara wa lórí ti Koiki Media. A ti bọ́ sórí ìkànnì ẹ bá wa dá sí ẹ pè wọlé ká gbọ́ ohùn tẹ̀yin náà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo àgbáyé o. Ẹ já gbọ́ díà o. Ọmọ Oòduà. Ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sílùú mìíràn. Ọmọ Oòduà. Ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sílùú mìíràn. Impediment to Yoruba development. Is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Impediment to Yoruba. If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place
than Somalia, and today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. If the Constitution maintains by Section 2. Bẹ́ẹ̀ni, ìjọ làwọn máa dáwó fún Fúlàní. Wọ́n ṣe send message yẹn sí mi ní o brother mi ní Canada. Wọ́n ṣe send the message yẹn sí mi pé Mr. Koiki 10 million naira ni wọ́n gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi kan tó fi sílẹ̀. 10 million naira. 10 million naira ni wọ́n san fún Fúlàní terrorist. Kò ń ṣe Yorùbá ló kidnap wọn. Fúlàní terrorist ni o within Kogi axis. Ní on the 19 lọ send message yẹn pé wọ́n kidnap ẹ̀ ní Sunday. We had the previous Sunday before the 19th. Because tí bá lọ wo 19th yẹn, ẹ jẹ́ kí n lọ wo date 19th yẹn. 19th of March ó bọ́ sí ìjọ Wednesday. But wọ́n ní wọ́n kidnap ẹ̀ ní Sunday, which would have been 16. So ó wà pẹ̀lú àwọn Fúlàní ní 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28. For 12 days, wọ́n wá san 10 million. Ṣé tèmi náà bá ní kẹ́ fún mi ní 10 million nísìnyí? Ṣó possible ṣe máa fún mi ṣá pé ká fi máa bá ìrìn àjò yìí níṣó? Ṣé rí ibi tó ti ní kan mọ́ nínú? Ọlọ́run ní jẹ́ kó jí wa gbé o. Ẹ ṣàmì. Ọlọ́run ní jẹ́ kó sanwó Fúlàní terrorist. Ká máa sanwó fún terrorist. Ó ní fídíò kan tí mo fẹ́ gbé wọlé. Wọ́n ṣe send sí mi náà ni. Àwọn the first citizen of Nigeria. Mo kí ẹ̀gbọ́n mi ní gbogbo Nottingham. Wọ́n ní so how will such person ever think of going to Nigeria again? Kò tẹ́ ń ṣe ni tó wà ní Canada lọ kidnap. Ọ̀rẹ́ wọn tó wà ní Nigeria náà kidnap best friend wọn. Wọn ò ní pè yín ní pé ìjayà pé Fúlàní ti jíyàn gbé. Àyà kọ́kọ́ gbọ̀n gbìrìgbìrìgbìrì. Kò sẹ́ni tó máa pè. Nǹkan ń lọ nínú Nàìjíríà o, àfi ká ya gbára wa sílẹ̀. Tí Ọlọ́run ní Paul ní freedom cannot be achieved through negotiation. Mo sì máa play video yìí fún yín mò ń bọ̀. Ọwọ́ ti kún díẹ̀ ni, but a máa yanjú gbogbo ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ẹ̀yin náà ẹ wòran nílẹ̀ Yorùbá. Àbí bo leléyìí? Ṣé ilẹ̀ Haúsá leléyìí? Ṣé ilẹ̀ tí wọ́n dà báyìí? Ẹ jẹ́ fi ọ́díò sí mò ń bọ̀. Àní kan ṣẹlẹ̀. Nǹkan kán lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà. Ẹ jẹ́ àfi ọ́díò sí mò ń bọ̀. Ó ga o. Ẹ má bínú washing machine yẹn mọ̀ pé ní Friday a gbọ́dọ̀ fọṣọ. Mo kí ẹ brother mi Ọlámídé Aliyu. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Instagram. You Innovate. Mo kí ẹ Mr. Akin Kọ́láwọlé. Gbóhùn yìí kẹ́ máa bú wa. Àwọn ò ní dákẹ́ láti máa sọ fún yín pé Nàìjíríà ti tán. But don't carry this guy cow enter where people dey stay. No, no carry this guy come inside again o. This guy cow inside again enter where people dey stay. No carry pass inside again o. Abi na the Boko Haram. Where human beings stay na carry this guy cow enter am. No, many. We glass where they dey where they wan eat now. Too many now. Tire. This guy like come to this one. Come call the take for time for where people dey stay. Come call the take their thing. We don't get. No, okay, Nasuru. Sembala man. Look at them. I don't believe. Oh yeah, bullet. Oh yeah, bullet. Here are not the Lugu State.
Yeah, come here. Move it. Move. Go there, pursue your cow. Go there, control your cow. Move it. Move it. I go wipe your head now. Move it. Come. Come on, move it also. Move it. Fulani. Don't I fire you people. When I spoil people farm. Anyhow. Move it. Kawunde ke onye. Ndeka bo Fulani na. Make go Adam. Na Fulani. Make they go France na. Na Fulani be this. Na them. Una dey spoil people farm. Una dey spoil people farm anyhow. Come on with that stuff. Come on, shut up. You know where? You say you know where? You know where? You carry cow. You know where? Another people something they spoil them. They spoil their farm place. They do anyhow. Here no be Enugu state. Where be say una go rape women. Collect this stick. They took them inside yash. Which is it for you, Dr. Badaya? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations. That's a very big allegation, Dr. Badaya. The government is part and parcel of the killers. That's big. Yes. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in killings. No doubt about it. Because you see General Abacha. And people don't give him his due. Do you think that tolerated such nonsense? And let me make some revelations. Because some of us also have our own intelligence network. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. How we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought forth, not to bore you. First, and I quote, not my statement. Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true
that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation. And the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. They thought, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. If you don't allow Biafrans to go, that theological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. That's the Somali visa. Try and do so as quickly as possible, because the zoo is on the path of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. It's not about sentiment. It's that there are a group of people in this country that feels that this country should be Islamized. This is a fact. I say you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team. And I've interrogated a very high-ranking member of this government in 2007, 2008 on issue of Boko Haram. I interrogated. He's in this government right now. And what was the issue? Boko Haram. And this senior officer was actually let go because he was found culpable. But right now he's in the government. You see, we must say the truth, because if you don't, this country is going down the precipice. We have been set back more than 60 years right now. We've gone back to the time before 1966 now. And whoever is coming back to repair this country has a lot of work to do. This country has never been polarized, so we cannot run away from it. We have never been this much polarized. I'm a federal person. My mind is federal. My brain is federal. My loyalty is federal. I do things for the federal government. So I cannot come here and try to be sentimental. No. I'm a federal person. So will your life be at risk now that they're hearing? I don't care. And my colleagues, they know me. Those people that listen to me, they know me. I don't care. The issue is that this country is bigger than individual. That is the issue. This country is bigger than individuals. Buhari will come and go. Eliminating me or killing me will not solve the problem and will not add value. But he will come and go. And somebody must come and repair the damage to the psyche of this society, the damage to the polarization, to the nepotism that I've never seen in my life. I work with all these presidents. This is the worst situation I've found myself. And believe me, internet does not forget. I was part of the people that helped to bring Buhari to government because I believe in him. Have you worked with the government after that? After you helped bring the government? Oh, of course, I worked with him. We brought him in 2015, and I work as the Deputy Director of Defense Administration. And we have a lot of hope in him. And we actually are ready to do anything for him. What he has turned out
over the years is shocking to us. I was in Harvard in 2014, in December, when the Department of State Services and CIA and others were contemplating about Buhari and other aspirants. I know what we did to convince the American government that the only person that can come and put this country right is Buhari. That was before the Lagos, APC, before they chose within. Right. And that was how Tinubu came in. We know what we did, but what he has done in the past 6 years is shocking. It's unprecedented. So, we are just probably about another half an hour. We've done full broadcast today. Muki Bugbe Yawa Timo Rai Daruko Muki Yawa Agoso Felicia Muki Easy Muki Yawa Awoni Yatibu silent listeners. One of our broadcasts ended, I think, after we've done close to 4 hours already. But we are grateful that we've been able to do as much today. I have one more video that I just want to slot in before we go, and that is in Indonesia. Indonesia, as we know today, is run by military, yet àwọn aráàlú wọn náà wọ́n nígbà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ tó fi náà wọ́n nígbà? There is an ongoing protest tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀dẹ̀ kí n máa ń like showing àwọn kan bẹ́ẹ̀ yẹn. Because in tó bá mú aráàlú tó ń sọ pé àwọn ọgbà nínú ibi tí wọ́n ti ń ṣèjọba military. Mo kí Mr. Anjorin, wọ́n ní can you see the cow? Mr. Kolala wà ní Nàìjíríà ti tán, ó ti tán tipẹ́tipẹ́. Àfẹn tó bá ń parọ́ fúnra wọn. Mo kí ẹ̀gbọ́n yín tẹ́wà lórí Twitter. Mo kí ẹ̀yin tèmi lórí MixLR. Aláwọ̀ bàbá mo kí ẹ dáadáa. Mo kí Ògúnmọ́lá Abíọ́dún náà ń gbọ́ mi kétékété. Machine ńlá la tẹ̀ fi ń ṣe broadcast by. So, though I've ordered and most of you have listened to so that about to rìn àjò lọ sí Africa, we shouldn't have any problem with all the device. So mo kí ẹ̀yin tẹ́wà lórí Twitter also watching. We are just 5 minutes or thereabout. After this video, I'll wind down because we're already 4 hours into the broadcast. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Let's watch the next video. Látọ̀dọ̀ ìyàwó mi, Palikishama. Ó máa bẹ̀rẹ̀ mí gan ní 3:30 nísìn. But ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí. Anti-military protest. Protest ṣì ń lọ ní Istanbul. Protest ṣì ń lọ ní, I believe, in Serbia. Serbia is about 1 point something million. Mo kí bàbá wa Waris Jinadu. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, Babatunde, Mr. Abiodun Wasiu, Mr. Benjamin, Olatunji, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́ mo kí yín o. Iṣẹ́ náà làwa náà ṣe ní bíbá. Because sitting down for 4 hours is not an easy task. Let's listen quickly because we want to wind down the program. Those who don't learn from history are doomed to repeat it. This is a well-known quote, but perhaps there isn't an Indonesian translation. Because the country is heading backwards, back to the days of military dictatorship. Sadly, the Indonesian people themselves set this off by electing Prabowo Subianto as president. He was once the son-in-law of Indonesia's dictator Suharto. Now he is president, and in the past few days his country has been protesting. It began last Thursday in the capital Jakarta when protesters stormed Indonesia's parliament building. The protests resumed on Monday, with things turning especially violent in Surabaya. That's Indonesia's second largest city. The scenes are chaotic and violent. They highlight the desperation of the protesters because they're terrified of a return to Suharto's dictatorial regime known as Orde Baru, the new order. Time for a brief history lesson. Suharto was Indonesia's second president. He was a military general. In 1966, he took control of the country, and 1 year later, in 1967, he assumed the presidency. He ruled Indonesia until 1998 for a full 32 years. And it was a bloody time. Suharto's regime began with a violent crackdown on communism. In fact, this is how he came to power in the first place. In the 60s, communists were gaining ground in Indonesia and the US was alarmed. Remember, this was the 1960s. It was the peak of the Cold War. It was the US and the capitalist West versus Russia and the communist East.
But Indonesia was neutral. It was a non-aligned nation. And the US wanted to keep it that way. So when the communists started gaining ground here, Washington tacitly supported Suharto. And the general did not disappoint his American patrons. He took over Indonesia, and the streets ran red with commie blood. In exchange, Suharto was given free rein. He was allowed to do as he pleased in Indonesia. So this general turned president turned his military into a bureaucracy. Military officers had dual functions. They had military duties and civilian ones. Suharto called this system the New Order. Now let's fast forward to today. Suharto is dead, but his one-time son-in-law is Indonesia's president, Prabowo Subianto. Prabowo won the election last year after failing to win it twice before. In 2014 and 2019, Prabowo Subianto ran a relatively honest campaign. He presented himself as a former military general, a run-of-the-mill strongman, and the Indonesian public rejected him resoundingly, both in 2014 and 2019. Prabowo should have been relegated to the pages of history, but he was given a political lifeline by the man who defeated him. Indonesia's former president, Joko Widodo, better known as Jokowi, he made Prabowo Subianto Indonesia's defense minister in 2019 and helped rehabilitate his image. This worked like a charm. Indonesians forgot about Prabowo's dark past, his direct role in the kidnapping of political activists, and his dishonorable discharge from the military. Instead, Prabowo was rebranded as a sweet grandfather figure, and he eventually won the 2024 election in Indonesia with a landslide. But as they say, a leopard... Lesson will have learned no matter what, people have the voice. They can push what is offering possible. But one thing is that when the people come out, nobody can stop them. That is the message. And it is going red. Remember, it might be no advert to Fewale. That is the message that we are saying, that let us leave the country peacefully. But about now warfare, then this is the kind of images that will be going around the world in Nigeria. There's no doubt about it in my mind. I have no doubt. Talk about it aloud. Because every Nigerian will be coming out for different reasons. And this is exactly after that explanation of from this particular woman. It's an understanding. These are criminals, military, that doesn't want to go. They become dictator. Nigeria is a democracy, as we are told, but it's been run like a military regime. So let's watch the last bit of this video and see how the violent protests witnessed outside the parliament in Indonesia after a reverse law expand military power. We are not in a military regime, but the country is currently going under a serious threat. As I have said in the last 4 hours, I'm not going to be repeating myself. Let's just watch the video, and when we come back, we'll start winding the program down. We'll do play video me. This is still an ongoing movement that is going towards the last phase of
you've all enjoyed the afternoon broadcast, as we always do. About to go for a couple of days we give you a double dose so that early last year, let us prepare our mind, and we're not doing anything against the laws of international community. We are doing exactly what they have asked us to do, and what we are doing right now is putting a final push by asking everyone to prepare and gear up for the next phase of the movement. Under the leadership of Professor Akintoye, Anikoba release òkú méjèèjì yìí, Alhaji Adogan àti Alhaji Fatai. Wọ́n níyàwó làwọn ọmọ, and they want to give them a befitting burial. Àwẹ̀ mi ló tún lọ léde nísìn láti 2021. Ẹ pa àwọn méjèèjì, ẹ tún gbòkú lọ. The question is, kí lẹ fẹ́ fòkú ṣe? There's a lot of demands tí Yorùbá ń béèrè, and one of the most important is release the Yoruba people to be free. Tinubu ò lè dá dúró, America ò lè dá dúró. It's entirely up to the world to listen now. Gbogbo tẹ́ ń rí tá à ń ṣó yín protest ní bíbáyìí níjọ́ kan, èmi kọ́ ni máa máa ṣó ẹ̀. Ìlú míì ló máa máa ṣó tọ̀dọ̀ tiwa náà. Nígbà tẹ́ ẹ̀ bá gbọ́ràn ẹ̀yin olóṣèlú yẹn. Ṣẹ́rí parliament wọn bọ́ ṣe ń finá sí. Ó mọ tán fi ṣe. Wọ́n rọ epo sínú ìgò, wọ́n fi òwú sí, wọ́n ra fi iyẹ̀pẹ̀ kékeré sí, wọ́n finá sí, wọ́n là á mọ́ building wọn. Parliament building wọn lórí tán laná mọ́ yẹn o. Èmi ò ní káwa laná mọ́ tiwa o, bọ̀ máa ronú sí gbogbo tó bá lè ṣe nígbà tá a bá ti jáde. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹni tí ẹ fẹ́ fi nǹkan ránṣẹ́ sí wa láti fi support iléeṣẹ́ yìí. Òun náà ni ó wà lórí screen yìí. By the time we are going, we will continue to say thank you so much to everyone that have contributed towards this movement. No matter how small, àtàwọn tó ti ṣe tẹ́lẹ̀ rí, àtàwọn tó náà ò ṣe mọ́, gbogbo iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. One thing is, movement ò tí tàn, ẹ dáwó sí inú YSDF ká fi support ìrìn àjò yìí. Ibi tá a máa rí, ibi tí broadcast ẹ̀ máa dé, òun náà la dé lénìí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Koiki Media, bringing the work closer to your doorstep. Mo kí wọn staff wa. We are preparing a lot of things that we cannot come up and say because tí night vigil bá bẹ̀rẹ̀, there will be a lot of events that will be happening simultaneously. Nílùú yìí, wọ́n máa ń prepare for our volunteers, our backup team. All these things we are preparing as well. That means our expenses will be needed to go up. Àfi tó bá yẹ pé ibi tá a bá lè cover náà la máa cover when the time comes. But we are trying our best to prepare, the contingency and the backup. The YouTube of Koiki Media is not back as of today. Mututu Try is not yet been released. 2 weeks way. Maybe by tomorrow it will be back. So some of you must have missed a lot there. It says due to community guidelines strike, copyright issue, you cannot live stream at this time. So be on my pada lola. But what we will do is after Toba Day, I will try to upload as many of the videos that we have done in the last 2 weeks. So yeah, but one thing is, our life, it is entirely up to you to look for me. Teba need the link you see, group chat me, Telegram, let me know, so that way you will not miss anything that is happening. Mo kí gbogbo àwọn media tó ń ṣiṣẹ́ takuntakun tó wà genuine lórí ìrìn àjò Yorùbá nation. That's all I can say. Mo kí mi, mo kí àwọn ìyàwó mi náà, mo kí ra mi náà, mo kí àwọn ọmọ yín, mo kí àwọn ọmọ tèmi náà. Ilẹ̀ Yorùbá ti dúró láìpẹ́ láì jìnnà. Àsíá Yorùbá máa nà kí gbogbo community. We are not producing any more flags. The little that we have, when the time is right, we take a cool law àfi síbẹ̀. But one thing is, ìtẹ́yìn bá lè ṣe ní community yín láti fi assist àwọn èèyàn. I have said it at the beginning as I'm doing a summary. This is like a summary. The Europeans are preparing. Abi? Okay, so how do we prepare our communities? That is our responsibility, not mine. Mine is to tell you to go and prepare. Èyí tẹ́ bá lè support àwọn communities yín ní state yín ní local government yín. Àwọn tẹ́ ẹ̀yin mọ̀ wọ́n jù mí lọ. Ẹ wà ní different groups. Ẹ jẹ́ kí gbogbo èyí tẹ́ wà nílé náà ẹ ní role láti play. Ẹ má rí láì pé diaspora nìkan. Ẹ̀yin náà yọ díẹ̀. Bó jẹ́ torchlight ní ẹ lọ rà. Bó jẹ́ this ní ẹ rà. That's what I can say. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí mọ̀mísí mi lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo bàbá ẹ̀yin ìyá tí ẹ̀ ń tẹ̀lé Yorùbá nation. Àṣeyọrí la máa ṣe o. Don't mix us up with the criminal Dupo Onitiri. Don't ever mix us up with those kind of groups of people. They are not
mo kí Pastor Mo ẹ ṣé gan látàárọ̀ mo mọ̀ pé wà pẹ̀lú wa mo kí GRO náà àwọn ń ṣe àwọn onídúpọ̀ ní tìrẹ o àwa ti bàbá Kítóyè tá wà lórí ìrìn àjò gbogbo àwọn tó wà pẹ̀lú wọn àtàwọn tó wà lamẹ́ríkà tó ń fọ́lò wọn gbogbo wọn ti ní skoin lórí because mo mọ bó ṣe ń fọ́lò ẹ̀ tí wọ́n mọbi tó wà wọ́n rírí ìjà ló ń bára wọn jà nísìnyí bá lọ gbọ́ wálé àlè kábàkàbà kóbokòbo ló ń sọ gbogbo wọn bẹ̀ because wọ́n ní òtítọ́ àti sọ fún wọn tẹ́lẹ̀ so whether they like it or not Baba Kítóyè will push for the declaration and that day will be a very beautiful day that I'm looking forward to láṣẹ Èdùmàrè mo kí gbogbo alẹ́ nǹkan sí o. God bless Yoruba land. God bless Yoruba people. God bless every single one of us. God bless Biafra. God bless Ijo. God bless all the other indigenous ethnic groups in Nigeria. Nigeria will break, and 2025, it will definitely happen. Bye for now. Koiki Media bringing the world closer to your doorstep.